olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó sọjọ́ ìbí ọmọ aládìkún lóye Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọ Adédayọ̀ Fáládé ti gbàkejì ààrẹ Ọmọbẹ̀dẹ̀ Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbàlódé ìbámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọ̀tọ̀ ọ̀pọ̀ ní àgbáyé lálejò kájúdé Ọlárẹ̀wájú Àjàlá láti wá sí àyẹ́sí. Ẹ̀jẹ̀ ń parí program pínpín padà mọ́ sí aláì. Ọjọ́ wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Landmark Avenue London W114UL United Kingdom. Bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ ẹlẹ́dàgó méjìlá òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho lẹ́yìn Tọ́láyọmí Kóìkímedia àti kan lára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọkọ̀ ọ̀jọ̀gán àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus sí àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tọ́wọ́ dọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin Dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá ṣètò ìfọlọ́dúnrìnlì ẹlẹ́gbẹ̀ẹ́ tàbí kẹwàá Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 yàtúbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá bí àwọn ẹgbẹ́ ìfọlọ́dún àpapọ̀ ọmọ Yorùbá rí kí ọmọ aládìgbò wípé ẹkú ọdún ẹkú ìyèdún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí ìtajà tọmọ Yorùbá wọ́pọ̀ ní mídíà ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sálárà àgbáyé dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koikimedia, Koikimedia, Koikimedia. We bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. Until they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. Until they move closer before they go sabi. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ lè ń ro lájú. Ẹyẹ tó torí kòtò bí àdó àpẹjẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Wọ́n dúdú ọkọ̀ bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ dé. Ilẹ̀ ìlérí àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú owó tí wọ́n máa ní. Àṣà ẹgbẹ́ polówó ọjà wà káyé bùbá ayé jẹ. Ètò tó gbójú owó tí wọ́n máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó gbójú owó tí wọ́n máa ní. News and sports. Ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó tí wọ́n bá ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ni ló ní kí n máa gé tantan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rọ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi.
ṣé ìlú máa fi dìbò ọ̀bẹ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀. Ikú máa wọ̀ lájòjì ò gbọ́dọ̀ wọ. Àjòjì tó bá wọ bẹ́ẹ̀ á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koikimedia sáwà ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńsọ àtúnpèrè gidi. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbẹ́tò lárugẹ jẹ́ ká jọ. Koikimedia àwọn ní bàbá. Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o, kọ̀ọ̀kan. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yìí. Koikimedia àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Akẹ́kẹ́ tó ń fẹ́ o tó ń kàn yín kó lára ní. Koikimedia àwọn ní bàbá. Àpèrè gbèdé Olódùmarè ló fún wa. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ̀gbọ́n àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wáyé pé polówó ọjà ni wá. Koikimedia àwọn ní bàbá. Òtútù alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ní bàbá. Àbísọ̀dálẹ̀ àbísọ̀dígẹ̀ta. Koikimedia àwọn ní bàbá. Àdúrótán àtúnpẹ̀rẹ̀ gẹ́gẹ́. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around To give us latest. Is around To give us latest. Ladies and gentlemen. Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó gbójú gbogbo. Ladies and gentlemen. Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó gbójú gbogbo. Koikimedia is around. To give us. Ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí á fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, táwa kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí. Gbogbo péré àmì padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má bú olóṣèlú kankan. Ẹ̀ka arúgbó ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀. Ọba ò lè sọ, ìjòyè lè sọ. Ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká bá àwọn bàbá àjàmẹ́, ẹ má jẹ́ ká bú wọn mọ́, ẹ má jẹ́ ká ṣe wọ́n ra wàrà pẹ̀lú wọn. Àwọn àgbàjọ́ olóṣèlú bá fẹ́ kọ́ rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra ni à ní kú wọn mọ́. Ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n, ẹ má jẹ́ àdàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n. A lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn. A lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ bísù torí pé olówó lèmi náà tí ò bá sọ lówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tó lọ fún yẹn lọ́nà fún mi. Bí iṣẹ́ tálákà tó tẹ́ pé mo dìde fún ìjà Yorùbá. Big man ni mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀. Pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ èyí tí mo fẹ́, mo ní ìṣòro owó. Àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbogbo kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbò, mò ń lọ ọ̀dọ̀ oníbodè fi gbòho. Kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀. Kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀. Kí Fúlàní mọ́ta mi dúró títì. Kí n délé kí bàbá pé kí n gbé tírélà sùn ìgbìmọ̀ gbé lọ. Àwọn bàbá wò lè lóko mọ́. Wò lè lódò. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn. Ká dá security ti wá lẹ̀. Ká sọ fún wọn, wọ́n bá wa fọwọ́ tì í. Ká lé wọn kó nu oko wa. Ẹ ṣé mo dúpẹ́. Jésù Olúwa wa. Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní kẹ́, bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
ìṣọ̀kan àtòmìnira ní kẹ̀jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Kí tó bẹ̀rẹ̀ program ìyàwó mi ní kò sí jọ̀gbọ̀n léni o. Mo ní kò sí jọ̀gbọ̀n. Ṣé mo máa ń ṣèjọ̀gbọ̀n ni? Ìyàwó mi níbi ṣe ń lọ life yìí pé kí n take it easy. So I will try and take it easy this afternoon. Ẹ jẹ́ àkọ́kọ́ kí ọba tó ń pè ní ọba tó ju gbogbo èèyàn lọ. Ọba tó dá gbogbo ìran tó dẹ̀ dá wọn ní ìran dáadáa. Ọba tó láyé tó lọ́run tó ní ewé kan ò ní jábọ́ lára igi kó má mọ̀ nípẹ̀. Ọba tó ní ayé tó ní tọ̀hún torí pé àwọn kan rí tọ̀hún àwọn tó bá ní ojú inú bọ̀ irú àwa báyìí nísìn àrí tọ̀hún but àwọn kan rí. Mo kí gbogbo ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ìlànà tí ọba tó láyé tó fi ti gbogbo wa síta nígbà tí yàn bá pé oṣù mẹ́sàn-án ní ìmí àpadà lọ but in tó mú gbogbo wa wá sílé ayé yìí ó nídìí. Àwọn ìyá wa àti bàbá wa ní tí kò bá dẹ̀ nídìí obìnrin ò kí ń jẹ́ kúmólú. So Ọlọ́run dá wa dáadáa. Kódà o lè sọ pé Jésù Kristi ó dá wa dáadáa. O tún lè sọ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó dá wa dáadáa. A lè wá tó wá sọ pé àwọn irúnmọlẹ̀, àwọn onílẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ọmọ Oòduà tí a jẹ́ ó dá wa dáadáa. Ẹ jẹ́ ká yìn ká dúpẹ́ fún sáà yìí àti àkókò yìí torí pé tá bá wo sáà kan tó ti ń bọ̀ tẹ́lẹ̀ rí wọ́n ṣe débi tí a ti gbé dé yìí kò ń ṣagbára wa mélòó làwa mélòó lẹ́yìn. So mo fẹ́ ká yin Ọlọ́run ká ní what God cannot do does not exist. In tá à ń ṣe yìí ó ju psyche wa lọ ó ju agbára wa lọ but Ọlọ́run ní níbi tóun jókòó sí tí ẹnì kankan ò ní bí òun kóun tó ṣe nǹkan fún wa. À ń bẹ̀ pé gbogbo ọ̀nà tí àtúsílẹ̀ fún ìran tó dé ní gbogbo ibi tí wọ́n bá ti dé kó tú wa sílẹ̀. Bóhùn mi bá pariwo sí bíbá títí tọ́lọ́n bá násìkò kò tí tó náà ni. Tó bá sọ fún mi pé ìrìn àjò yìí máa dé stage tá dé èmi rò pé bí a bí 3 years ago ló yẹ ká ti fọ́ gbogbo ẹ̀ lójú. Ọlọ́run náà wọ́n ti ṣe tán. Ó lóun máa fi wọ́n dára òun dẹ̀ máa fi ara wọn àwa. Àwọn èèyàn wa máa bèrè pé ta ni dáadáa Ọlọ́run tẹ́ ń pè yẹn. Ìwọ má pè ìwọ má believe in it. Àta ẹ̀sìn ní bíbá àmọ́ à ń kí Ọlọ́run níbi tó jókòó sí tó fọwọ́ lérú pé ìran dáadáa tóun dá yìí òun dẹ̀ ní kẹ́ báwọn manage wọn ẹ dẹ̀ destroy ayé wọn ẹ sọ wọn di in tí kò jẹ́ kó máa pera wọn. Ìran tó yẹ kó máa yangàn kó máa sọ pé àwọn olóńbọ̀ yẹn kó máa ní àwọn ọmọ Yorùbá ni àwọn ọmọ Yorùbá ẹ ti ṣínà fún wọn. Ibẹ̀ gan la fẹ́ padà sí. Àwa ń bẹ Ọlọ́run à ń fi sáà yìí torí pé àṣà táwa yìí ó ní meaning. Àfáà mi kan send message sí mi láìpẹ́ yìí ó ní sáà táwa yìí àwọn tó ń lo kúnkúṣì ó ní sáà táwa yìí sáà tó dání torí pé ó ní àsìkò kọ̀ọ̀kan nínú oṣù kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí oríṣiríṣi ìlànà tó lúkálukú ń lò. Chinese ò lo Western calendar kò sí ní tẹ́fẹ́ bá wọn sọ they don't believe in it.
nítorí pé àwa sì ń lo sáà tiwọn nìkan ṣe rí fún wa báyìí. Nígbà tá a bá ti kúrò ní sáà ti tọ̀dọ̀ tiwọn tá a bọ́ sínú sáà ti tọ̀dọ̀ tiwa, a máa jọ bára wa ṣe pẹ̀lú àgbáyé, àmọ́ sáà tiwa la máa lò. Kò yẹ ẹni tí mo sọ. Things will be rewritten, things will be rewritten. Nítorí pé numbers ó ṣe kókó. Àwa wà ní sáà kan nísìn, àwa ń júbẹ̀, à ń bẹ̀, à ń wo pé kókó wo nínú kan náà àwọn àánú ẹ̀ látara ní tólúkálukú wa bá ṣe. Kókó òpódà ó dà pé kọ́mẹ́ǹtì tó ń rí yẹn ìwọ rò pé kò rí, ó rí. Ẹni tó ní ewé kan ní jábọ́ lábẹ́ igi kó máa mọ̀ nípa ẹ̀. Why now think about billions and billions of ewé tó ń bẹ ní gbogbo àgbáyé, omi ní gbogbo àgbáyé. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ayé ta wà nínú ẹ̀ sáà tá à ń lò yìí omi ní. Ọlọ́run má jà rí jà omi. Ó wá ṣàdúgbò kan, ó ṣebì kan, tọ́jú ò bá ń rọ̀ á lọ zzz, omíyalé gbogbo ẹ ti adẹ̀tú lọ dẹ̀. Àwọn àdúgbò kan bí iná bá ń ràn wọ́n 3 months wọ́n ti bọ́nú ẹ̀, kò mà sí jàǹbá yẹn lọ́dọ̀ tiwa. Gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ létò, àmọ́ àwọn tí wọ́n tún wá lójú inú Ọlọ́run yìí tóbi lọ́ba, ó gbé ojú inú fáwọn kan, they can see. Gbogbo ń taṣẹ̀ ń fà yìí àwọn ti rí from a very long time pé why tó create sọ́dọ̀ tiwa náà, ó ṣe jẹ́ ọ̀dọ̀ tiwọn ló create gbogbo ẹ̀ sí. Kò síbi tó bá lọ ní gbogbo àgbáyé títí délẹ̀ Yorùbá, títí dé north, títí dé east, tó bá ń dárúkọ yàn 10 wọ́n gbọ́dọ̀ yọ 4. Mo kàn mọ̀ sọ bẹ́ẹ̀ kó má dàbí pé aláṣejù, mo fẹ́ kó gbogbo ẹ̀ ni. A tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ torí pé nínú 4 tó kù yẹn ó tún fẹ́ lára wa. So at the end of the day, wọ́n gbọ́dọ̀ máa jealous wa, wọ́n gbọ́dọ̀ máa jowú. Pàsítọ̀ kan wà nílùú òyìnbó lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n máa jowú pé òun nìkan ni. Báfà kan bá tẹ̀síwájú nísìn, àfà kan máa ń wọ London ló ń jáde, wọ́n á ní ṣòun nìkan ni. Bí àwọn ọba ògbóni bá káàkiri tó lọ Canada tó lọ London, wọ́n á ní ṣòun nìkan ni. So wọ́n ń jowú yọlé Yorùbá. Ẹ má wá rò pé wọ́n fẹ́ gbalẹ̀ yẹn o, wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa tàbá fún wọn láyè. Àti Ìgbò àtàwúsá àti ẹ̀yà àtòyìnbó àti funfun àti dúdú, ilẹ̀ yẹn gangan ohun wọn kọ́ gbà. Mò ń gbọ́ lórí sísítà mi ṣe kó rí bẹ́ẹ̀, mọ́mì kan sọ̀rọ̀ lọ níbẹ̀. Ṣé ó dá kí federal government sì máa control Apapa port nínú state kan? Wọ́n mú odindi Apapa, wọ́n gbélé federal lọ́wọ́. Àwa ta wá ní federal, àwa ta ní Apapa, àwa tẹ̀ mọ́ tó ń lọ nínú Apapa mọ́. And we are struggling. Ẹni tó bá lómi kò mọ iyì tó ní. Ọlọ́run jẹ́ àmọ́ iyì nǹkan tó wà lọ́wọ́ wa. Ẹ máa jẹ́ ká sọnù. Torí pé wọ́n ní àìmọ́ gbọ́ Yorùbá yìí náà ni wúrà fàdákà. Ẹ ṣáà join ẹ̀ papọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ kí ẹ̀yàn tí ẹ ń bẹ ní ibi tó ń pè ní United Kingdom. Àlejò ńlá ń bọ̀ ní October tó ń pè ní ọmọ Adéyẹmọ. Àlejò ńlá August visitor ó ń bọ̀ ní October yìí ní agbára àwọn tó nílẹ̀ Yorùbá ní lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ náà ṣe ní expectation fún what God cannot do does not exist. Because mo ń follow ẹ̀, òun bọ̀ láti last year ló ti ń polongo UK. Àwa lè fún yín ní short period, àmọ́ ẹ fijọ́ yẹn lẹ̀ mo bẹ̀ wá. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní NHS. Ẹ ń gbìyànjú. National Health Services. Ọmọdé ni, àgbàlagbà ni, obìnrin ni, ọkùnrin ni. Ẹ má tí jealous ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú bus drivers. Ẹ má tí jealous ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní private sector, ẹ̀yin tẹ́ ń tajà ní Peckham, ní Dustin. Ẹ jẹ́ àkọ́kọ́ kí àwọn tó ń ṣiṣẹ́ ní NHS tó jẹ́ ọmọ Yorùbá tó ń pè ní Nigerians, but Yorùbá ni wọ́n. Tó bá rí wọn lórí floor tó ń gbọ́ ọmọ sílẹ̀, tó bá rí wọn tó ń sáré ní A&E ní 12-hour shift, ẹ jẹ́ kí yín. Ẹ fijọ́ yìí sílẹ̀ fún wa. Kẹ́ wá bá wa welcome Olóyè Ìgbòho nínú London.
ní Scotland lẹ bá wà ní ẹ fàyè sílẹ̀, ẹ fi 12-hour shift yẹn sílẹ̀, bó jẹ́ Saturday nìkan lẹ bá lè darapọ̀ mọ́ wa nínú rally ẹ wá darapọ̀ mọ́ wa, torí pé a fẹ́ recognize yín níjọ́ yẹn pé ẹ̀yin o nítorí pé tó bá ní NHS a máa nídìí service yín lọ́jọ́ iwájú nílẹ̀ Yorùbá, kátẹ̀ mọ̀ yín ní kétí ìgbà fún wa, àmọ́ ẹ wá darapọ̀ mọ́ wa, bọ̀tẹ́ bá wá gbà fún pé ìran Yorùbá ni yín, ọmọ Yorùbá ni yín, ẹ gbọ́dọ̀ jáde kẹ́ wá kí olóyè Ìgbòho, torí olóyè náà fẹ́ kí yín. Ẹ má ti jealous sẹ́ ẹ̀yin sector tó kù, ẹ máa ní Koiki kí ló jẹ́ tó jẹ́ pé sector yẹn ló mú àwọn sector tó ń gbọmọ là ní. Bí accident bá ṣẹlẹ̀ NHS ni, béèyàn bá fẹ́ bímọ ní NHS ni, borí bá fún ẹni NHS ni. Irú ẹ̀ la fẹ́ jẹ́ kó wà nílẹ̀ Yorùbá tó dẹ̀ wà bẹ́ẹ̀ rí ní UCH, àmọ́ wọ́n da gbogbo ẹ̀rú lára pé wọ́n mọ value wa. Mo wá ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní National Health Services, àtẹ̀yin tẹ́ ti retire, ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dádì mi, ẹ̀yin tẹ́ ti fún wọn ní service tó yẹ kẹ́ ti padà sí Nàìjíríà kẹ́ lọ supply service yín, àmọ́ àwọn gọ́vnà náà wọ́n nídìí yín, àwa máa nídìí yín. Gbogbo àwọn skills tẹ́ níyẹn a fẹ́ bẹ̀rẹ̀ sí documented, a fẹ́ ṣe documentary lórí gbogbo yín, ẹ fún mi ní nọ́mbà yín ká bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí, torí pé iṣẹ́ ń bẹ fúnran Yorùbá. We need your services. Ẹ jẹ́ wọn lọ bá wọn, ẹ jẹ́ kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn ní bábà, àwọn ní hairdresser. Mo mọ̀ pọ́jọ́ ajé lọ́jọ́ Saturday yẹn, mo mọ̀ pọ́jọ́ ajé ni ọjọ́ táwọn èèyàn wá gẹrun ni. Gbogbo ìtẹ́ máa gẹ̀ níjọ́ yẹn tẹ́ ẹ̀ nípa owó ẹ̀yẹn má wọ́rì, torí pé sábìsì yín náà ó wúlò. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà níjọ́ yẹn ẹ bá wa fàyè sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní tó yẹ pé bus driver, human driver, woman driver, bus driver, ẹ fàyè sílẹ̀. Mo fẹ́ jẹ́ kí UK mọ̀ pé àlejò ń bẹ nínú ilé. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àlejò ń bẹ tó ju àlejò lọ. A fẹ́ fi sọ fún wọn pé àlejò yìí kódà ó ní valuable asset lọ́jọ́ iwájú fúnran UK, torí pé tí ilẹ̀ Yorùbá bá wà ní security, UK ò ní máa worry nípa terrorism láti south west mọ́, láyé àti láyé a máa make sure pé gbogbo yẹn lọ́kẹ̀. But tá a bá jáde, how do we present that? So gbogbo wa ní UK ní October 12 for the rally, ẹ̀yin tí Ọlọ́run bá wá bùkún, bàbá mi kan pè mí lẹ́nìí, ó ní Koiki, ó ní VIP table ni mo fẹ́, kò tó 10 minutes bàbá yẹn send owó yẹn, èmi kọ́ lọ send ẹ̀ sí o account tán ní kọ́ máa fi gbọ́ owó fún project tá à ń ṣe lọ́wọ́ yìí. Wọ́n ra ẹ̀fẹ̀ mọ̀ ìtọ́ rà ẹ̀jẹ̀ máa sàn yẹn lẹ́sẹ̀kẹ́. Bàbá yẹn ní òun rẹ̀ ó ní òrùpọ̀ owó yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ ni. Mo ní dáadé ìyẹn náà pọ̀, ó ní kò ń ṣe bíi ti gbowó ṣá. Àwọn kan ní àwọn pè ní Ìgbòho ṣá, wọ́n ní Koiki bá a máa pè ní Ìgbòho Olódùmarè. Bàbá ńlá, bàbá kan ló sọ bẹ́ẹ̀, bàbá wòlíì kan tí brother mi máa lọ interview, brother mi tó wà Nàìjíríà yẹn, bàbá wòlíì tó sọ pé tí ẹ̀jẹ̀ bá ta sílẹ̀ nínú rally tó ń ṣe yìí, kẹ́kẹ́ á forget Nàìjíríà ti tán. Ẹ̀jẹ̀ máa ti ta sílẹ̀, more than 100 people have been killed. But ní north, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Mo kí yín Dr. Ọmọwùnmí Lawal, mo kí yín Dr. Ọmọwùnmí Lawal, ìyá dáadáa, ìyá tó ní àìsàn tó ń ṣòun ní Amẹ́ríkà, wọ́n ti ná more than $1 million lóhun nìkan lórí, tí wọ́n dẹ̀ bèrè pé ọmọ bo nìyẹn, ibo ló ti wá. A fẹ́ náwó fún àwọn ọmọ Yorùbá lọ́jọ́ iwájú. A fẹ́ ní kẹ́ máa lọ sí India kẹ́ lọ máa gba training, no, kẹ́ lọ máa gba treatment, because a ní àwọn tó jẹ́ expertise nínú NHS. Wọ́n wọ̀ mí báyìí, wọ́n gbọ́ mi báyìí lórí floor. Mo kí gbogbo yín, mo dìde, mo kí yín. Ẹ jẹ́ ká pàdé ní 12 of October nínú rally, because it is very very important. Àwa ní ọmọ Yorùbá, wọ́n wá ní tetanus ló pa, wá ní malaria ló pa, wá ní kinní kan ló pa. When we have experts nílé àti níta, ẹ má bínú ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣé mọ̀ pé UK máa ń dára, a fẹ́ dára níjọ́ yẹn. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àrà la máa dá àwọn ọmọ Yorùbá, torí pé ọmọ ìran ọmọ aládé ni wọ́n. A máa fi adé yẹn wọ̀n wọ́n ní ìjọ́ yẹn, a máa fi adé yẹn wọ̀n wọ́n ní ìjọ́ tá à ń sọ yìí. Kódà ilẹ̀ máa mì ní gidigidi láti BBC studio ní West London.
very close to Oxford Circus. Tábà gbéra láti bẹ̀, mo fẹ́ jẹ́ kí gbogbo building máa mì pé àwọn tó ń lọ yìí kódà àwọn ilé yàtọ̀ nítọmọlúàbí. That should be the day that the world will recognize pé lóòótọ́ ọmọ Yorùbá ni wá. Wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ ní Papua New Guinea, ní Cuba, ní Brazil, ní gbogbo South America. Yorùbá wọ́n ń pààrà oríṣiríṣi níbẹ̀. Ẹ jẹ́ ká wá sọ fún wọn pé ní UK ní bíbá yo àwa náà fẹ́ dára. So mo bẹ̀ gbogbo wa, ọjọ́ yẹn ń ṣọjọ́ tíyàn ṣe máa sọ pé mo ò tí ì gbọ́, máa pariwo ẹ̀ títí tá máa fi dé ọjọ́ yẹn kọ́lọ̀ mọ́jọ́rọ́. Yorùbá nation no going back. Kò sí ẹni tó lè dá dúró, àmọ́ a ti kọ́kọ́ gbélé Ọlọ́run lọ́wọ́. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá mi Professor Adébánjí Akíntóyè, bàbá tó wù ọ̀la, tó ń sunkún sínú, tó ní ẹ̀yàn ọmọ mi. Mo fẹ́ kú kí n mọ̀ pé Yorùbá nation ti dé. Àwọn bàbá mi á ní káwọn máa kú kí Nàìjíríà ṣì wà. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Nàìjíríà tó bá ń pe Nàìjíríà ó jẹ́ kíyàn máa sá. Ilẹ̀ wa ló dùn, àmọ́ orúkọ tó gbélé lórí yẹn ó ti bà nǹkan jẹ́. And everybody knows that. Wọ́n mọ̀ pé ìran ọmọ aládé yẹn kò ní tayọ tàbá sì ń bí ẹ that name Nigeria. But ní October 12, we will prove to them that we have done it before, we are doing it again. Mo kí gbogbo àwọn committee that are working round the clock to make sure that that day will be successful. Tó bá pè yín sí, ẹ̀yin náà dá sí láti gbogbo ọ̀nà tẹ́ bá lè dá sí kájọ pàdé ní October 12. Koiki ẹ pè mí, ẹ jẹ́ kájọ dá sí. Yorùbá nation no going back. Mo lọ bẹ́ẹ̀ mo sì ń kí bàbá mi Professor Adébánjí Akíntóyè, mo kí ìyàwó wọn, ìyá dáadáa. They've been together for decades. Mo kí yín grandma, mo kí àwọn ọmọ yín, mo kí yín pé ẹni baálé tó dáa. Bí wọ́n bá ní baálé tó dáa nínú ilé, inú yẹn á máa dùn pé ó ṣe ẹlòmíà máa jealous pé kò bá jáwọn làwọn fẹ́rù bàbá Akíntóyè. Bàbá tí mo rí ní 2021, question mẹ́ta mi bí bàbá, I won't tell you on the live show. Mẹ́ta tí mo bí wọ́n, tí mo ti gbọ́ lẹ́nu wọn, mo ní bàbá yìí yàtọ̀ sáwọn tá ti ń gbọ́. Mo ní bàbá yìí yàtọ̀ sáwọn tí mo ti ń gbọ́ nígbà tá wà ní UK for over how many years? Kó tó dípa lọ́lé. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, tẹ́ dúró ti bàbá Akíntóyè. Torí pé àwọn bàbá kan tún náà wọ́n gbà fún bàbá Akíntóyè. Àwọn tó jọ jẹ́ age mate náà wọ́n gbà fún, àwọn tó jù wọ́n lọ náà wọ́n gbà fún wọn. Because ìyà ń jẹ Yorùbá. Ẹni tó bá níyà ò jẹ Yorùbá, níbi tí sáà dé lénìí ìyà ń jẹ wá. Wọ́n parí Olympic lénìí, ìyà á máa sunkún pé níbo ni ọmọ Yorùbá wà. Lóòótọ́ a rí Rashidat, lóòótọ́ a rí eléyìí náà tó lọ represent ìlú míì, tó gbéjẹ sí ìlú míì wọ̀, but ọmọ Yorùbá ni wọ́n. Ṣé mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì Yorùbá gbọ́dọ̀ make sure pé gbogbo ẹni tó kọ́kọ́ fẹ́ lọ represent ìlú míì akọ́kọ́ gbọ́dọ̀ béèrè pé ṣé kò sí kí ló ṣẹlẹ̀, ṣé gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe ẹni tàbá ṣẹ̀dá dọ̀bálẹ̀ fún ẹ̀. Wàláì ó jẹ́ kó rí bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ, ó jẹ́ kí ambassador lọ dọ̀bálẹ̀ fún àwọn ọmọ yẹn ni pé kó padà bọ̀ kó wá represent Nàìjíríà. Mo ní Nàìjíríà kì í ṣe country. In the near future, government ilẹ̀ Yorùbá kọ́kọ́ gbọ́dọ̀ bẹ ọmọ Yorùbá kọ̀ọ̀kan pé kó tó represent níta, ǹjẹ́ ó mọ̀ power náà I need the service. Because we can no longer be representing other people's country when we can represent our own. Ìdí tí gbogbo èèyàn ṣe lọ represent other country ni pé Nigeria is a valueless country, kò ní value kankan mọ́ lórí. So when you see many Yorubas, Igbos, Benue, Bende, Nigerians representing countries outside the shore, mo ń gbọ́ pé wọ́n ní ẹni tó kó wọn lọ fún basketball, wọ́n ní Amẹ́ríkà gan sọ pé ṣe fẹ́ náà wà nínú basketball ní ìyẹn àwọn Nigerians tó lọ, wọ́n wá ní coach yẹn wọ́n náà ṣètò raise owó fún lórí social media. Kábíyèsí Elédùmarè. How did we get there? Because the foundation of Nigeria is not for us. And until we pull out from Nigeria,
we will struggle to get our feet together. And this is the reason why we're going to do it now. We must do it now. Kò ń ṣe lọ́la mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń ra ticket. Mo kí yín, ẹ ṣé gan ni. 10, 20, 40s. Mo mélòó ni ticket yẹn kù. But màá confirm ní week tá fẹ́ mú yìí. But there is still availability of the ticket. Gbogbo ẹni tó bá fẹ́ ra ticket láti wá bá olóyè jẹ dinner. Tó bá jẹ́ pé ẹ máa dáwó yẹn nísìn, ẹ máa dá láti make sure pé ẹ confirm pé ẹ máa wọlé fún ticket. 1 ticket per person. £100 kéré nínú owó tá máa fi wá jẹun pẹ̀lú olóyè. Ẹlòmíì ra ticket yẹn kò ń ṣe pé torí fẹ́ wá jẹun, ó fẹ́ wá ọ̀nà olóyè Ìgbòho. Mo ti bàá pé mo ní ọ̀dà màá sọ wọn pé màá pè wọn padà. Ara ń tà ń gbé dání nìyẹn. Lẹ́ẹ̀kan sí mo kí wa. Do not be deceived. Do not be deceived that Nigeria will work. In my mind, nígbà míì màá kàn wò pé okay, let's pray pé bí a Tinubu ẹlẹ́ran ara, bò máa tún wò pé ẹ jẹ́ káwa gbé lọ́lọ́run lọ́wọ́ bọ̀ káwa máa move on. We must push now. I am 40 plus. Mo fẹ́ jókòó ilé mọ́ in the 50 years old. Kí tí wá jókòó máa pariwo Yorùbá nation. Ṣé rí pé kò make sense? I am already 40 plus. Èmi náà ti mo ti but at least ó yé yín. Kí wá tó wá dijọ́ 50 kí wá jókòó sí bíbá kí wá máa ní Yorùbá nation. Ẹ̀yin gan gbọ́dọ̀ sọ fún mi pé I'm sure you should be able to tell me that. Ẹni tójú ò bá tì ló máa nígbà tóun bá tún pé 50 kí ó jókòó báyìí máa mo fẹ́ wà ní ọ̀nà ká wà ní another level. Kájọ wà ní ọ̀nà èmi àti yín gbogbo wa kí gbogbo wa jọ wà ní another level. Ká wà ní level míì completely. Ẹ má bínú. Òrùn tó ń wọlé bí ṣe gbé kọ̀ǹpútà yẹn ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo wá bẹ́ẹ̀ mo kí bàá mi olóyè Ìgbòho ṣí fìlà fún ẹ. Mo ní ibi tó bá ń lọ ni mò ń lọ. Ibi tó bá ti sọ pé ó ti yá ibẹ̀ lèmi náà ń lọ. Wherever you say we are going, ibẹ̀ ni mò ń lọ. Tó bá dẹ̀ tí ni àìtí go ká sì stop lórí green light, no lórí red light ní traffic light a máa stop. Tó bá ní lọ dúró lórí amber, bí yàn bá ń drive tó bá wá jẹ́ pé automatic ló ń lò, tó bá ti rí pé náà ẹ ti wà ní amber ó fẹ́ change nìyẹn, happy gbúù ó ń lọ nìyẹn. But ní sáré before him, a gbọ́dọ̀ gbà fún. In tó mọ̀ òun gbà fún bàbá Akíntóyè, àwa náà gbọ́dọ̀ gbà fún òun náà. Ìgbòho Olódùmarè. Mo ní kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀. Mo gbọ́ wòlíì kan. Wọ́n ní kó jí Ìgbòho lọ jókòó. Èmi ò ní táwọn sí wòlíì kankan. Ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wòlíì fúnra rẹ̀ kan ní Ìgbòho. Ìgbòho fúnra rẹ̀ gan wòlíì. Àfáà ni, babaláwo ni. Ó ní Ọlọ́run ló lẹ̀mí òun. Èèyàn wá gbẹ̀mí ẹ sílẹ̀. How many people knows that nílùú yìí tó bá careful àwọn form kan wà o gbọ́dọ̀ máa ka form, especially àwọn tá à ń drive by. Wọ́n ní are you ready to give your heart? Ìgbà tèmi kọ́kọ́ dé kò yé mi. Mo á bíyàn kan ó ní nǹkan sọ ni pé tó bá l'accident anywhere wọ́n ní right láti yọ heart yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní mo ní kí ló máa fi yẹn ṣe, ó ní wọ́n máa ń gbé fẹ́lòmíì ni. Mo wo fídíò kan lórí X ní Twitter just lánàá. Bọ̀bọ̀ dúdú yẹn òyìnbó ni the other guy. Àti ọmọ ẹ̀ lọ gbé fóun. I'm sure pé àwọn kan ti wo the same video. Bọ̀bọ̀ yẹn wá dé kọ́kọ́ gbọ́ wọlé heart yẹn báyìí. Wọ́n ní kó wá feel ọmọ ẹ̀ òun ló save bọ̀bọ̀ yẹn. Wọ́n ní kó kọ́kọ́ gbọ́wọ́ síbẹ̀. Heartbeat ọmọ ẹ̀ nìyẹn. Kíní yẹn lọ kẹ̀. Ẹ mọ̀ kó heartbeat á máa ṣe kẹ̀.
kẹ̀ nígbà tó yáwọ́ gbé kinní táwọn dókítà máa ń gbé sétí wọ́n wá gbé sí pé kó filẹ̀ olóyè wa náà fún òun fọ́mọ Yorùbá ní heartbeat òun ká máa lò ó màmá ẹ̀ wá kú torí ẹ̀ àfáà kan wá sọ fún mi pé Ọlọ́run kan sọ pé kò ń ṣègbòho Ọlọ́run ò ṣe mistake but àwọn ní argue yẹn because òmùgọ̀ ló máa náà fẹ́ argue yẹn I don't have to argue that but èmi sọ bíbi tèmi dé yìí o àfi tí òun fúnra rẹ̀ bá sọ pé kò tí ì yá tó bá nó yá lálẹ́ yìí kò sẹ́ni tó máa dá dúró tó bá nó yá lálẹ́ yìí kò sẹ́ni tó máa dá dúró fúngbà díẹ̀ tá a ti jọ wà mo mọ̀ ni but ó mọ tó ń pè ní humanity ìyẹn ló ṣe rò pé tó bá ka mọ́lé á jà padà ìyẹn làwọn òmùgọ̀ ṣe ń sọ pé ṣèbó ń dẹnu pé tó bá dé òun máa dára fún wọn kò ní láti dára àwa tá a máa bá dára àwa là ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí so mo kí olóyè Ìgbòho mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá nílé it's just a Sunday broadcast and we are going different land but mo fẹ́ dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá mo wá kẹ́yìn tẹ́ wà ní European countries Europe ló súnmọ́ UK jù ẹ lè dé kẹ́ padà níjọ́ yẹn in tó bá mú yín wá wo football ní UK in tó bá mú yín wá wo àwọn artist tó ń kọrin in tó mú yín wá wo pastor tí ó wọlé lánàá ó yé àwọn tó yé many people travel from Europe láti wá fojú rí pastor yẹn ẹ gbọ́dọ̀ sọ pé ó pọ̀ jù láti ra return ticket fún Saturday tẹ́ bá gbéra ní France àfẹn tó bá níwèé ìwé náà ní ṣá láwa tá àkọ́kọ́ níwèé báyìí màá máa tẹ̀lé mọ́ sí mi lọ airport màá kọ́ máa wò wọ́n báyìí nígbà yẹn ni ó ti yàtọ̀ nísìnyí adúpẹ́ fọlọ́run màá wá dé airport yẹn màá gbà ìjọ kan ṣáà máa wà màmá ẹ mọ̀ nígbà tí mo dé ojú mi ò là dáadáa ojú ò lè la nígbà tó bá kọ́ dé ìwọ tó máa béèrè kan lọ́nà ọ̀nà tó ti mọ̀ tó òun máa land alẹ́ dẹ̀ ni mo dé kíyàn dé nígbà yẹn kò má dẹ̀ wá lè jáde so mo ò tẹ̀ mọ́ bí gbogbo airport ṣe rí ju pé kí n kàn dé airport but kí ló ń wà lẹ́yìn after security check ó take me ní 15 years kí n tó mọ tó ń bẹ lẹ́yìn ẹ̀ mo kàn máa rí mọ́ sí mi máa juwọ́ àbí àwọn àbúrò mi ẹ̀gbọ́n mi àtàwọn ọ̀rẹ́ mi wà látà kódà ó dé stage kan yẹn kan náà àbí máa lo pálí òun lọ sí Nàìjíríà pé àjọra mo ní kò lè tó yẹn mo ní Nàìjíríà nígbà yẹn mo ní àmì ìmúṣì máa débẹ̀. So what am I trying to say? Ẹni tó níwèé tó dẹ̀ wọ̀n pé kóun wá sí London tó dẹ̀ wà nínú Europe ọ̀nà àṣewèé fún yín is a big disease kíyàn má níwèé tó dẹ̀ wà ní Europe wàá máa wà àwọn ọ̀rẹ́ ẹ̀ bá wa náà fẹ́ sáré dé London wọ́n máa gbá ẹ ti dé wá níbẹ̀ ni bọ̀wọ́ ọmọ tó ń ṣèwọ Ọlọ́run á ṣe fún gbogbo wa ẹni tó ń wá visa Ọlọ́run á ṣe fún yín ìwé yẹn ìbànújẹ́ kan ni ìyẹn máa wá ìwé tó bá sọ pé immigration wà níbẹ̀ wá yá dànù. It's a big disease for those of us that have experienced it. I have experienced it personally for 15 years. UK. No. Ó kù díẹ̀ káàtó. Wọ́n ti fìyà jẹ wá gan. Ó yẹ kí UK ní special treatment pẹ̀lú àwọn Yorùbá ni. Pé yọ Yorùbá ọ́fíìsì tí tẹ máa wọlé lè. Yọ Yorùbá tá a bá ṣe ń land airport ibi rẹ̀ lè máa gbà wọlé ẹ̀yin ọmọ Yorùbá ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. But reason tó ṣe value wa. The reason why we are not valued is because of the puppets tó gbé síbẹ̀ àwọn puppet politicians. I normally wonder when people say Ọbásanjọ́ tó ń sáré tó ṣubú kó larí mọ́lẹ̀ tó bá ń lọ mo rí Délé Mọ̀mọ́dù ó post Ọbásanjọ́ in America wọ́n máa interview ẹ̀ màá kọ́ máa wo àwọn videos yẹn báyìí pé ó mà ṣe o but àwọn tó ń jẹ lára ẹ̀
àwọn tó ń jẹ lára Ọbásanjọ́ indirectly or directly, they're not going to see the angle tẹ́mi fi ń rí. Wọ́n á ní Koiki kíní kan ẹ̀ pẹ̀lú yẹn. Bí Abacha bá ti pàdánù nígbà tó fẹ́ pa gbogbo wọn. But Ọlọ́run yìí Elédùmarè yìí ọba tó ń dára ni. Mo fún náà another 60 years. Bàbá yẹn mo dáṣẹ ní 60 years pọ̀lì age yẹn. Whatever the age now, mo fún ní 60 years sí. He will be gone. Ìtàn ló máa dì. And this is how everybody needs to prepare themselves. That we are all passing through these earths. Ilé ayé yìí a kàn pass through ni. Ìyàn kankan ní. Kò sẹ́ni kankan tó ní. We are all just passing through. Bus stop olúkálùkù ló máa yàtọ̀. But if you think that he's also not giving us code, ó ti fún wa ní enough code. Obasanjo has given us enough code to know that we don't have to be one Nigerians. But don't expect him to tell you what to do. Their hands are all tied up. Mo fún ní 60 ni, mo increase age. Because anytime mo tó no dàgbà jù láyé ní ìtàn tá gbọ́ 950 years. So why then do you think that all these individuals, Obasanjo ni, Kini Koni, they're not going to do anything? They're all going to do nothing because they are already passing on. And wọ́n ti ń lọ, sáà tí wọ́n ti ń lọ, sáà kan ló tún ṣe dé, táwa náà wà nínú ẹ̀yìn. Ìgbà táwa náà máa lọ, Ọlọ́run mọ̀. But why don't we fight and take what belongs to us? And when I say fight, I am not saying with weapons. I am just saying collectively. Kí ló dé tí ọ̀rọ̀ wa kò fẹ́ dàbí pé ó dọ́gba? It's because people don't want it. Wọ́n mọ̀ pé jọ́ tí ọ̀rọ̀ yìí bá ti dọ́gba tẹ́tí jọ ń sọ the same thing. Oh, self-determination. This is what we have been talking about. Oh, self-determination. But nígbà tá à ń sọ self-determination, àwọn kan tún. Do you know that Yoruba people are preparing for 2027? Yoruba prepare bí ṣe bá ń sọ̀rọ̀ for 2027. They are already preparing for 2027. Àwọn Yoruba ti gbáradì fún 2027. You wonder, how did we get there? It's because we have people that do not understand anything. Ẹ má bínú. Náà fẹ́ ṣe bẹ́ẹ̀ ni o. Ẹ máa pé Koiki ìdílé wọ́n lè pọ̀. Kí ló tún dìde lórí program láti ń gbádùn fún? No, gbádùn ayé mi ni o. Mo ṣẹ̀dé lọ́dọ̀ mọ̀ sí mi ni o. Mo ti lọ mú yàn. Lọ́dọ̀ mọ̀ sí mi. Mo kí màmá dáadáa. I just came back from my mom. Spent a quality time. Super multi ni. Mo ò polówó fún wọn, but inti máa mú nísìn nìyẹn, so mo kọ́kọ́ fẹ́ kó relax there. Now, let us come back into the program. It's a Sunday program. Love, share. That is the best thing you can do for us. Kí ló ṣe laptop tó fún mi ní lórí tó ń kú lẹ́mẹ̀wàá. Ìbá ṣe ra charger sí ẹni. Kí ló ṣe kẹ̀? Ẹ má bínú. Ó tan náà. Kí ló wá ṣe tó ń kú? Ẹ má bínú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Happy Sunday. Please share my program. Love my program. I so much love you. Ṣé kí n kọ́kọ́ kí gbogbo ilé kankan? Maybe ìyàwó yín lórí ẹ̀ bá wa share program. I think we should do that. Koiki, please, let us protest. Yoruba Nation at the same time as Arewa is protesting so the government of Nigeria can collapse. I totally agree with you, but that is not in my own decision. Babakitoye makes all the decision for the Yorubas. I am just one of those medias and one of the smallest leader. I can tell Babakitoye, but he will make his decision with Igbowo on what we will do. But I totally agree that Nigeria will collapse as the Arewa keep pushing. Thank you so much, Mighty Action. Silver Badmos says, Obasanjo no go reach 60 years old. Yami Nike Afolayoni, because we are still in Nigeria, Eshigoni,
Happy Sunday. Iyaminika Folani, God will bless CSI. Osha. Let me use my laptop here because touching the phone sometimes could do a lot of different things. So let me appreciate everyone as you're coming into the program, and also to say it's a Sunday. I love that. So I can shout, I can scream. Nobody is screaming with me. But I've missed my Omodua. Mo kí àwọn ọmọ yín náà ní gbogbo ibi tẹ́ bá wà, Ọlọ́run ní fi wá sílẹ̀. Mo kí Just Raising, wọ́n ní Koiki Ọmọlóyè tẹ́gbẹ́ bá ń dára. Bàbá mi Ọlátúnjí Table say Yoruba Nation is the only way out, either they like it or not. It's a fire that is already loading. Mo kí Comrade Ọmọṣẹ́bí, mo kí Mr. ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bíbáyìí náà, èyí tẹ́ ti wọlé ní Koikimedia. We run two YouTube channel. One is on the software, while one is on a standalone right now. Oh, yeah, I read messages. Look, if Igbowo say, Yoruba, ẹ jáde lálẹ́, wàláì, tí Igbowo bá rán mi iṣẹ́ ẹ̀ tí bá release lálẹ́, gbogbo Nigeria máa hot ni. But let us be wise. Mighty action. Let us be wise. Prophet Ologunluwa Amole, we calling our life Mr. Mabino. Àwọn àgbàlagbà oyè náà nìyẹn. No, I am life now, mo fẹ́ sọ. Not. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So let us be wise. Ẹ jẹ́ kí àwọn northerners, let them continue the push. And at some point, the whole push will come through as well. Emaika was overrun. Look, I want Yoruba people to be out on the street and doing their needful rally, but Emaika law ahead of the time. Only time na money, oh, time na money. No jaga. I like this apparel. Most of you pay fashion designer mi, òun ló ní Koiki. Ọmọ Yorùbá ni ẹ́, màmá gé sí ẹlẹ́rùn. Ó ní láti sanwó fún mi o, but ṣáà máa sọ fún wọn pé lórí Omitaf Culture. I'll share the link. You know, she's brilliant with a good team. Kò dẹ̀ síbi tó ti lè rán kankan fún yín tí wọ́n ní sẹ́ndẹ̀. Mo kí gbogbo wa. Mo kí mọ̀mísí mi náà. I left her, spent few. I couldn't go there yesterday, but I was with her. But look, we had a very beautiful time. You know, she cooked, and I don't want to tell you everything. And we had conversation. Please, Koiki, correct it. It is 1 million March. Okay. Where do you want me to correct? Eba mentioned it again. Is it the flyer? Is that an error with the flyer? Abiodun Monday, Moki brother, Mini Germany, Moki Grandma Comfort Adeleye. I'm just appreciating also that we can be also Moki Baba Mubarak Idris. Salamu alaikum. Moki wa sheikh wa Rodi Allah Ta'ala ni fugba tó ti kú. Baba ńlá. Wọ́n ní bàbá kan wà nígbà yẹn ní Ìlọrin. Ó bá gbójú sókè á máa wòrùn. Kábíyèsí Elédùmarè. Kúnkún sì ń bẹ, àdúrà ń bẹ. Gbogbo àwọn bàbá yẹn, gbogbo wọn ló ti bẹ̀ fún Nàìjíríà, but Ọlọ́run ní náà kò sí àwọn tó ń jẹ́ Nàìjíríà mọ́ lọ́dọ̀ òun. Òun ti yà sí Nàìjíríà. Mo kí gbogbo ẹni tí ẹ̀ ń wò mí pé ta lọ́mọ yìí gan-an sef. I am just an ordinary, just like many of you, that believes that Yoruba people needs to get the hell out of Nigeria now. And we will do so, because I have 3 laptops in front of me, and I also want to appreciate many people watching us on all the platforms. So that is what I'm doing right now, to get as many of other platforms in and monitor my screen. Because if I can say on Koikimedia team, Moki Baba mi Babatunde Owoseye. Good job, White Lion. Freedom does not come easy. We need to fight it out, and we are going to do so. And I'm already doing so. Mokia Abimbola Twins, Lori Instagram. Big Sammy, Tibadaru Coin, we're just appreciating you. Some of you might not like it, but we just want to appreciate you. That is all. Oh yes, Benny, let Igbowo be look very well and be well guided. Ọlọ́run máa bá wa guide bàbá wa. Monitiko Batis actor in the movie. The movie has completely ended.
bó ṣe ń kí gbogbo àwọn tó wà lórí program ká tó wọnú ètò lọ. I have done about 50 minutes at exactly 1 hour. We crack into the program. If you have any question, please put it in the comment section. I will try láti answer as much as I can. Mo kí ìjọba Ìtàló, mo kí Mr. Danny Adeyemi, mo kí Mọ̀mísí mi lẹ́ẹ̀kan sí, Tony Ages, mo kí Baba Oyewole Oluwaseun. Koiki, it is not only a Papa port, they also took over the Tin Can port, also gave Dangote access to our waterways. Omiwa, very, very important. If you lose your water, you are going to lose many things, because inu omi gangan ni adùn wà. Omi, and I'm sure many of you that are into is it geologist or something like that now? Abẹ́ omi yẹn mùdùmùdù ń bẹ níbẹ̀. And from what I heard, bígbà tá ti bẹ̀rẹ̀ programming, you know, many people are reaching out to us. Àwọn míì a lè sọ fún yín, àwọn míì wá ní no, Koiki, don't even try it. I was told by someone then that from the space, nínú NASA space, there is something right inside the bottom ni o, lábẹ́ omi wa ní àpápá yẹn. Wọ́n ní wọ́n rí nǹkan kan láti abẹ́ omi, láti òkè. Wọ́n rí nísàlẹ̀. Whatever that is, I don't know. So you can imagine why everybody is interested in Lagos. Mo kí bàbá mi Balógun Kabiru Owólabí, mo kí Daddy Alimi Aziz, mo kí gbogbo ẹ̀yin àfà àtẹ̀yin ọmọ lé kéwú, àwa sá nílé kéwú ni nígbà tó fẹ́ fi nínà yìí mi lórí mo sá dànù. Mo kí Ẹlẹ́gbẹ̀dẹ́ Jẹlílè, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní border kankan. Our borders are locked. Sometimes I wonder, ṣé Tinubu ló wà in charge ṣá? Because I expect Tinubu to allow the free flow of goods between Benin and Nigeria. But yet, tẹ́ bá travel lọ síbẹ̀ nísìn, you will cry. You wonder whether it is still even in charge. And that's why I said all the time, Tinubu is a weak element. Let's crack on quickly. Mo kí bàbá mi Razak Bankole, mo kí bàbá mi brother mi Ibrahim Akanji, mo kí gbogbo yín ní gbogbo Ìbàràpá local government, gbogbo Atisbo. Wọ́n pè mí láti Atisbo lánàá, but mo miss call àwọn ọmọ tó ń ṣe meeting yẹn. Mo bẹ̀ wá ẹ máa ṣe meeting. Don't let anybody intimidate you. Tó bá intimidate yín, ẹ sọ fún mi, màá sọ fún Olóyè Ìgbòho, a dẹ̀ sọ fún Bàbá Akíntóyè. An action will be taken. Ọlọ́pàá mọ̀ pé n tá à ń ṣe kò ń ṣe àwọ̀ fund terrorism. À ń ṣe Boko Haram. À ń ṣe àwọn ọmọ obedient tó fẹ́ da Nàìjíríà rú. Àwa fẹ́ kúrò lára Nàìjíríà ni. Àwọn tó fẹ́ da Nàìjíríà rú wà o. And don't think they won't try to do so. Àrólé tó ń sọ̀rọ̀, Àrólé Odùduwà, Àrólé 1010. Ó ń sọ lọ́sàn-án yìí pé kékeré ni ó sì jáde. Èmi ò mọ intelligent, gbogbo ala ní different intelligent Àrólé ń lò, èmi ò lò, àfi tó bá share pẹ̀lú mi, àfi tèmi náà bá share pẹ̀lú ẹ̀. I have not, and I don't have to call him to tell me, because èmi ti sọ pé Nigeria kù fẹ́ ṣẹlẹ̀. Many things is playing out in Nigeria. The North are not happy with Tinubu. There's no doubt about it. But Tinubu ló fi rẹ̀ sí situation room yẹn. Mo kí Daddy mi Jimmy Koya. Mo kí Clement, the Biafra that pays salary to Koikimedia every month. I cannot stop loving you, and I appreciate your good, and many of you like that. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ náwó sí wa. Mo mà ti rí yín bẹ́ẹ̀ ṣé kí n sọ pé ajá nìyí ni àbí kíkọ máa kí n pé sweet sister mi Tèmiládé Oríadé. Mo kí yín mà, ẹ ṣé gan ni. We have many Yoruba women that are struggling, that are meant to be in Yoruba land, but they are no longer in Yoruba land. Wọ́n wà ní Europe. Wọ́n pè mí ní no aunty mi kan send voice note sí mi. Grandma wa kan wọ́n ní wọ́n ṣèṣe nínú ilé níbí báyìí. She's lived in this country more than 10 years. Wọ́n níwèé. Ọmọ ó lágbára o. Mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ bá níwèé, it's not the end of the world, but ẹ gbọ́dọ̀ jẹ́ kí èèyàn kan mọ̀, especially in this country called UK. I don't know about America. There are some others help. Ẹ má sá fún office. Gbàtẹ́ mi dé, mọ̀mísí mi máa ń bẹ̀rù pé má gba Croydon o, kí ló ń ṣẹlẹ̀ ní Croydon tẹ̀mí ní ká má gba Croydon.
wọ́n níbẹ̀ nílé ńlá wà wàláhì ìjọ kan mi ò tẹ́ ẹ mọ̀ èmi àti younger brother mi àti wàlátà bá ṣe máa ń ná club káàkiri ni a bá end up sí club kan lẹ́gbẹ̀ẹ́ home office wọ́n á délé wọ́n á sọ pé a lọ síbì kan mo wá ń rí building kan tó dà pé building tẹ máa ní kí n má lọ yẹn pé home office wọ́n ní kí la wá débẹ̀ àwọn náà wá ṣe fàájì lọ ni generation kan máa yàtọ̀ sí generation kan gbà táwọn ọmọ sí mi dé wọ́n threatening wọn wọ́n ti ń threatening wa nísìn ìyẹn la ṣẹ̀ṣẹ̀ ń rí racism nílùú yìí à ní ṣìrìn bàbá kí tó yẹ ti kí wa ní gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń gbé ní UK Uber tó gbé mi láti ilé mi ẹ mọ̀ pé mo ní mò ní mọ́tò so máa rò pé òun rí mi nínú mọ́tò ìlú yìí mọ́tò o lè rẹ́ǹtẹ̀ o lè háyẹ̀ so don't get freaked out mo sọ fún yín pé gbogbo àgbádùn tí mò ń gbádùn mo fẹ́ kẹ́yìn náà gbádùn lọ́jọ́ iwájú nílẹ̀ Yorùbá so Uber tó gbé mi ọmọ India ni and you know tábà tí wọ́n ní Uber bẹ́ẹ̀ yẹn hello how are you conversation it was less than you know I won't tell you how long the journey was anyway unnecessary but within the period of time tá a fi sọ̀rọ̀ a bọ́ sínú ọ̀rọ̀ in tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní UK ó dà pé orí wọn pé ó náà ti wà nílùú ìfọ̀ bí ọ̀nà bí òun sí ìlú ìní bí òun wá sí ìlú ìní ó tẹ̀nà ọmọ òun ti move lọ sí Scotland máa mú ní Scotland kẹ̀ ó jìn ó nígbà tó yẹ pé ìyàwó ẹ̀ ìnà pé ibẹ̀ làwọn màmá ìyàwó ẹ̀ wà pé ìyàwó ẹ̀ fẹ́ close to àwọn màmá ẹ̀ mo ló dà bẹ́ẹ̀ mo á ní sọ́mọ̀ lu wọn ló fẹ́ ìyẹn ọmọ ẹ̀ ọkùnrin ó ní yes mo ló dà bẹ́ẹ̀ ó wá ní àwọn òyìnbó yìí wọ́n ọmọ tó ń pè ní history damage tó ti ṣe ní India òun ó wá ń tà láti sọ pé ṣé mo mọ̀ pé ẹ mọ̀ pé kíní tí king ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn fìlà tó máa ń dé sórí adé orí ẹ̀ ṣé ẹ mọ̀ pé diamond kan wà níbẹ̀ wọ́n náà ọmọ 7 years old ló fún níjọ́ náà lọ́hùn báwo lọmọ 7 years old kí ló diamond tó máa fún wọn ní diamond so a lot of people are bitter ṣé mọ̀ pé a máa ti ń sọ́nà tẹ́lẹ̀ pé ìjọ kan máa wà tó lè ṣogun fún wa wọ́n ò lè ṣogun fún wa lóòótọ́ but wọ́n lè create damage mo kí bàbá mi Akínrẹ̀mí rántí Ọkọ̀yà Fọláyan òun ló bá mi cut gbogbo videos tí mò ń ṣe tẹ máa ń rí yẹn tí mò ń post gbogbo kékèké tẹ máa ń rí yẹn mò ń sanwó fún ọ mo mọ bó ṣe decide pé Kóìkì èmi náà máa ṣe yẹn níwọ̀n bá ti bá lè ṣe mo lówó tí máa fún ẹ kó ṣe gbogbo ilẹ̀ máa lè fún wa lówó bẹ́ẹ̀ máa fàdúrà ràn mí lọ́wọ́ àti gbogbo àwọn tàjọ ń ṣiṣẹ́ yìí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá ní sójà granddad mi kan níjọ́ Friday mo ní dádì wọ́n ní dádì kẹ mo ní ẹ ṣe dádì ni dádì lẹ sì jẹ́ sí mi but grandfather lẹ jẹ́ sáwọn kan bàbá tèmi ti kú tipẹ́ àwa ń sọ̀rọ̀ wọ́n ní Kóìkì sójà nìyẹn mo ní mò ń ṣe sójà o wọ́n ní tó bá ti wà lórí program sójà nìyẹn mo kí gbogbo alẹ́ nǹkan sí so we are just about 2 minutes mo kí àwọn Biafra shout out to you for joining us as usual on our platform. We know you're there. We appreciate you. We love you. And we will all fight this together. And when I mean together, we are not sharing intelligence together. We are not going to run a government together, but we are fighting for what is known as self-determination together. And it's an inalienable right. Mukini consi sister mi Temilade Orileede. Mukini gbogbo Arab countries. Ní Qatar. Ní abade lumi. Wà tún máa wò pé ìbádẹ́ wà nílé o. Bọ̀ tó bá tún rí ná. Wà tún gbàgbéra díẹ̀. Tó bá rí íńtánẹ́ẹ̀tì lò wá gbàgbéra díẹ̀. Bọ̀ tó bá ríṣẹ́ ṣe láwọn ìlú yẹn wà ké sándàkà. Wà ké kúnkúnkún. God of Israel mo kí yín. Bàbá wa kan wà ní Israel gbogbo wa lọ máa ń rí sí àsìmí náà. Mo kẹ́yìn tẹ́ wà ní Saudi Arabia. Mo kí mọ́mì mi all our beautiful sisters. Gbogbo yín pátá lẹ fine. Àwọn ṣe ṣìnà wàláì. Èyí tí mo ní ti tó mi jẹ. Wà gbọ́dọ̀ appreciate yín. Bó ṣe molest yín, bó ṣe harass yín nínú Nàìjíríà. Kò síbi tí wọ́n ti lè harass obìnrin. Èyí tí mo fi like ìlú yìí nìyẹn. Ọ̀bíyàn dá. Wàá wò wá gbójú kúrò bẹ́ẹ̀ ni. But Nàìjíríà ó lè máa lọ kọ́ fọwọ́ gba nídìí. Ó ti bàjẹ́ jù. Gbogbo ara corruption náà nìyẹn. Gbogbo ilé tolerate nínú Yorùbá country o. Sister mi táwa máa lọ nísìn wàá fọwọ́ gba nídìí ó mú gbóyó ni ó gbọ́dọ̀ wá report ẹ̀yin tẹ́wà lórí Instagram ó máa lọ bọ̀ á máa padà because 1 hour ni but ẹ bá fẹ́ ní stable communication watching ẹ lọ sórí Ọláyọmí Kóìkì 4 hours nìyẹn so mo kí ìyá mi Táwà Bùsáyọ̀. No woman should be disrespected and no man or man should be disrespected. Ẹ ti bàjẹ́ jù ní Nàìjíríà yẹn ìyẹn wáṣẹ́ lọ ọyàn ló máa wò òwò CV tó gbé wá ọyàn ẹ̀ ló fẹ́ wò. What a country.
disrespect ọmọ kékeré àgbàlagbà àwa ní value system wa bàjẹ́ àwa society ti wá dàrú ọlọ́mọdé àrídàmú mo wo Linda Kejì èmi náà máa ń lọ sórí page ẹ̀ àwọn kọ́pù kan dé Nàìjíríà ìyàwó yẹn dẹ̀ fapá ní bọ̀bọ́ yẹn ya kí ló lè ṣẹlẹ̀ ṣé wọ́n ti ń jà láti inú plane ni àbí wọ́n ti ń gbéjà yẹn bọ̀ láti abroad bọ́ ṣe dé Nàìjíríà rà ó gbọ́n pálí ẹ̀yà ni ó dẹ̀ walk away wọ́n dẹ̀ lọ́mọ bíi mẹ́rin pẹ̀lú lọ́gẹ́jì rẹpẹtẹ ọlọ́mọdé àrí ìdí tó máa mú wa mọ́lẹ̀. Good evening lẹ́ǹkan sí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi ẹ jẹ́ n lọ bẹ́ẹ̀ kí n kí the last platform before we start cracking on into the program this evening. Brother mi Peter Ọládélé mi àti wọ́n ti sọ̀rọ̀ mọ́ ní sọ́ńtàsọ́ àwọn ti pẹ́ nílùú yìí àwọn mọ ètò ètò kan wà tó ń bá mi tò lọ́wọ́ Koiki mi náà máa ń tó ètò ṣe gan ni brother mi ẹ̀kọ́ àdúró tí olóyè Ìgbòho mo tún bẹ̀ gbogbo wa lẹ́ǹkan sí ẹ̀yin tẹ́ ń bẹ ní UK mo bẹ̀ wá ẹ̀gbọ́n mi amọ́dàmájà máa rí yín mo ń bọ̀ lọ́dọ̀ yín ní Dustin láìpẹ́ yìí gbogbo yín la need ní Dustin. Even if you disagree with Igboho, even if you don't align with him, Peter ni Igboho kọ́ Igboho ni, we want you to be there. Mo fẹ́ ká fi ọjọ́ yẹn ká fi yẹ sí pé ó tẹ̀ fi rẹ̀ sílẹ̀ ó gbé ìgbà yẹ hátẹ̀ ó gbé fún wa. He would have been a dead man today tó bá ń ṣe pé Ọlọ́run bẹ lẹ́yìn. Buhari ní kó lọ pa ni sínú ilé. Ṣé n tó wá ní kó lọ pa sínú ilé yẹn náà ni a tún wá máa bá gọ́ọ̀mẹ̀ntì ṣe. Wọ́n máa jí owó nínú ilé, wọ́n máa jí góòlù, gbogbo kìíní yẹn wọ́n máa display owó tó jí ò máa ń ṣe owó kékeré. A máa ń sọ pé dọ́là tó gbé nínú ilé Ìgbòho kò ń ṣe owó kékeré, ṣé mọ̀ pé traveller ní Ìgbòho. Àwọn kan tún ní kò bá má gbé passport sínú ilé, kò bá má gbé document sínú ilé, nínú ilé tó ń sùn tó ń jí nínú ilé tó kọ́, níbo ni kó gbé sí? Ara tó ń pè ní jàǹgbára nìyẹn. Ó dàbí nísìnyí kí wọ́n sọ fún mi pé passport mi nísìnyí kí n lọ tọ́jú ẹ̀ síta torí kí ni. So he has already paid a heavy price. Whether you and moreover kò kúkú stop election Tinubu because reason táwọn kan ṣe takò wá ní UK nìyẹn pé a fẹ́ stop election Tinubu. A dẹ̀ dúpẹ́ pé Tinubu ti wọlé. A dẹ̀ tí kò bọ̀n síta. Ṣé mọ̀ páwọn nọ́ọ̀tì nísìnyí tí kò bọ̀n síta? Indirectly the northern part of Nigeria ti kó bọ̀ síta mo ti wọnú ètò lọ nìyẹn o so tí bá ti kì í mọ́ mo lè máa catch up along the line. Ó ní mọ́mí mi kan tí mo ìyá mi Abọ́sẹ̀dé Rebecca Ògúndáre mo rí kọ́mẹ́ǹtì yín ni mo kọ́kọ́ rí gbàrà gbogbo ẹ̀yin beautiful mothers ẹ̀yin abiyamọ bàbá Èkìtì ló mọ kíní yẹn pé dáadáa àwọn abiyamọ kíní kan àwọn bàbá yẹn ti pẹ́ nínú oko èmi ò gbé nínú oko bẹ́ẹ̀ ni inú oko ni bàbá Èkìtì gbé but he's a strong man. Very strong man. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín ẹ mọ̀ pé máa ń like àṣírí àbí nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí bàbá Èkìtì máa ń pè sórí program nígbà yẹn èmi ni mo fún wọn ní bàbá Èkìtì ẹ mọ̀ èmi mo fún wọn ní bàbá Èkìtì yẹn Ọlá Olúwa gangan ló ń jẹ́ kinní kan bàbá bá ti pè ní bàbá tó ń pè láti Èkìtì bàbá Èkìtì this was in 2019 mi ò mọ bó ṣe come across program mi so we fall in love. So mo wá pè wọ́n níjọ́ kan bí àwọn náà ti fẹ́ máa bẹ̀rẹ̀ program I can't remember mo wá ṣèrí Nigerian flag lẹ́yìn wọn ní 2019 mo ń sọ yìí mo wá ní bàbá no bí a status wọn àbí nǹkan kan mo ní ṣe ẹ̀ ń wá ẹ̀mí ni wọ́n ní kí ló ṣẹlẹ̀ Koiki ẹ̀ máa náà ń ṣe Yorùbá Nation ẹ̀ máa pè sórí program mo dẹ̀ ṣe Nàìjíríà wọ́n ní Nàìjíríà wọ́n náà wọ̀n tẹ̀ rántí mọ́ wàhálà ìjọ yẹn lọ fàyà wọn nítorí pé yànjọ ọmọ kékeré pé bó ṣe bá wọn àtàkùn wọn gidi ni o pé kí lè léèkẹ flag Nàìjíríà kí lè fi ń ṣe báwo ló ṣe jẹ́ àwọn ta náà fẹ́ Nàìjíríà mọ́ mo ò ní kó ya passport ẹ o èmi náà ní tèmi because àìtí kúrò nínú Nàìjíríà we are still inside Nigeria but Nigeria will dissolve there is no amount of ẹ̀bẹ̀ fún Ọlọ́run mọ́ Ọlọ́run ò ní gbẹ́bẹ̀ anybody lórí Nàìjíríà they have commit crime against humanity mo kí n lẹ́ẹ̀kan sí ìyá mi Tower Busaya wọ́n ní kudos to you the last man standing mo kí ní gbogbo ìlú Òṣogbo mo lọ bẹ́ẹ̀ mo kí lẹ́kìtì l'Ondo state
ẹ̀ẹ̀mejì ni mo wá sóńdó lákòókò, beautiful place. Ó wù mí kí n kúrò ní UK lálẹ́ kí wọ́n máa gbé nínú Oǹdó, but ǹjẹ́ mo lè gbé nígbé àlàáfíà nígbé ayé tí mò ń gbé tí mo rẹ̀ lówó lọ́wọ́ ní London? Aṣọ lówó bọ̀ nífọ̀kànbalẹ̀. Àwọn lówó ní Nàìjíríà bọ̀wọ̀ nífọ̀kànbalẹ̀. Délé Mọ̀mọ́dù ẹ̀gbọ́n mi wọ́n lè rìn láti Èkó fúnra wọn tó lọ sí Ifẹ̀, wọ́n gbọ́dọ̀ gbé security dání. But when it comes to London, it doesn't need that. When it goes to America, it doesn't need that. So why then when we come to Nigeria, we need that extra security? Tó dẹ̀ níbọn gidi lọ́wọ́ pẹ̀lú bullet. Escort ló ń pè wọ́n. Mo kí ẹlẹ́ǹkan sí Bishop Adesina. Ọ̀túnlá Tèmítọ́pẹ́, mo capture àwọn kan nìyẹn lórí TV mi 60-inch. Dennis Otto. So let's come into the program. Mo ń try láti wo bí tí mo fẹ́ fi wọlé lálẹ́. I haven't planned anything. I haven't done a research on anything. I just want to come out and appreciate people first. Tokyo 778. To appreciate people will mean that people will be ready more. Because I can appreciate Arawa, especially in ten was the program, ten lost other platform. So we must first appreciate you all for the indulgency, for the effort, for the price that everybody is paying within their household. Ṣé bí máa ń complain nínú ilé tèmi? Ẹ̀yin tẹ́ ń wò wá gan, I'm sure pé ẹ máa ní àwọn kan lára nínú ilé yín directly or indirectly. Mo bá grandma kan sọ̀rọ̀. Wọ́n ní táwọn grandchildren wá sí dé, wọ́n ní grandma, wọ́n ní but I told you we are Yoruba. Wọ́n ní yes we know. That's why. Tani Jamiu, I don't have that information and I cannot say anything of such. So, many times, so anyway, to start with. Tani wọ́n pè ní Jamiu, I don't know. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Usman Wahab. Yesterday we had some August visitors. Ṣé mo pé nínú August lọ sọ pé gẹ́gẹ́ bí I hope I'm right, Bishop Adesina. August is the month of visitors. Ẹni sọ̀rọ̀ àpá ìgbọ́dọ̀ announce kankan ní ìwà táì tí mo confirmation. Mo fẹ́ kọ́kọ́ wọnú media wà lọ́nà. Maybe there's anything there. But it doesn't matter. I will not even say anything that I can confirm. Well, many times anyway. So, orúkọ yẹn kò ring bell. All right. They can tag me. I will have a look later. So I don't know who the person is. So show what ṣẹ́ni ẹ wà lórí platform ẹ̀yin ṣe ti share sọ̀rọ̀ ọ̀dọ̀ yín ẹ share sọ̀rọ̀ yín kí n lọ wò lọ́dọ̀ yín. So let's come back and focus on the program. So Ajijagbara Media TV mo kí yín. There is a lot of work for us to do. And one of the work is first to appreciate what we are doing, because what we are doing is history in the making. Mo kí ẹ Kasobaba. Pé mo máa kọ́kọ́ mọ̀yàn pé after my primary school ẹni tí mo kọ́kọ́ mọ̀ ní Ẹgbàrà Kesobaba. We went to Abeokuta together, but unfortunately, Moons Abeokuta Grammar School. So eventually, he ended up at Lantoro High School. And we're still friends till date. So, as I'm saying, as we move into the conversation, I'd like to say thank you so much to every one of us, millions of us that are paying heavy price for the role that we are all playing. Only God bless Igbowosha. The Yorubas are people that are well known around the world, but we are stuck in between Nigeria and our true identity. And identity was ṣe pàtàkì. The longer we stay in Nigeria, the longer our identity will continue. Okay, Alhaji Jamiu Adepoju. Okay. Okay, bàbá tó ní Akidipian àbí kí ló máa ń pè wọ́n. Okay. All right. Well, if it's gone, kọ́lọ́n foríjì wọ́n. Mo mọ̀ pé ẹni tẹ́ ń sọ nìyẹn. All right. Okay. Mo ti rí lórí page yín nísìn. Mo ti rí wọn lórí page yín.
It's not even in the news yet, so I believe it's probably still in between the Facebook because the mainstream media have not picked it up yet. So I don't know. But I can't confirm something that I don't know. Saying the answer, but I don't know where you picked the news from. But so let us say, we the Yoruba people, Oloma Kewa, but kí ló wá dé tí mo kí ń yá mi beauty àmọ̀ pé tí ìkẹ́tọ́lọ́n fi kẹwàá yẹn tí a rí àǹfààní ẹ̀ ta ló mọ̀ why tó yẹ pé Ọlọ́run kẹwàá but we are not seeing the benefit of pé Ọlọ́run kẹwàá because we are blessed people but yet we are struggling as people. We are struggling because something doesn't seem right, and whatever that is not right, can that be rectified? Injali, rectify it. How do we rectify it? Should we rectify it because we are in Nigeria? Or can we rectify it outside being Nigerians? It will feel preferable. Should we rectify the fact that we are in Nigeria and we can rectify the problems, the chaos, the manipulations, the deceit, the lies that we have been told for decades? For the last 20 years plus, by now, ó jẹ́ kí ilẹ̀ Yorùbá tó ń pè ní Southwest, ó jẹ́ kó ní advantage more than the rest of the other state. Mo kí our Comfort Ologunja, Mr. Ogun Segun Adebanjo. But why are we still backwards? What is the reason? Talashe. Uthman sọ pé only Yoruba politicians like one Nigeria because one Nigeria only favors them. Keke Okus, good evening. Moki Sholako Boroku, sister mi comrade. Moki Obogboni, Moki Killer, and many of the Awakogun, Awoshasha, Moki Babawa. And shout out to as many of you that we are not mentioning your names frequently. Why then are we forcing ourselves on something that doesn't have any value for us? Value in Nigeria and for apart from pain and mystery, apart from being one of a country that gives millions of people headache on a daily basis. But the question is, how do we make sure that everybody goes their separate ways with less limited friction? Is that possible? The program we did in the morning, in the kitchen, many people said, yes, I want to agree with, our politicians were lower behind the hold up of Yoruba nation. Our country, no, and they hold around you. Program Tashila Roy. Who is holding us from gaining our right to self-determination? Talon Daduro, Talawon ti woro pe awon ni whatever they are, Tofin Daduro. How do we convince them? How do I sit down with our governors and say, look, Governor Seyi Makinde, I understand that you love Nigeria, but ṣe jẹ́ kájọ jókòó kájọ gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ Yorùbá. Kí ni wọ́n sá fún? Why are they running away for discussion? Kí ni àwọn governors wa ṣe ń sá fún conversation? You open up a conversation, Koiki a disagree pẹ̀lú yín, àwa fẹ́ ṣe restructure, okay, àwa fẹ́ ṣe this, àwa fẹ́ ṣe that, but why are they running away from discussion? Ṣé wọ́n fi pa àwọn wà too special? Ṣé rántí pé ikú kan mà ló pa ìkànnù wọn láìpẹ́ yìí tán pè ní Rotimi Akeredolu. Ikú tó pa Ajimobi, ó ń bọ̀ náà wá yọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan tásìkò bá tó at the appropriate time. Bamidele Aliyu and Mr. Koiki, British put us together so that the world will not know who we are. Bishop Adeshinoni, we can't rectify the abnormalities being in Nigeria because Nigeria does not belong to only Yoruba. We can only rectify it having our own country. And this is something that many Yoruba people seem not to understand. You want us to rectify a whole country that people have different ideology, different thinking, different ways of life. There will be friction. That is why we want no gold
Not even any medal have just concluded in the Paris Olympic. Mokie Addis Shobo. Do you know that the reason why we did not compete and win any medal in the Olympic is because we have different groups of people that went there for different missions. Athletes wants to run away. Atigbo now, athletes enough salo. In Nigeria. So they took advantage. Rather than run for Nigeria, she was salo. Moki brother mi, baba ni o kon ṣe brother o. Baba mi, Ọlọ́run Yẹmí Matilu. Wọ́n ní Alamo Grammar School ẹ lọ níta Ògbólú ilẹ̀ work at modern furniture. Àwọn tó yẹ kó máa bá kọ́ ìgbàlódé furniture. Johnson Kehinde Mokinsa. Peter Sunday said, they are benefiting on one Nigeria, they care less about us. Keke Oku's name, our politicians and the globalists. Globalists. How many people know the word Tiban Luoro globalists? Do you know the meaning of globalists? Globalists. Within the internal part of Nigeria, fix it, ready to fix. Moki Prince Roland, Alade Sakiru Moki, Kikina Lamafin Kirawa, just to appreciate. Money appreciation night, Nitale. Every program has its own team. But what we are saying is that there is nothing that we should not be able to have dialogue and discussion with our representatives. But they seem to be running away from us. But reach out to one. Yes, they are running away. Of any communication in company and want to campaign for Yoruba Nation. You saw when the governors came out and say, Yoruba Nation for. Everybody remember that? Maybe you want me to read that article out. I can find it. So let's say Southwest governors. And I'll put Yoruba Nation. Google will find something for me. Southwest governor, flare Yoruba Nation agitators. Youth group to Southwest governor, we will forge ahead with self-determination. Mobility, I want to allow response to one thing. But even I warned them in April 2024, Yoruba Nation security beef up in the Southwest governor. Mumbo. Okay, let's go with this one. Southwest governor flare Yoruba Nation agitators. Let's open that article on the Daily Trust. And this was around June this year. Mokelen kan say Keso Baba. Eba mi lọ sórí Keso Baba TV lórí YouTube. Emari London, not that. We no man show London with me. He's a very good content creator as well. The Southwest governor. Oyinbo yẹn mo meaning e jẹ́ ká lọ wá meaning e FLAY flay. Kí ló mean? Tá bá sọ pé flay. Strip the skin off a corpse or carcass. Okay. What is the meaning of flay? The hunter flee the rabbit and prepare it for cooking. Okay. Ṣé rántí pé tá bá ń ṣe ọdún a máa ń bọ ẹran yẹn? Into me by that nìyẹn. So why have they used that word for us? Southwest governor, what your skin kúrò lára wa? I don't understand. Ẹ jẹ́ kí n tó lọ wo meaning yẹn lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ wo kí ni reason tó ṣe lò fún wa. Mo bọ̀. Okay, to criticize or scold with scattering severity. Okay, castigate. So to mean criticize. So one criticize what? Then never follow Kezo Studio TV and subscribe. Ibi tí mo bá ní kẹ́ lọ ẹ bá mi lọ́bẹ̀ èèyàn mi ni. Governors from the Southwest state on meet in Lagos and condemn in strong terms the group of people agitating for Yoruba Nation.
so wọ́n condemn Baba Akintoye 89 years old. How old làwọn governor yìí àtàwọn deputy wọn? How old ni wọ́n? So àwọn mọ̀ ju Baba Akintoye lọ àbí wọ́n dọ́gbọ́n ni pé bàbá Yorùbá nation náà la máa ṣe but ẹ jẹ́ ká sì jẹ Nàìjíríà díẹ̀ sí. Because I'm trying to figure out how old ni ṣé okay ẹ bá mi answer question nílẹ̀ kankan. Ṣé Sanwó-Olú mọ̀ ju Baba Akintoye lọ? Yes or no? Ṣé ẹ lè kọ́ Sanwó-Olú? Yes, ó mọ̀ nìyẹn. No, kò mọ̀. And write the same thing for all the other governors. Ṣèyí Mákindé, mo fẹ́ kí grandma tó wọlé, grandma Àjàlá Bọ́lá Táwàkálítù, orúkọ ńlá Táwàkálítù, mo bọ́lọ̀ ń dúró. Ẹ ṣé gan-an káàbọ̀ sórí ìkànnì wa. Queen Bọ́lá, mo kí ẹ̀yin náà. Ẹ dá mi lóhùn. Mo ní ṣé àwọn gómìnà wa ṣé wọ́n mọ̀ ju Baba Akintoye lọ? Ẹ mọ̀ tán pè ní Baba Akintoye ni. Gbogbo owó mi ló máa ń dànù báyìí kẹ́ ẹ. Owó tá a máa fi ń ṣe specimen wa. Ẹ ní sùúrù o, mo understand. Ẹ jẹ́ ká ní bí wọ́n mọ̀ ju Gbòwó lọ. Ẹ mọ̀ pé Gbòwó kàwé. Àbí èmi kan tó máa ń sọ nìyẹn. All the Southwest governor, are we saying that kí lẹ sọ sà? Bàbá mi Ọmọdún ní Olúwatóyìn ní. Though I thought we are waiting for Tinubu tenure to be completed. Níbo ní ṣé inú abúlé ilẹ̀ tí ń gbọ́ yẹn sà? Àbẹ́ gbọ́ lẹ́nu tiwa. Mo ń bèrè ní àìtí ìjà o. Ẹni ẹ rò pé à ń dúró kí Tinubu tenure tán. Mo ní ṣe nínú àwọn headline tá a máa ń lò ẹ̀rí kan tó kọ síbẹ̀. Tẹ bá ní evidence yẹn ṣe lè send ẹ̀ sí mi. Àbẹ́yìn lẹ́kàn rò bí a torí pé ẹ̀rí jẹ ẹ̀rí mu. Ẹ lè wá Nàìjíríà kẹrí jẹ kẹrí mu o. Èmi ò mọ bí tẹ ti gbọ́ yẹn o. Mo ń bèrè pé ṣé àwọn gómìnà ilẹ̀ Yorùbá ṣé wọ́n mọ̀ ju Baba Akintoye lọ ni? I don't understand. Ó dà ń pa àwọn ìdìbò ẹjẹ tún ṣí kìíní díẹ̀ kí reflection wọlé. I don't understand. Must be mo kí ẹ. Bàbá mi Omítọ́lá mo kí yín. So we are now saying that our governors ní ọdún yìí wọ́n ní àwa Yorùbá kẹ́gbẹ́nu sáwọn Yorùbá nation ó lẹ́ pariwo gan. Kí lẹ sọ sà Mr. Kẹ́hìndé Adébáyé ni none of them have Baba Akintoye wisdom. Ó kì í ṣe tabako gbogbo wọn papọ̀. Kí lẹ sọ dáàdì mi ẹ̀gbọ́n mi Ṣèyí kò ń ṣe Ṣèyí Tinubu Ṣèyí Bábì wọ́n ní no. Ta ló agree pẹ̀lú àwọn governors? Mo ẹ rí pé mo bu wọn nísìn mo dẹ̀ di pé mo fẹ́ bú anybody mo kàn fi ṣe program tèmi mo tẹ̀ fẹ́ kí èbú wà ní program tèmi bí a tó bá gbọ́ ta lẹ́yìn bí a wá ní ọkàn tó máa ní sympathy ọba ògo mo kí n sà. Àwọn èèyàn gbọ́mọ wọ̀ dá mi lóhùn. Mo ní ṣé àwọn governors wa ta bá pa gbogbo wọn papọ̀ ṣé ìmọ̀ wọn ti ju ti Baba Akintoye lọ nìyẹn? Kí lẹ sọ Mr. Peter Sunday ẹni olè ni wọ́n èyí lẹ sọ yẹn èmi kọ́ mo sọ yẹn lálẹ́ kó lórúkọ jẹ́ lórúkọ ẹ̀ ní o torí èmi ò fẹ́ bú wọn lálẹ́ torí ọmọ àlè ni wọ́n bọ́ mo ní bú wọn lálẹ́ they are born bastards mo ò bú wọn lálẹ́ yìí o mo ò fẹ́ bú wọn. Mo ń bí Sanwó-Olú tí ó mọ̀ pé ní Lagos State ẹ gba 100 million Sanwó-Olú kọ́ ló gbà mo ṣe Koiki ọlọ́ọ̀ má jẹ́ kó fẹnu ẹ̀ wá rọ́ọ̀fù lálẹ́ Fáṣọlá ló gba 100 million Sanwó-Olú ló ń bá manager. How did we get to where these young men làwọn náà, these are people that some 10-20 years ago they were nobody in Yoruba land. Mo sọ fún yín pé kí Fáyẹmí sọ fún òun wá kabúkabú ní London a ní kí ni ẹ wá ní ṣe òun ti padà sí Nàìjíríà òun wà okay. We are talking about problems within Yoruba land. And these people are telling us that we must remain Nigerians because we are flair. Wọ́n náà máa gé skin wa, àwọn máa bó bí Ṣàkì. Ṣàkì ló dá kí n lò. Tẹ̀mọ̀ pé Ṣàkì, èèyàn gbọ́dọ̀ bó Ṣàkì. But tẹ̀mọ̀ pé àwọn kan máa ń jẹ gbogbo ẹ̀ pẹ̀lú dọ̀tí. Àwọn bíi China yẹn gbogbo nǹkan làwọn máa ń jẹ. Tó bá lọ China tó bá careful, wàá jẹ́ nǹkan mi tó ní mọ̀ tó ń jẹ. But torí pé àwọn máa ń jẹ. Ọ̀tún látẹ̀mí tọ́pẹ́ kí ló sọ? Oníṣèyí àti Dàpọ̀ have less than 3 years. Okay. Bàbá mi Idris ordinary olórí burúkú ẹrú Igbo ní Scotland will not agree with you because
he call us ẹrú by following Baba Akintoye ọmọ àlè ní ẹ má ẹ̀ka tó fi hàn ká ọmọ àlè ní ọmọ àlè Scotland ni he's a born bastard ìyẹn náà ló ṣe ń gbẹ àmọ́ tó ń fà idiot. Mo ń sọ pé the southwest governor ní àwọn máa bó gbogbo ara wa pé Yorùbá nation wo. That is the reason why they wanted to kill us each time we want to go to Lagos. Ẹ jẹ́ ká kàdí ẹ̀ sí ọ̀rọ̀ yóò yé mi lálẹ́ yìí o. Governors from the southwest state met in Lagos state and condemned in strong terms the group of people. Ṣé mo pé wọ́n sọ fún Bàbá Akíntóyè pé èmi ò lè sọ yẹn lẹ́nu mi jáde pé bàbá ọmọ bàbá Ìgbòho tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wa á gbé ẹ. Ṣé rí pé níjà wàláì kò sẹ́ni kankan tó máa jà olúkálukú kọ̀ máa sáré ni torí pé ìyàwó mi tọ́ fún mi kí n tó bẹ̀rẹ̀ program pé lálẹ́ ìjọ baálé mi we are not gonna fight but wọ́n máa sáré kí lẹ sọ Mr. Meadows Anibaba brought all of them together. They don't have Baba Akintoye wisdom. Ẹ ṣọ́ àbí ẹ kọ copy and paste. Ẹ ṣọ́ pé tá bá kó gbogbo wọn papọ̀ gbogbo àwọn governors wa wọ́n ní ìmọ̀ tó Baba Akintoye. Ẹ má parọ́ o. Kí ló sọ Afọláyan? Hey, sister mi, my beautiful sister. Tèmiládé ní ó lè ní gbogbo wọn jàre last man standing. Ẹ kọ́ yẹ lẹ́nu. Just reasoning, these governors and any politicians holding public office is sworn into an oath of the order of Niger. Hence, they say anything else apart from support Nigeria, whether it is failing or not. Spark Lizzie. So, oh yes, Mr. Koiki. We are not fighting the governors. We are just saying that, why are you condemning Yoruba nation? Okay, maybe I can rephrase it. Why do you think they were condemning Yoruba nation? Okay, they are supporting the one Nigeria, the British agenda, the Fulani. Ṣé wọ́n tún gbàbọ̀dè fún wa nísìnyí la máa sọ ni? Because we are here crying, kátẹ̀ accept pé nǹkan kan ṣe wá ní Nàìjíríà, but a kò fi pàfẹ́ lọ. Ṣó pọ̀ jù lẹ́nu wa ká béèrè. Wọ́n ní this followed the recent invasion of Oyo State Secretariat by some alleged secessionists. Àwa kọ́ nìyẹn. Everybody knows that. Ṣé báwọn náà lọ gbé Jawere 2x2 wá tó dá gbogbo ẹ̀rú? Ọlọ́wà ẹ̀kẹ́ pa mí ìyá mi Tèmiládé. Wọ́n ní they are born. Ẹ̀rù kí n máa ní born tèmi BON àwọn fi U sí ni. Wọ́n máa sun gbogbo yín ni born bastard. Àwọn ìkà. BD Yoruba Nation mo kí yín. Vicky James ni that is why they kill Akeredolu. Ibo lẹ́yìn tún já sí lálẹ́ ẹ̀kẹ́. Vicky James ní Koiki gbóhùn sókè gbóhùn sí Mike gbẹ́nu sí Mike mo bọ̀ gbẹ́nu sí Mike ṣé wọ́n pa Akeredolu ni mo ń béèrè lẹ́yìn àwọn Yorùbá mo ní ṣé mo tí níyàn kankan mo ní ṣé wọ́n pa bàbá wa ẹni dáadáa ní re Akeredolu ṣé wọ́n pa ni mo ń gbẹ́nu sí Mike ni o mo tí sọ pé yàn kankan ló pa o question tó wá látòrí YouTube nìyẹn o ṣé wọ́n pa Akeredolu bí wọ́n ṣe pa Bọ́lá Ìgè it's getting interesting. Àwọn governors wa ní we are born bastard àwọn ló sọ bẹ́ẹ̀ o but ní kó Bàbá Akíntóyè mà ti gbowó but wọ́n ní gbogbo àwọn tó kù wọ́n ní àwọn condemn gbogbo tá à ń ṣe níta làwa tá a máa wá sọ fún wọn mo ti bẹ́nu sí Mike báyìí kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn governors wa yín governors kí la ṣe fún yín what have we done? What have we done? Ṣé n tá à ń béèrè fún ìṣó ti pọ̀ jù ni? Àwọn nọ́ọ̀tì yẹn máa ya wèrè gan-an. Ẹ̀bá ìrà àwọn ọmọ northerners. Ẹ̀rá àwọn ọmọ northerners bọ́ ṣe ń lọ tán fò bí ilẹ̀kẹ̀dí. Kò mà sí. Ṣé mọ̀ pé wọ́n tún gba mọ́tò? Wọ́n gba mọ́tò ọlọ́pàá. Ta lórí fídíò yẹn? Mo post ẹ̀. Wọ́n gba mọ́tò ọlọ́pàá. Mo tún rí mọ́tò ọlọ́pàá kan tó lọ tó fi flag Russia sí bí àyẹn gbàgbé ni kò rántí yọ. A lè sọ pé gbogbo àjọ wà ní one country ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ wà ní UK lẹ́yìn Europe l'America ní Asia gbogbo yín lè sọ pé àjọ wà ní one country mo mọ̀ pé ẹni ìfẹ́ fún Nàìjíríà kò sí nǹkan kan tó rán pẹ̀lú yẹn but ẹ ṣọ́ pé gbogbo wà ní one country. Abdullahi tó ṣe wọlé ni mo kí ẹ àwọn tèmi lórí mixella wọ́n ní Koiki Hotel ká comment wà látẹ̀ nǹkan mo kí yín bẹ ṣe ń wọlé lẹ́yìn méjì mẹ́ta what's going on?
the governors àwọn lè rí picture wọn lẹ́yìn but Kwara hotel wá ń tiẹ̀ àbá tí ọmọ Fúlàní sọ fún mi lánàá pé àwọn làwọn ní Kwara state àwọn èèyàn send message sí mi léraléra pé Koiki àwa la ní Kwara má jẹ́ kí ọmọ Fúlàní gbé ẹ mọ́ra o torí o ti ń pè ní your brother àmọ́ bí tó ti mọ̀ rí o àwọn ọmọ Yorùbá wọ́n rí ta sí mi wọ́n ní Koiki ta ló ní brother òfò ta ló ní brother tí òun rán ní iléeṣẹ́ màálù ní Kebbi state mo bí pé ṣé ṣé màálù ẹ̀ ń jókòó lóko ó ní kò jókòó lóko lójú kan ló wà mo ní wọ́n fi computer science ṣe tiẹ̀ nìyẹn bọ̀ lọ́dọ̀ tiwa wọ́n ń jẹ́ what is going on in Yoruba land? Who have we offended and who do we need to plead? Please, am I making your table? Please, plead with Tanika Be. Remi official Moriel. Mr. Ajayi Gabriel. Ijaya Moki one medias. Spark Lizzie. All governments in Yoruba are 419. If the 5 billion of food that Tinubu said to give them. But Seyi Makinde ní kí Tinubu shut up. Mama sọ pé ó fún wa ní oúnjẹ, ó fún wa lóúnjẹ, ó dẹ̀ fún wa lówó. Hey, kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ìyá mi Ọlájíre Kókà, ìyá mi Òjó, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin grandma. Ẹ̀yin silent listeners. Ọpẹ́yẹmí. Ká tẹ̀ sọ pé àìtí kúrò ní Nàìjíríà, ṣé bí bọ́rọ̀ máa pa wá ni? What is going on in Yoruba land? Who do we call? Ṣé ká pa àwọn Afẹ́nifẹ́re ta ló ní nọ́mbà bàbá? Ṣé ká pa Afẹ́nifẹ́re pé bàbá Fáṣọ̀rántì kí lẹni Tinubu sọ fún yín? Ẹ jẹ́ wá fídíò yẹn jáde. Èmi máa ń like evidence bọ̀ká tó mú yẹn jáde ẹgbẹ́ ilé náà. Ẹ̀gbọ́n mi ló sọ ilé George Akínọlá. Impediment to Yoruba development. It's the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. What we face now is challenges of terrorism, security of lives and property that is very, very necessary for development and good results. And we have been battling that. I can tell you this afternoon that we are achieving success. It's improvement from hosting flags on the Nigerian properties and sovereignty. We have degraded terrorism to a level that they could not threaten the sovereignty of this country any longer. Well, it is always hard to defeat economic opportunity that might open up in this type of challenges, particularly when the country is equally challenged economically. So the banditry kidnapping that they've resorted into will also be defeated. I declined any ransom method, no payment of ransom whatsoever.
we are taking the battle to them, and we are getting results more rapidly than ever before. The case of Kuriga and many other, kidnapped children is evident the way we rescue them from Sokoto to Katsina to Kaduna and others now more expeditiously than ever before. We are working hard on intelligent gathering and execution of our programs. All right. This was when the Afeniferries is a long video. We have about 7 minutes on it, but it's very boring. Gbogbo tó ń sọ náà and struggle láti gbọ́ nǹkan tó ń sọ kò make sense. The same thing àwọn tó lọ kí níjẹta kò make sense. Bàbá ìṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tí kò gbó bí àgbo ẹ̀ kò pé. Ṣágbà náà ni àbí báwo? Mo kí bàbá mi Mua Olúdáre. Ìyá wa Alárápé Israel Babs mo kí gbogbo Muslim Association of Nigerians in the UK, mo kí KICC, mo kí àwọn church ìyá àdúrà, mo kí gbogbo Celestial tó ń operate ní UK, gbogbo àwa lásàlátù, mo kí Redeem, mo kí gbogbo wa, mo wá kí gbogbo àwọn olúwo, àwọn babaláwo, mo kí Young Presido. Ẹ tẹ́ wà lórí Instagram, ṣe mọ̀ pé Sunday la ní a máa gbé bàbá wa Ògúnríbidó wá again. So èmi máa ṣe dé 2 hours, àwọn ló máa parí the last 1 hour. So bá ṣe ṣe ní alẹ́ nìyẹn. So mo fẹ́ òbí mo lè connect Instagram mi síbí by quickly láti make sure pé ẹ ní lose out. So I'm gonna be màmá fọwọ́ kan sáré máa ṣìyẹn níbí by kọ́lọ̀ jẹ́ kó tètè bọ́ sí torí pé nígbà míì ṣe mọ̀ pàápàá gbọ́dọ̀ ní many security lórí ìtagbédání. So mo ṣe fẹ́ install ẹ̀ ni. So I will try to quickly see if I can get it on. Ìgbà míì torí IP address anyway, I'm not going to. So Vicky James, is this our 20s? Most of us, we will die before the age of 70 years because you, one day in Nigeria, August, it is 3 days out of your time on earth. Wọ́n níjọ́ mẹ́ta nìyàn ń lò nínú Nàìjíríà yàtọ̀ sí báwa ṣe ń lọ́jọ́ kan. Mo máa kí mọ́mì mi Stella Ṣódẹ́yìndé káàbọ̀ sórí ìkànnì wa. Young President mo kí ẹ. Mo kí gbogbo àwọn tí wọ́n disagree. Kódà mo kí Adéyínká grandson. Mo kí gbogbo wọn náà. Mo kí yín lẹ́ẹ̀kan sí bàbá mi Alárápé, oníyá mi kọ́ ní Alárápé, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àbẹ́ ìgbọ́n tí ogun tí Tinubu sọ kò tẹ̀ yéèyàn gan ṣe ó kàn ń sọ gbogbo ẹ̀ kábàkábà kóbókóbó kò ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sharp àbó ń dọ́gbọ́n ni. Ṣé sì ń dọ́gbọ́n fáwọn ṣèbí gbẹ́ election lọ sọ pé Tinubu ń dọ́gbọ́n ṣé ó sì ti ń dọ́gbọ́n náà nísìn àbí kí ló ṣẹlẹ̀ gangan Jagaban. Mo ní ẹ̀yin ọmọ Yorùbá àwọn gómìnà ni mò ń bá sọ̀rọ̀ lálẹ́ mo bú wọn. Ìbéèrè ni kí la ṣe fún wọn, kí lẹ̀ ṣe wá, and why are they taking us through? Okay, ó fẹ́ kí n log in through notification. How did it send notification? Okay, mo lè pick ẹ láti bíbá. Beauty of technology nìyẹn. Notification yẹn àti wá sí bíbá. Because mo fẹ́ lo phone tá fi ń ṣe Twitter. Tí bá máa pe bàbá wa Fatai Ògúnríbidó, what you want, stand by. Èmi ló ń dúró dè. Okay, ó ti sọ fún mi pé èèyàn kan fi log in. Ṣó fẹ́ gbà wọlé àbó gbà wọlé, èmi náà ni. Ó yá approve request. Mo ń lọ́ọ̀kì gbogbo ẹ̀ ní. Torí ẹ̀yin tẹ́ bá lọ wọlé sí mi lára. Bí ẹ fi máa lọ ka message náà. Ọmọ Òdùà kí ló tún ṣẹlẹ̀ báyìí? What happened? I'm on a live show. What happened? You okay? Yeah. What's that? A picture of a box. What box? Okay. All right. Okay. All right. One minute, and I'll call you back in a minute. In just a minute. All right. Emma Binu. One family come first. Okay. Now to disconnect to Akulo Twitter. But I could be me wale nisin ke. Because mo fẹ́ disconnecting so that I can cook gbé bàbá Fatai Ògúnríbidó wọlé straight away nisin. All right.
right. Ẹ jẹ́ kí n sáré log in straight away sínú Koikimedia Instagram. So màá lè pe bàbá Fatai. Okay, ó ní ṣé mo fẹ́ send a request wá. Èmi náà ni ọmọ tó pè mí sì ti dá. Ẹ má bínú yẹn, I'm apologize. Because I want to bring Fatai Ogunribido in straight away. But I don't know why. Ibi mo ti sọ pé èmi náà ni kí ni wàhálà ṣe wá pọ̀ báyìí jàre. Kí ló ń dictate èmi náà ni. Kó jágbajàgba lọ. Security ti pọ̀ jù. All right, let's do it this way. All right, let's play something else. Ẹ jẹ́ ká máa gbọ́ Tinubu yẹn lọ. Ṣé ẹ ṣe enjoy ẹ jẹ́ kí n máa play yẹn lọ náà mo ń bọ̀. Those that may thought they can threaten the sovereignty of this country will have themselves to blame. They have a pride. Ṣé rí bẹ́ẹ̀ yẹn bàbá mi Fatai Ogunribido ẹ̀ ń gbọ́ life lọ́wọ́. In tí ó ń sọ níbẹ̀ yẹn pé those that are thinking that they would threaten the sovereignty of Nigeria, they would have themselves to blame. Ṣé ó lè bá àwọn Fúlàní sọ bẹ́ẹ̀ nísìn àbí àwa Yorùbá nìkan ló ń bá sọ? Torí in tó ń lọ nínú Nàìjíríà báyìí in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà báyìí ǹjẹ́ Tinubu lè máa sọ tó sọ yìí mọ́ nísìn àbí àwa tá wà ní South West nìkan ló ń lẹ̀dí mọ́? Torí wọ́n ẹni tíyàn bá lè mú níyàn máa lẹ̀dí mọ́ anyway. I am just asking. So tẹ́ bá ti pè wọlé ó wà lára tẹ́ máa bá wa sọ. And you have 1 hour. Ó ti gbé mi wọlé ní bíbá. So ìtẹ́ wà níbẹ̀ kí n end late kí n lè start ní bíbá. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. No. Mo fẹ́ kó mo need notification. All right, ẹ jẹ́ ká end late. So because number tí máa fi pè bàbá Ogunribido lélẹ̀. So now ẹ jẹ́ kí n start late. Why using this app? Yeah. Sorry, why using this app? Allow. Now we can go live. So bàbá mi Fatai Ogunribido, I'm calling you because mo máa dìde nísìn mo ní láti bá ọmọ mi ṣe nǹkan kan tó request fún straight away. So kó má tó di pé ó máa pè wá ó máa disturb wa. So mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. If you are new to this platform, you know, if you share the program, it doesn't cost you anything. We love it when you share the program. We appreciate it. You know, inú wa máa ń dùn ọ̀tẹ̀ bàbá wa pín ètò wa. So yẹ ká sáré start eléyìí. Tinubu ní anybody tó bá fẹ́ destroy sovereignty of Nigeria, they will have themselves to blame. Ṣé bẹ́ẹ̀ náà ló sì ṣe rí àbí ó kọ̀ Mr. Jaye TV mo kí ẹ brother mi dáadáa. So now àti live padà lórí Koikimedia. Now let me call bàbá wa Fatai Ogunribido. Màdẹ́gbẹ̀ speaker mi síta. So call it take a discussion here from now. Since tí bàbá wa nọ́mbà tí máa fi pè yín ó ṣeé ṣe kẹ́ni lọ́wọ́ tẹ́ẹ̀bá tí ní èmi náà ni mò ń pè yín. Eléyìí gan ti sọ pé ó need the charging. Oh my God, I'm a manager. Anyway, ẹ jẹ́ ká gbé bàbá wa Fatai Ogunribido wọlé kí n sáré lọ yanjú. Màá dẹ̀ fi wọ́n sí speaker because last week àwọn èèyàn sọ pé Koiki àgbọ̀ bàbá yìí dáadáa gbogbo tó ń sọ. Ẹ bá gbé call bàbá Fatai Ogunribido ẹ bá wà lórí ìjókòó. Ẹ bá gbé call. All right, if it's not there, I will start to play something, then I will have to go and do some other things because we need lots of you. All right, Baba Fatai Ogunribido is not picking his call, so let's leave that. Eka gbọ́ Tinubu yẹn lọ́nà, ó ṣì ní bí 3 minutes left, and I'll come back. And we are not going to relent. That we have the solid mirror that has attracted a lot of insecurities, scavenging, and others. Then we have special forces that is facing that now. We will have an effective forest guards that will be, fully in control of our forests in the country. But first of all, we must tackle the desperation of our youths, particularly the young ones, by
following a cardinal program that brings relief to the parents of our future leaders. That's making the education as a tool and a strong weapon against poverty. To do that, we have to invest in the future of our youth. That is why the key words, I'm glad you are alive, Papa. One of historical. Hello. Then you did. Mo wà lórí program báyìí, a lè sọ̀rọ̀ báyìí, mo wà lórí program má bínú. Was invest seriously in education. And we've seen a problem that parents are facing in paying the tuition fee of their works. Therefore, we've established. All right, let's start this back, the Twitter, and then we can crack on quickly. Hopefully, Baba Fatai will join us, if otherwise. Even though there might be free education in some areas, and but to nationally fund education while we are going on. Means of transportation, accommodation, tuition, and all of that could be problems with people withdrawing from the higher institution. All right, let's pause that again. I've done what I was doing at the background. Gbogbo tí Tinubu sọ níbí báyìí. Ṣé Tinubu àtàwọn Southwest governor, are they cahoots? Are they working together against the Yoruba nation right to self-determination? Àbẹ́ àwọn governors ń ṣe tiwọn lọ́tọ̀, Tinubu náà ṣe tiẹ̀ lọ́tọ̀, because tẹ́ bá gbọ́ gbogbo tí Tinubu sọ níbí báyìí nígbà táwọn bàbá yìí lọ bá Tinubu, Ọ̀ṣọ́ba nìyẹn, Gbẹ́ngà Daniel nìyẹn, bàbá Fáṣẹ̀kin or whatever, lára àwọn bàbá Fẹ́nifẹ́re, àwọn ló wà lórí wheelchair yẹn, bàbá yìí ti dàgbà gan. Ìyí tí mò ń béèrè ni pé ǹjẹ́ after tí wọ́n lọ bá Tinubu sọ pé kò sẹ́ni kankan tó lè ṣe kankan, ẹni bá try láti fẹ́ dissolve problem, break ìlú yìí. But we can now see that the North are fighting back. They are really fighting back Tinubu, and Tinubu is not doing anything. Why is that? Kí ló fà? Kí ló fà? Kí ni reason? Kí ni reason ẹ̀? Ṣé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ against Yoruba nation ni? Àbí àwọn governors kàn ṣe tiwọn? I'm going to go back to the article of the governors just to clear the air on that. So let's go back to the article. Again, they also elect Lagos State Governor Babajide Sanwo-Olu after tí Akeredolu ti kú as their new chairman of the Southwest Governor Forums. Sanwo-Olu replaced Akeredolu. Apart from Sanwo-Olu, 5 other governors, Lucky Ayedatiwa of Ondo State, Dapo Abiodun, Ogun State, Seyi Makinde, Oyo State, Ademola Adeleke, Osun State, àti Biodun Oyebanji, Ekiti State, gbogbo wọn lọ sí Lagos South ní Ìkẹjà. Then after the closed door meeting, kí lẹ rò pé wọ́n sọ nínú closed door meeting yẹn? While they were in this meeting, mo kí brother mi, @grill_BQ. Kúkú fún wa ní barbecue jẹ. Someone mi lójú today. Ẹ kàn lọ máa rí gbogbo ẹ̀ lórí Instagram yìí ni. Ẹ kú iṣẹ́ brother mi. Appreciate your work so much. While they were in that closed door meeting, kí ni wọ́n discuss?
Koiki, we call the situation political brinkmanship. Àwọn òyìnbó àwọn tó bá ti kàwé báyìí political brinkmanship kí nìyẹn mean báyìí ẹ jẹ́ kí n lọ jíwò political brink wà ń bẹ́ẹ̀ àwọn tó bá kàwé English dictionary ló lọ gbé jáde fún mi. Brinkmanship is the practice of trying to achieve an advantageous outcome. Okay. Àwọn ìwọ ńlá. We study or do or die threat ending negotiation affect gridlock and the welfare when two opposing parties bargain, failure to agree on a deal. Into meaning okay, ká yọ political yẹn kúrò ká kàn lọ sí kíni meaning ni brinkmanship yẹn nìkan. Brinkmanship, the act or practice of pushing a dangerous situation or confrontation to the limit of safety, especially to force a desired outcome. Thank you so much. Ibi báyìí la máa ti ń ṣe education torí àwọn òyìnbó tó máa ń lò yẹn kò ń yé ọ̀pọ̀lọpọ̀ wa. So mo gbọ́dọ̀ break it down to particles tó lè fi yé wa. So tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé kí ni brinkmanship, wàá kàn sọ pé pushing a situation to the point of disaster. So àwọn governors wa nísìn wọ́n push wa lọ sí disaster. Koiki shut up, Koiki yé pariwo lọ wáṣẹ́ Koiki, but gbogbo yín ẹ lajú kalẹ̀ nísìn gbogbo disaster ń ṣẹlẹ̀ ẹ ti gba $100 lọ́wọ́ Dangote ẹ ti ta omi wa ẹlòmíì ló pòun sí lomi àwọn especially àwọn òkú ọmọ Lagos State mọ̀ sí mi ní ọmọ Lagos State bàbá mi lọ́mọ Ìjẹ̀bú àbí ẹ̀yin ọmọ Lagos State wọ́n ti gba omi yín right of waterways. So brinkmanship tí just reason òyìnbó tó gbélé wa lọ́wọ́ lálẹ́ yìí tẹ́ ẹ̀ bá rí nǹkan kan mú kúrò lọ sórí program lálẹ́ yìí ẹ kàn rántí pé mo ní àwọn gómìnà wa o ní south west wa o tẹ́wá tí wọ́n rántí gbogbo wọn àti àwọn deputy wọn o they are pushing the Yoruba to a situation of point of disaster. Simple. Ṣẹ̀rí pé kò pọ̀ àwọn governors wa wọ́n push wa lọ sí point of disaster. Mo kí ẹ Comrade Abiodun, good evening. Ìlú mọ̀nká rather àfà àwọn àfà bá ṣàdúrà tán wá gbọ́wọ́ sókè àwọn ni Ọlọ́run mo bẹ̀ gbogbo àdúrà tí mo ti ń fa kúnkún sílẹ̀ látàárọ̀ má dojú tì mí àní kó má dojú tì ran Yorùbá bó bá wà labroad kò mátà òun làwọn ìbò tí ń fọ́gi mọ́ wa lórí báyìí nísìn ṣe wá mọ̀ pé mo wo fídíò kan náà lórí girl kan lórí yẹn another one nìyẹn mo tẹ̀ rántí download ẹ̀ èyàn níṣẹ́ mọ̀ pé wọ́n tẹ̀ wá sọ pé wọ́n tẹ̀ dá wa mọ̀ àti Caribbean àti Africa àti Indian àti Asia wọ́n kó gbogbo apapọ̀ wọ́n fi fọ́gi mọ́ wa lórí. So mo ń béèrè ṣé Tinubu agenda òun yàtọ̀ sí táwọn governors àbí gbogbo ẹ̀ ló yàtọ̀ àbí gbogbo ẹ̀ ní ó ń work together. Is Tinubu agenda because nígbà táwọn Afẹ́nifẹ́re lọ bá I'm sure pé wọ́n sọ fún pé ṣe rántí pé wọ́n náà sọ pé believe in one Nigeria. Tinubu sọ bẹ́ẹ̀ a ní video evidence mo lè play mo ní video evidence tí Tinubu fẹnu ara ẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá lè ní ọlọ́pàá tiẹ̀ ǹjẹ́ Tinubu lè provide ọlọ́pàá fún yín as inside this fraudulent constitution because ṣe rántí nígbà tó jáde a máa ní ọlọ́pàá tiwa Koiki sórí pé gbogbo ẹ̀ ti ń tò níbo ló bá ṣẹ́dé lórí yẹn ẹ̀tàn àárọ̀ yìí a ṣe trick kan apple àti mango ṣe rántí these criminals politicians they are good at that they are good at playing our mind gbogbo nǹkan tíyàn bá dẹ̀ máa ṣe inú mind ló wà tó o bá ti lè wá process ẹ̀ ẹlòmíì gbọ́dọ̀ bẹ process ẹ̀ pé à ń pariwo Yorùbá nation àwọn kan pariwo ẹ̀ wọ́n tí lè process ẹ̀ ni because wọ́n sì ń rò pé Nàìjíríà ìlú kan ni but illusion ní Nàìjíríà kò mí àwọn èèyàn àní kọ́pù kan sẹ́ ó wà lórí ní ìdá kejì ìyàwó yẹn ya pálí ọkọ ẹ̀ àmọ́ bí American passport ní bí i British passport tí yẹn ọlọ́run ọmọdún tó ti ń wá passport yẹn ó gbọ́n wọ́n máa fún ní mi o but kò ṣe ní kíákíá
kí ló lè fà á. So many Yoruba people, hey, èèyàn kan ní Koiki, I am watching you from Kaduna, ó ní Yoruba nation no going back. Gbogbo tẹ bá ń ṣe níbi a máa ju yín ṣe. Àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní Kaduna nìyẹn. Wọ́n ti pa ṣégè sáwọn Nigerians tó wà níbẹ̀ àti Yorùbá àti Mala àti Hausa, wọ́n pa wọ́n ṣeré ni. Ikú Fúlàní ò ní pa yín ní Kaduna tẹ máa fi padà wá sílé ẹ̀ ṣàmì. Ikú Fúlàní ò ní pa yín nítorí pé Kaduna yẹn mẹ́wàá ń ṣẹlẹ̀ níbẹ̀. Ẹni bá kàn ló mọ̀ ni. Kò tí ì kàn ẹ́ kò mí pé kò ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Brother mi kan ní Koiki òun ò gbé MI5 rí. Program tí mo ṣe lálẹ́ àná. MI5 is there to protect us against terrorist threat in this country. Just reasoning, women and their bitterness at times can go into animal rírẹ́rì. Ọlọ́run ọmọdún tọkọ yẹn ti ń wá passport yẹn ó gbọ́n ya nígbà kí ló wá dé tó ṣe jẹ́ gbà tó dé Nàìjíríà ṣé evil spirit kan wọlé ni àbí wọ́n ti níjà kan tẹ́lẹ̀ I don't know. Ó ya passport yẹn sí wẹ́wẹ́ mo rí rẹ́rì passport ọkọ ẹ̀ wọ́n lè jọ lọ́mọ kàzí mo rọ́mọ bíi mẹ́ta ọkọ yẹn tì kan bẹ́ẹ̀ làwọn èèyàn ní be patient only God knows what has gone wrong. Mo ní ẹ̀ẹ́dá mi lóhùn èwo nú àwọn gómìnà yẹn ṣé wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu ni àbí wọ́n jọ ń ṣiṣẹ́ because intọ́sọ ni pé wọ́n náà wọ́n condemn àwa Yorùbá nation ṣé Yorùbá nation tiwa ló ń condemn àbí ti 2x2 torí pé intọ́n condemn a lè sọ pé ìgbà táwọn yẹn lọ sí secretary oríṣiríṣi wà nínú movement yìí o àwọn mẹ́fà wọ́n lọ show movie àwọn kan ní wọ́n láyà àbí nǹkan tẹ́ sọ fún mi kọ́ nìyẹn I pity a lot of you. I get ti bàbá wa Fatai Ogunribido so we will crack on with the program. Mo ti ń pè yẹn ilẹ̀ ìgbé call so and we have just 3 hours on this program àti ẹ̀ ti wà ní 2 hours to the point of the program so but we crack on quickly. Tinubu is giving another dimension. Ẹ lọ máa sọ̀rọ̀ àwọn máa restructure no àwọn máa ṣe constitution review but kò tí yà ok ó dàn pé bàbá yẹn ti ń pè no eléyìí kọ́ lẹ máa pè sí bàbá mo ti pè yìí tẹ́ máa pè sí ẹ má pè mí sórí eléyìí nọ́mbà tí mo fẹ́ kọ eléyìí ni mo fẹ́ kẹ́ pè sí a wà lórí kinní ní ibi báyìí so mo ti send nọ́mbà tẹ́ máa pè sí mo kí gbogbo alẹ́ nǹkan sí. What is going on in Yoruba land? Are we under any kind of threat or exaggerated? Are we under any kind of threat? Ǹjẹ́ wà nínú threat? Tí bá dẹ̀ sọ pé threat, mo sọ pé threat inú gbó Fúlàní ń pa wá nìkan because many people do not understand that Yoruba people are inside kí òyìnbó la lò lẹ́ẹ̀kan brinkmanship àwọn òyìnbó ńláńláńlá brink pushing. But kí ló dé tí a máa ní kẹ́ táwọn èèyàn kì í mọ ní kẹ́bí èlé kí call this number ẹgbẹ́ mi ti pè ní lẹ́ẹ̀kan ìbọn mi ẹ jẹ́ ìgbọ̀n wọn padà nọ́mbà tá a fẹ́ kẹ́ pè sí àfẹ́ kẹ́ disturb ilé tá à ń fi ń ṣe program ni mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí arúgbó mo kí gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá torí pé wọ́n ti gba Saturday lọ́wọ́ wa wọ́n gbé Sunday lé wa lọ́wọ́ ẹ má bínú ọmọ ń try láti pe bàbá wa Fatai nọ́mbà tí mo fẹ́ pè wọ́n sí alright let me just drop him a voice note so eléyìí lẹ máa pè sí bàbá wa Fatai Ogunribido ẹ má pè the other one ìyẹn wà lórí program a fi ń ṣe live show lọ́wọ́ eléyìí ni kẹ́ pè sí so hopefully he's gonna call back and then he can complete the last hour of the program. So we are dealing we are dealing with multiple phases of problems in Yoruba land but àwọn Nigerians tó jẹ́ ọmọ Yorùbá ní no ẹ jẹ́ ká fix gbogbo ẹ̀ together èwo lẹ fẹ́ ṣé ká wà nínú Nàìjíríà ká bá wọn jọ fix ẹ̀ àbí ká kúrò nínú Nàìjíríà ká lọ deal pẹ̀lú environment tiwa
climate wa, economy wa, passport wa, currency wa, policy wa, constitution tiwa, which is the last day of constitution time discourse. Another topic next week, God willing. Mokiyawa Taiwo Kike, what do you prefer? Èwo ni ẹ prefer? Should we remain one Nigerian and then work in line to save Nigeria? Or should we pull out of Nigeria and go towards fixing our own territory and territorial space called the Yoruba land in the southwest of what is known as Nigeria? What would you prefer? Èwo lẹ prefer nínú ẹ̀? Once again, let us remind ourselves that the danger we are in today is going to grow. The more tabak person in Nigeria, the more that danger would not expire. The more tabak person in Nigeria, the more the problem at the danger to my a lot of issues for us today and in the near future. But if we allow the danger to stop, but àwọn Yoruba can prepare, bí ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn tí ń gbáradì fún 2027. They don't care whether Yoruba country, because they are also looking to enjoy the national cake. So they are not interested in what me and you are interested in. Now, the next question is, how do we stop them? We are talking to them directly, indirectly. Directly, mo bá wọn sọ̀rọ̀ báyìí. Gbogbo tá à ń sọ níbí báyìí, àwọn governors ń gbọ́. Wọ́n mọ position ní Ìgbòho, wọ́n dẹ̀ mọ position Bàbá Akíntóyè. Wọ́n mọ position táwọn méjèèjì yẹn dúró lé lórí. Mo fi gba call kankan because we're expecting a call into the program. Ẹ má bínú mi mo override. Call ta ń retí gangan ẹni tó fẹ́ fún wa ní education náà ni. But tá bá ti wá get wọn, then I will open the phone line for many of you to call in. Á jẹ́ pé ìyẹn tún di next week fún bàbá wa nìyẹn. So ẹ jẹ́ ká gba call yìí wọlé kí wọ́n bá wa sọ̀rọ̀. Then I will use the rest of the hour to allow you to call in. And tó bá fẹ́ pè wọlé, as long as you have the studio number, which is also on the screen, number tó wà lórí screen yẹn ni +44 74 044 05917. Number tẹ́ máa gbé wọlé ni ẹ̀ mo kí bàbá mi Àjàyí Abíọ́dún Yorùbá. And I hope it's not my phone that is playing out because it's not even giving me a ringing out. But call kan wọlé nísìn, so let's hope it's not my phone. As we always say on this platform, money, now that we have two individuals, the governors, Tinubu, what do we do to solve the current crisis, the current climate? Àwọn kan ní ẹ but ẹ ṣe lọ ṣe báyìí, kẹ́ ṣe báyìí, but mo tún béèrè lẹ́ẹ̀kan sí, what do we do? How do we confront them? How do we confront our representatives in Yoruba land? Because I want to represent one now. They are just a small, tiny fraction. Wow, don't gbogbo population wọn kò ṣe púpọ̀. But one represent wa. But I want to have a represent ọmọ Yoruba. But what fún aláyè? They are blocking certain things that would have made this program to penetrate. Tí bá ní mo fẹ́ gba license FM radio bí bàbá mi Oriyomi Hamzat, wọ́n náà wọ́n ní fún mi because n tí mo fẹ́ ṣe lórí ẹ̀ n tó máa da Nàìjíríà rú ni. Ṣé mọ̀ pé n tó fi mú Nnamdi Kanu nìyẹn pé ó gbé radio equipment wá sí Nàìjíríà ó wá jàjẹ̀ fún treason felony, àmọ́ Tinubu wò nísìn tó ń raise the Russian flag kò charge èèyàn kankan fún treason felony. Láti ìgbà tó ti ń raise ẹ̀ èní ní 11th day of the protest mo ì tí gbọ́ pé wọ́n lọ mú ẹnì kankan tó protest àmọ́ wọ́n náà mú Taylor. But àwọn tó protest yẹn ṣé wọ́n mọ ibi tó ń gbé ni ṣèbí náà ti bẹ́ẹ̀ náà lọ́wọ́. Who is fooling who? Ta lọ dẹ̀?
tálẹ̀ rò pọ̀ dẹ̀ mo ní kí la máa ṣe mo ń bí ọmọ Yorùbá between us and our governors because wọ́n represent wa àwa náà fẹ́ represent àwọn ọmọ Yorùbá. We want to represent the Yorubas because àwọn tó ń mélòó ni Sanwó-Olú tàbá yọ gbogbo security ẹ̀ síta kọ́kọ́ security ẹ̀ kọ́kọ́ ìwé bẹ́ẹ̀ni àti ẹ̀bájọ jẹ̀ṣẹ́ ànọ́ra wá pa bẹ́ẹ̀ ni wọ́n sọ àná mi èmi náà nà pé kọ́ ní kájọjà boxing nísìnyí máa fi Sanwó-Olú kọ́fẹ́ mi àtẹ̀sílẹ̀ á lè ṣan gbogbo nǹkan dẹ̀ ni máa fi bàjà máa fẹ́ yín bàjà máa fi gbogbo nǹkan bàjà máa fẹ́ pọ̀ ẹ̀hún náà fa tèmi but wọ́n rò pé àwọn làwọn ni wá ni wá you don't own us but when the time comes we will do what we need to do. Mélòó ni tẹ máa sọ fún wa nísìnyí pé à ń bá yín sọ̀rọ̀ pé kájọ jókòó ẹ̀ ń sọ fún wa pé ẹ máa skinny àwọ̀ ọwọ́ wa torí pé à ń béèrè fún country. Mélòó ni wọ́n? But it's because a sì ń ṣe ọmọlúàbí. Mo kí yàrá comfort ọmọlúàbí yẹn à ní bàjẹ́ but I know that ọ̀rọ̀ tá à ń fà yìí ọ̀rọ̀ tájọ́ ń bára wa fà yìí mo sọ fún yín pé a máa fi lẹ̀ nílé penetrate pé fẹ́ fáwọn kan lówó ẹ máa fún àwọn kan níbọ̀ àwọn kan ò ní gbà irú àwa ò ní gbà lọ́wọ́ yín. I don't need your money. Orúkọ yẹn lèmi fẹ́ kọ́ make sure pé láyé táyé máa fi lọ ayé kan dẹ̀ parẹ́ àwọn èèyàn náà ló máa kú tipẹ́tipẹ́ ni grandma mi ti máa ń sọ yẹn ayé kan máa parẹ́ gbẹgbẹgbẹgbẹ ayé wo ló parẹ́ by the time tí o máa náyé máa fi parẹ́ ìwọ wọn ti kú ẹni tó tún bọ̀ wá náyé máa parẹ́ òun náà máa kú ayé kankan parẹ́ èèyàn náà ló máa wá ló máa lọ. They are all bloody liars, fraudsters, criminals that think that they are only minority. Ìjàpá ni wọ́n wá ń lọ ọgbọ́n àkéré gògòrò add them together adodindi. So ìwọ nísìnyí wọ́n sọ pé ṣèbí àvóòtì fún wọn ni àvóòtì fẹ́yìn ọ̀dẹ̀. You are stupid for saying that. Àwọn olè vóòtì fún ṣòfin pé vote ló gbé àwọn yẹn wọlé ni àwọn mùjẹmùjẹ àwọn ìkà wicked souls evil people 24 years wọ́n deliver services kankan fún yín kẹ́ enjoy as human being in terms of a well-being àfi tí a bá pariwo mọ́ wọn wá ní wọ́n sanwó hospital wá ní wọ́n san ṣé wọ́n gbọ́dọ̀ máa sanwó hospital fún yàn wá ní wọ́n clear bill àwọn politician wá ya video wá ya picture mo ní politician kan nísìnyí bí ẹ̀yìn ṣe ó fẹ́ jẹ nǹkan kan wọ́n wá gbé kámẹ́rà lọ sí ẹni tó sick tó wà lórí bed ẹ kọ́ máa wọ pé ó yẹ a máa ya picture jáde kẹgbẹ́ jágbàjàgbà lọ ṣe rò pé gbogbo àwọn tẹ́lọ́ ń ya picture wọn lórí sick bed ṣe rò pé inú wọn ń dùn ni. ṣé bàbá mi ní ọmọlúàbí ò ní solve problem àná ẹ jẹ́ ká ṣe máa ṣe ọmọlúàbí ṣe mọ̀ pé mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán ẹ̀yin ò mọ̀ pé mi bá sọ̀rọ̀ délẹ̀ wọ́n mọ̀ pé tí mò ń sọ yẹn gangan náà ni wọ́n mọ̀ ṣe máa ké mi sọ̀rọ̀ lọ́bẹ̀ bàbá mi Babátúndé ẹ̀yin lè kọ́mẹ́ǹtẹ̀ ọgbọ́n àrékérekè bẹ́ẹ̀ ni bàbá mi Olúdárí JP àwọn ní Kóìkì Yorùbá ò dáa tó ti ń ṣe dáadáa tó ti jẹ bọ́gà díẹ̀ ni. Evil politicians ẹ̀yin ní òpẹ́ ilẹ̀ represent àwa mo kí bàbá mi Fápọ̀hùndà a ní kájọ jókòó àìtí ìgbàṣẹ́ àdáyálọ́gì pé a fẹ́ payín a ní kájọ jókòó pé kájọ sọ̀rọ̀ yìí a fẹ́ self determination ọ̀nà wo la máa gbà tó máa fi jẹ́ ìrọ̀rùn ló bá dé fún gbogbo ọmọ Yorùbá ẹ̀ ń táwọn ẹni pé ká a máa skin ní gbogbo yín ni ẹ̀ skin wa ok èmi mọ̀ pé àwọn governors náà ti ní dágà nínú ilé ọ̀fìn skin àwọn èèyàn. Monster politicians, evil politicians, wicked politicians. Tara yín nìkan lè ń rò. Mo ní kátẹ̀ yọ pé àfẹ́ Yorùbá nation kátẹ̀ ìgbéyàn sẹ́gbẹ̀ẹ́ kí ló dé tí à ń jẹ ọmọ Yorùbá ní gbogbo South West lẹ́nìí after 24 years. Ọdún mélòó lẹ ní tẹ́fẹ́ fi fix gbogbo ilẹ̀ Yorùbá? How many months lẹ need? Ẹ sọ fún wa ká lè mọ̀ nísìn. Wá dé nígbà tó bá ti fowó ńláńlá ṣe election.
owó tó ti yá, owó tó ti jí, mo kí ẹ Ṣẹ́gun ọ̀nà. How Central Cocoa, mo kí ẹ. Then how do you expect them to perform? They're not going to perform. They're not going to perform any jack shit because they're criminals. Criminal ni gbogbo wọn. Ẹ já gbọ́ lọ́dọ̀ bàbá wa Bishop Adesina. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ bá gbóhùn sókè, ẹgbẹ́nu sí mic. All right, mo ní sọ̀rọ̀ much, but lórí question tẹ́ béèrè pé kí ni ká ṣe nísìn pẹ̀lú àwọn olóṣèlú wa. Kò ń ṣe nǹkan tí a máa là mọ́lẹ̀ lórí media, but bí negotiation ṣe ń lọ, òun náà ni ká tẹra mọ́ negotiation. But negotiation tó ń lọ yìí ní gbogbo state political angle ní state ilẹ̀ Yorùbá àtàwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, òun la máa fi mọ àwọn tí pẹ̀lú wa, àwọn tí ó dẹ̀ ṣetán pẹ̀lú wa tán sì ní interest nínú Nàìjíríà. So we will now know what to do. Táwọn ọmọ Igbo bá ti ló yá, ó ti àǹfààní ló jẹ́ fún wa. Táwọn ọmọ Igbo táwọn náà bá ń continue, ìyẹn show wípé 2027 election yẹn ó ní gbogbo á láti dìde ọ̀nà tá a máa gbà tí ò ní ṣeé ṣe. Okay. So that's why I say it's not something to discuss on the here, because àwọn tó àjò wa wípé ọmọ wa ní ó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹja support ọmọ wa ní ọmọ Yorùbá bí pọ́ ọmọ Yorùbá ò jẹ́ president Nàìjíríà rí, Ọbásanjọ́ ọmọ Yorùbá ni ó ṣó kí ni ó ṣáà jẹ́ president, kí ló yàtọ̀. So nígbà tán dẹ̀ tún pé bàbá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ bàbá débẹ̀ sí ṣe ló tún lè sí èpè làwọn tó tún dìbò gan fún tó lọ́nà tó fi ránṣẹ́ sí. So kò sí ọmọ Yorùbá kan nísìnyí tó máa tún fẹ́ fùlù wa wípé ẹja tún support ọmọ wa second term. Okay. Dẹ̀ ní ìdàtẹ́ pariwo, ní ìdàtẹ́ wá pariwo bí irú step tí bàbá wa Ìgbòho take before tó sọ pé election báyìí làwọn máa ṣe. No. We just stay calm, quiet, keep on negotiating. As we negotiate, we identify who are with us, who are not with us. So tó bá ti fẹ́ di by election yẹn, àwọn ìgbésẹ̀ tá a máa gbé is not food for the public. So that election ò ní lè wáyé nílẹ̀ Yorùbá, we take it. So the election ò bá ti wáyé ó ti tán. Ọjọ́ election yẹn tó ti kọjá yẹn ó ti tán nìyẹn. Ẹ tó wà lórí iye we go, and there is nobody there. Sovereignty has gone back to the people. That's all. So when ológun ò dẹ̀ lè gbàjọba ní one part of a country, kó gbàjọba half part of country. Pátápátá wọ́n declare state of emergency. Wọ́n fi ràn wá lọ́wọ́ ni, that's very good. So tí gbogbo Western bá ti di state of emergency, everybody gbélé ẹ̀, ó ti tán. Then kò sí governor mọ́, kò sí kíní. Àwọn ọba àti oníkálukú gbélé ẹ̀ ni. Tó bá dẹ̀ ti di wípé ó linger, àwa máa pe UN. Ní security mọ́. Nigeria ò lè secure wa. We need security from them. So gbogbo àwọn ìgbésẹ̀ yẹn is simple thing. But civil unrest ni a máa pè during the election. Ní ò jẹ́ kẹ́ election wá rí. Tọ́ bá dẹ̀ ti wá àwa ẹni tó máa jáṣà mọ́ láti ṣẹnu ṣàmú. So àwa la máa sọ nǹkan tá a fẹ́. Wọ́n máa wá pé nǹkan báyìí làwa fẹ́ o. Jẹ́ pé Nàìjíríà lè handle wa mọ́ lè kàn ṣókò tó báyìí là fẹ́. So that's all. Expect kan support wa. America ò lè support wa, ìkàntọ̀ra UK ò lè support you. Àwọn gan, I'm telling you by 2024 tàwa by December, America náà máa níṣòro. Nǹkan tẹ́ ń battle ní UK yẹn kékeré ni, rest yẹn, America máa bẹ̀rẹ̀. Either Trump lose or Trump win. America máa bẹ̀rẹ̀. Gbogbo àwọn blacks wọ́n wà ní ọ̀hún yẹn náà máa bẹ̀rẹ̀ sí ní pẹ́ padà sí Africa. I've seen that for long and I've said it since last year.
pé àwọn míì wọ́n lé wọn pẹ̀lú gbogbo tán ní US wọn ò ní rí $1 mú padà wá South Africa. Okay. So and I'm not fantasy. Tó bá ti bẹ̀rẹ̀ kò ń ṣe nǹkan tí ò ṣẹlẹ̀ rí. It has happened before. Ó ṣẹlẹ̀ Adolf Hitler did the same thing to the Jews ní Germany. It's really so ní ilé ayé is a circle. So when astronomy shows something, we interpret it. It will bring back something that happened before and before. And say this is the season. So you need to interpret and understand what is about to play. And where area is about to play, you identify it and you can take precaution. So that's just it. So thank you very much. That was Bishop giving us a bit of a contribution into the Baba Fatani. I won't get through into the line. That's the same line that Bishop just spoke to me right now. I'm not too sure why it's not coming through from his own end. So whatever the problem is, we'll give him one more shout. If otherwise, the program is only meant to go for 3 hours. Okay, Biakek with direct. Let me allow you to call in direct. I've also released that in case you want to call in direct. Moki, gbogbo alẹ́ nǹkan sí as Eshegoni tí send the support yín náà lọ́tún lọ́sì fún Koikimedia pé Koiki iṣẹ́ tó ń ṣe ó ń tẹ́ wa lọ́rùn ní kúkú, but we will continue to appreciate it. So lẹ́ẹ̀kan, if we don't get through with our other commentator that was meant to have come through the program, I'm not worried. We will work it out around next week for that to come through. Moki gbogbo alẹ́ kan sí pé ní gbogbo state tower, what we should prepare for, like Bishop said, èmi ò fẹ́ máa tún máa jáde kí n máa sọ pé kò ní selection ní 2027. No. I'm not going to do that. I'm not going to. Thank so much, Super Biafra. I just sat you there. Moki gbogbo ọmọ wa tí wọ́n lọ fún festival event kan ní Abẹ́òkúta lẹ́ni. We are doing our best. The back pé wà pé ká wá bá yín cover nǹkan. We would look at it, especially if it's got to do with culture. That is only what we would do and represent. We will also do a lot of reportage from Nigeria right now, but what I want my team to focus more now is whatever is happening within the culture. The reason why we refuse to go to Osun Osogbo, even though we have just one of our representatives there, the network is not a very good thing because Osun Osogbo is not promoted to the world. Lóòótọ́ a máa ní gbogbo àgbáyé ló mọ̀ pé Ọ̀ṣun Òṣogbo, but it is not fully promoted. If it's a promoted, then the governors should know what to do. But they're not interested. Davido lè promote Ọ̀ṣun Òṣogbo on the behalf of the governor. Tó bá sọ pé Davido máa wà níbẹ̀, it will transform the whole place. But number one, kò sí network, no internet services. Kí ló cost wọn kó sọ fún MTN pé àti Glo. Osun Osogbo is a very highly important Yoruba festival, and we want you to come around and help us for the coverage. At the end of the day, it's as useless as what they've done in the past. So, and the people that are in there, we need to make sure that we can't be doing the same thing that we've done for the last 60 years. But am I surprised? 1956, nígbà tá ṣe research wa díẹ̀, I realized that is about 4 years before independence. Àwọn òyìnbó tẹ̀ ń rí ọgbọ́n àrékérekè ó wà lórí wọn. They are the biggest threat, Mumbo Akede, and that is why we must always remind them all the time, especially àwọn tó mọ history wọn. Let me tell you, dirty, dingy, dusty, racist prick something, yeah? You want to start racist riots around the UK, but you don't know your fucking history. Well, I'm here to give you a history lesson. The reason why immigrants came to this dusty, dingy fucking country is because half of your men were wiped out by World War fucking II. They didn't do it because they wanted equality. They didn't do it because they wanted diversity. They wanted black people to come over to this country and rebuild it again. And you want to know the real reason why you won?
jobs are you talking about? Where are they? Are they on Indeed? Are they on Total Jobs? Where are they? Because there's 9 million jobs, that you can access, that you can fucking apply for. So where the fuck are these immigrants taking jobs? What, you want toilet cleaning? You want office cleaning jobs? You want carer jobs? You want car wash jobs? You want nail salon jobs? You want barbershop jobs? That's what you're angry about. The reason why you don't have those fucking jobs is because you don't have the skill set. You don't add to anything. You are labourers. That is what your history is known for. You are factory workers. You are miners. Most of you work in fucking construction because you can't string a sentence together. But you want to target fucking immigrants. How dare you? Let me tell you something else. The reason why you don't have jobs is because the UK don't export anything. They don't build fuck all. They don't do fuck all. And they don't invent fuck all. And you people ain't gonna work for £5 an hour in a factory. You're best staying on fucking benefits. So instead of being angry at the immigrants trying to make an honest fucking living, I suggest you look towards the Houses of Parliament, because those are the people who put you in poverty. And you can throw all the racist parties you want. We ain't fucking going anywhere. So get fucking used to it. And if it weren't for the immigrants that came over here and made your country great again, you'd be living with animals, piss and shit. Do you understand? Oh. And the homeless and the toothless can't tell me shit about this country. This is my country now. Do something. And I'm not talking about all white people. I'm talking about racist white people. And if you feel offended by this video, then it's you me I talk to. Because you say, you it is sugar. Echo, kebi ekuma, ayo, kebi ayema. Gari la musa, emi àtàwọn àbí mi, àlè jẹrẹ ìsìnmọ. Ẹ̀wà náà ti wọ́n. Gàrí ọ̀gá ti 1-2. Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí, ẹ̀kọ́ ọ̀pẹ ni wọ́n ká o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àdéhùn máa ṣubú mọ́. Ayé yín ò dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti pólítì. Ẹni pé orí mi ká ti pa. Ó ti sú wa o. Ó ti sú wa o. Orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o. Ráìsì ti di gàrí ti 1-2. Mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá bẹ́ẹ̀rẹ̀ pọ̀ bẹ́ẹ̀ kó 580. And sorry, 680, 700 naira. Kí ló dé kíláàsì? Àwa kóró pé gbogbo ẹ̀kọ́ ní ọmọ gbóná lálẹ́ tá a mọ̀ fún mi bẹ́ẹ̀ jẹ́ pẹ́pẹ́ kan mọ́ dáná. Àní rí kankan, ẹ̀kọ́ náà ní pa lọ. Owó ikú bí ṣe àmà mi mò rí sábà yìí. Mo ti mú nǹkan jèrè. Ẹ̀mí ò ti tẹ̀ fi ń gbọ́ wa lọ́hùn. Ẹ ti wọlé. Ẹ káàbọ̀, ẹ bá mo ń bọ̀ akéde ẹ bá ṣe kíá because mo ní ẹ̀kọ́ yẹ kó ti wọlé ní orí Twitter space pẹ̀lú ẹgbọ́n sókè gbọ́ yín sà. Ẹ bá mute tẹ fi ń gbọ́ mi nulẹ̀ yẹn parapata mọ́lẹ̀. Yá mo ti mú tẹ̀. Wẹ́ a lè máa sọ pé a ti sọ̀rọ̀ yẹn náà nígbà kan tó wù ní kò ní selection. A lè sọ pé a ti sọ bọ̀ tẹ́lẹ̀ tí wọ́n bá àwọn aṣọ ògbọ́ wọn ti jí àwọn aṣọ ilé ti lọ lọ́wọ́ tán wà yìí. Ẹ mọ̀ pé epo ẹlẹgẹ́dẹ̀ ni. Tẹ́mọ̀ páwádé ọ̀dọ̀ wa nísàlẹ̀ láti fẹ́ láàrẹ̀ bí àti ikú. Ẹ̀sẹ̀ mórí prógrámù yìí mo ti wọ ọmọ kékeré kan tó ń sọ èdè Hausa pátápátá báyìí tó jẹ́ pé bí wọ́n tẹ̀sí rí nature tí wọ́n nìyẹn àwọn fẹ́ kú. Then gbogbo crisis tó ṣẹlẹ̀ riot tán fà yẹn ó dà ní pé north nìkan ni wọ́n ti pa àyàn. Èèyàn tán dẹ̀ pa kò ń ṣe méjì kò ń ṣe mẹ́ta. So ìyẹn lásán gan-an ó ti hajj bí gbèsè gan sọ́run federal government gan sì yìí. Ẹ jẹ́ máa wòran à ń sọ̀rọ̀ 2027. Ẹ tí mọ̀ tó máa ṣẹlẹ̀ kó tó di dìtà gan pẹ̀lú gbogbo ẹ̀ tí ń lọ yìí. Nàìjíríà ti gbóná gan, ó ti gbóná jù. Kó máa ta slice bread ní 1,800. Slice bread tèmi rà ní 150 kí n tó kúrò ní Lẹ́kọ̀ọ́. Nígbà tí last born mọ́ mi lórí lọ́mọ ẹ̀ ń sọ fún tí mo ń bá sọ̀rọ̀ níjọ́ tí mo ń bá sọ̀rọ̀ lórí fún. Ọmọ ń sọ fún kò fẹ́ jẹ bread. Ó náà fọmọ ní bread ẹgbẹ́ èló ni wọ́n ń ta bread aníláíláí ó ní òun máa ń fi bọ́tà sáàrin ẹ̀ fún wọn lọ sí skul láàárọ̀ ni kó fún ní bread náà ó ní bread wo ó ní 1,800 ní bread so òun ò lè fún ní bread jẹ àyàtọ̀ sí yẹn
kán máa ní pé wọ́n ń bẹ iṣu 10,000 túbẹ̀ ẹyọ kan báyìí 10,000 àwọn Haúsá yẹn wọ́n tán máa ń fi wheelbarrow ta iṣu wọ́n wá bẹ iṣu ní 200 ẹni tó bá fẹ́ ra iṣu wọ́n á gé bí slice tá a máa ń gé sórí iná tí èèyàn bá fẹ́ ṣe iṣu yẹn ẹ̀wọ̀n máa ń slice iṣu kẹ́lẹ́ mọ̀ kó ti lé ráyọ̀ ti tẹ̀ tẹ́lẹ̀ máa bá sọ̀rọ̀ yìí ìgbà tó ń lead ráyọ̀ láyé Jonathan owó yẹn padà ó dá owó epo yẹn padà òun náà ṣe ń sọ pé ó yẹ kó dá owó epo yẹn padà ní gbogbo ọgbọ́n tó gbọ́ gbogbo ọgbọ́n olè ẹ mọ̀ pé ń sọ́lẹ̀ kan mò ń gbọ́ tẹ́ ní pé sọ́tún sì ń dọ́gbọ́n náà ni bó ti ń sọ̀rọ̀ bí ẹni tí tàgbò ẹ̀ pé yìí irọ́ ni ọgbọ́n olè ló mọ̀ ọgbọ́n kan convert government property tí wọ́n ọgbọ́n kan kó sáwọn èèyàn lábẹ́ ọgbọ́n tí wọ́n jí nǹkan ọgbọ́n tí wọ́n mọ̀ kí ni pedigree senate president ẹ̀sán fi senate president ní àbájọ kí ni pedigree ẹ gbàgbé ẹ̀ ó ti ń dójú ìtàn ìbọ̀ báyìí sí yìí wọ́n bá survive tí Tinubu bá survive 2024 yìí ẹ call me bastard tura àwọn Hausa yẹn wò nígbà bọ́n ti wà ẹ́ ìyá yẹn ti pọ̀ jù ìyá ń jẹ àwọn kó tó di pé ìyá dójú ẹ̀ tó báyìí tẹ bá take note ẹ̀ rí pé lọ́dọ̀ àwọn Hausa ń táwọn pass through ó burú ju ti South West lọ àti South East gan lọ ká má ti wà sọ̀gbà tí gbogbo ẹ̀ tó wá lé kókókókó bí ojú ẹja yìí ikú dẹ̀ nìkan ló lè gbàsọ lọ́rùn ewúrẹ́ ní táwọn kò fẹ́ gbọ́ nìyẹn ẹ̀ ń bá wọn jókòó ẹ̀ ń bá àwọn gọ́fìnà yẹn jókòó ṣe meeting tí gọ́fìnà tó ń rí over $500 million every month lẹ́fẹ̀ẹ́ máa bá jókòó ṣe meeting kókó má contest àfi tá a bá pa wọ́n ẹ máa bẹ́tò lọ jàre. ẹ ṣe gan ni mo kí brother wa tó wọlé while I was when the call was in, I was doing some few background check on something, and I picked up this information says that an American Air Force military plane C-17 Global Master 3 was spotted at the Lagos International Airport. Kí ni nǹkan tó lè máa lọ ṣe ní Lagos State? Mo ń bọ̀, mo kí gbogbo alẹ́ kan sí hello caller, mute ti background here. Mute background. Mo ń bọ̀ akéde ẹ má bínú. Mute background ẹ ti wà lórí live pẹ̀lú mi. Ẹni tó ń pè wá. Hello Mr. Koiki ṣe wà okay. Àlàáfíà. Ẹ fún mi ní 30 seconds. Kí lẹ rò pé plane yìí wá ṣe ní Lagos State? I did a quick Google search. The last time tí plane yìí kúrò ní Africa was July 7 from the military base tó wà ní Niger. The last few US troops departed the Air Base 101 in Niger on the July 7th, flying on the Air Force C-17 Global Master 3. The moment marks a milestone in the ongoing effort, but video evidence is now indicating that these aircraft flew either in or out of Lagos State, but that is the video evidence that you're watching right in front of you. What is going on that we don't know? There's a lot of shit going on in Nigeria, and only American and the European country knows. Ẹgbẹ́ òsókè kọ́lá, mo ń bọ̀ akéde lẹ́ẹ̀kan sí mo apologize. Ẹ ṣe Mr. Koiki, ṣe rí ọ̀rọ̀ plate ẹ̀ ọkọ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Àti sọ́síwájú in the sense of àwọn West, àwọn náà ń da gbogbo Africa rù, kó dẹ̀ dìgbà tá a bá gbára wa lọ́wọ́ wọn. Ṣé wá rí the problem ta ní sí ni pé ṣe rí Bọ́lá Tinubu olórí burúkú ayé àti ti ọ̀run ni máa yìí. Torí pé kí ni ẹ jẹ́ ká kọ́kọ́ wò láti ibi tí ó sọ pé òun ti pé 70 ọ̀ àkọ́bí ọmọ ẹ̀ ó jẹ́ 60. Ẹ jọ ṣé ó lè bí ọmọ ní age of 10 years? Ẹ wo gbogbo bí tí màánù yìí ti ń kó wa sínú nìyẹn. Òun dẹ̀ ìyẹn nìkan dẹ̀ kọ́. Ẹ wo ayé Buhari náà nìyẹn. Wọ́n ní kí Buhari kó print pé kó fún wa ní certificate títí tí Buhari fi lo ọdún 8 tó fi kúrò bẹ̀. Buhari ò rí ẹ̀sìn provide fún ọmọ Nàìjíríà. Ohun tó kàn ń ṣe mí láàánú ni pé tó bá ní pé kò kàn ẹ́ ó yìí máa kàn ẹ́ tó yẹ pé wà ní
I'm saving Nigeria. Save Nigeria for what? Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Britico ló dá Nàìjíríà. Lord Lugard ló dá Nàìjíríà. Torí ọ̀rọ̀ wọn ò yé mi rárá. So now, ẹ ṣe program kan láàárọ̀ tẹ́ ń fi mango àti apple tẹ́ fi ń ṣe àkàwé. Ṣé mọ̀, ihun tí Tinubu ń lò fún gbogbo wa ń sìn nìyẹn. Tó jẹ́ wípé kò sí ọ̀rọ̀ lẹ́nu mánu yìí. Mo sọ nǹkan kan lórí program Yorùbá Wuyì bóyá 2-3 days ago. Ṣé Tinubu ti gbàgbé nígbà tó ń takú Jonathan ni? Ṣé Tinubu ti gbàgbé nígbà tó jáde fún protest ní ayé Jonathan ni? Ṣé Tinubu ti gbàgbé ipò ló ń gbé Buhari wá ni? Ṣé Tinubu ti gbàgbé tó sọ wípé ibi tí Buhari parí iṣẹ́ sí ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀? Gbogbo wa dẹ̀ ń fojú rí nísìn. So ẹjọ́ ibo ni Tinubu fẹ́ hide sí mọ́ńsẹ̀ tí àwọn ọmọ Yorùbá òdodo káàkiri nísìn tó yẹ pé àwọn olórí burúkú kan tán ní jèrè ọmọ tán tún sí inside ifo government yìí tó wá jẹ́ pé irú àwọn bàbá Adébóyè, Oyèdépò, Kúmóyì, whatever àwọn olórí ẹ̀sìn yẹn gbogbo wọn wà ń bẹ̀ wọn ò sọ̀rọ̀. Ṣé rí ohun tó máa padà hẹ́ǹdì ọ̀rọ̀ yìí? Eléyìí ṣe pé bóyá à ń provide báwo ni kí n sọ pé bóyá à ń tà láti ṣe violence. No, a ní láti wọlé tó àwọn pípò yìí ni ká ṣe needful fún wọn. Ẹ wo program, ẹ wo picture tẹgbẹ́ sí background. Bàbá tí wọ́n pa ọmọ ẹ̀, bàbá Fáṣọ̀rántì, tí Tinubu débẹ̀ tó ní wíwá ìdèkà ọ̀. Bàbá yẹn wà lórí wíìtì ẹ̀. Ṣé ó yẹ kí ló bàbá yẹn tún sì lọ máa gba Tinubu lọ́wọ́ ṣá? Gbogbo wọn criminal gangs. Mo ń bọ̀ wá kí ẹ̀kún lè bẹ̀rẹ̀. Wọ́n tán wà ń bẹ̀ yẹn. So ẹjọ́ tó yọ náà, what are we saying? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, who is fooling who? Ṣé bá ti máa wá bá lọ lélẹ́yìí? So a ní láti dìde àwọn ọmọ Yorùbá láti ṣe needful, láti go mi mọ bí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ìfún tó tún ṣẹlẹ̀. A ní láti yẹ ọ̀kan fún àwọn olórí burúkú àwọn àgbà òṣì yìí. Adébóyè wà ń bẹ̀ yẹn. Bàbá òṣì yẹn ò lè sọ òótọ́ ọ̀rọ̀ jáde. Bọ̀ ní ayé Jonathan, ó bọ́ta, ó lóun fẹ́ ṣe 1 million protest. Idris Abdulkarim, kí Ọlọ́run Elédùmarè kó bá wa máa bless máa yẹn. Ó kọ Nàìjíríà jàgàjàgà, Ọbásanjọ́ ní kán lọ gbé ńgbà yẹn. Ṣé Nàìjíríà yẹn ṣé kò ti di jàgàjókó nísìn? Yes. Wọ́n lè bọ́ta nísìn kan sọ̀rọ̀ o. Àwọn Adébóyè o, wọ́n lè bọ́ta kan sọ̀rọ̀ o. Oyèdépò, wọ́n lè bọ́ta kan sọ̀rọ̀ o. Ohun tó ń dùn mí lórí ọ̀rọ̀ gbogbo wọn nìyẹn o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Bàbá Muyideen Bello, bàbá yẹn jẹ́ máa ń sọ àwọn ọ̀rọ̀ ake tí bàbá yẹn máa ń sọ pé ta ló kó bá wa lórílẹ̀‐èdè yìí? Ta ni ta fẹ́ blame lórílẹ̀‐èdè yìí? Ta ni ìṣòro wa lórílẹ̀‐èdè yìí? Adébóyè ò bọ́ta kó sọ̀rọ̀ ẹ̀ rí àbí kó sọ máa sọ pé my father told me there is a snow. My father, it's snow. I want the snow to be disappear. Ní bàbá olórí burúkú, bàbá òfò, kò ní padà jèrè àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ sí lákòókò yẹn, eléyìí tó jù bẹ́ẹ̀ lọ yìí máa ṣẹlẹ̀. Ada bí àyàfi tó bá ti jẹ́ wípé ohun tó yẹ kí wọ́n sọ ni wọ́n sọ yẹn. Ada bí àyàfi tó bá ti jẹ́ wípé ìgbésí ayé ìrọ̀rùn, àwọn ò gbé ìgbésí ayé ìrọ̀rùn pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ló yàgò. Torí pé kí ni inú òkùnkùn náà kó gbogbo wa sí? Àwọn èèyàn wa wọn ní òye, wọn ní understanding. Instead kẹjẹ kan ní understanding, ẹ túbọ̀ ń pùtì wọn sínú òkùnkùn ni. Kí ló dé kí la ṣe fún yín? Ó sú mi o, mi ìmọ̀ kan tí mo fẹ́ sọ mọ́ o. Ẹ ṣé gan ni. Nǹkan tí mi mọ̀ ni pé àwọn ọmọ Yorùbá a ní láti dìde. A ní láti dìde ká kọjú sáwọn olórí burúkú àwọn àgbààgbà yìí. Ẹ wo bàbá Adébánjọ nìyẹn. Tinubu lọ fíìsìtì ẹ̀ kó tó di pé bóyá Tinubu ṣe president. Tinubu sọ fún wípé kàkà tóun fi ní di president, ó ní
gbogbo tó bá fẹ́ gbà ló máa gbà. Ẹjọ́ tí Ọlọ́run ṣe kò rí bẹ́ẹ̀ nísìnyí. Ẹ ṣe program kan bóyá 2-3 days ago ẹni pé Ṣòwòrẹ́ wá sílé ẹ̀ support ẹ̀. Ṣé wọ́n support Ṣòwòrẹ́ ni wọ́n support ẹ̀ náà? Wọ́n support ẹ̀. So kí la fẹ́ sọ? Ọlọ́run dẹ̀ kọ́ ló dá Nàìjíríà. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Ọlọ́run dá Nàìjíríà, everybody knows that. Lugard àti girlfriend ló dá Nàìjíríà. Bẹ́ẹ̀ni. So kí la wá sọ? Kí àwọn ọmọ Yorùbá ká dìde ká jà fún ẹ̀tọ́ wa. Kí àwọn ọmọ Yorùbá even olóyè Sunday Igboho Elédùmarè ọba tó dá bàbá yẹn, Elédùmarè ọba tó mọ bàbá yẹn, Elédùmarè ọba tó fi ìṣẹ̀dá bàbá yẹn sí orílẹ̀-èdè Yorùbá, tí Ọlọ́run dá sí orílẹ̀-èdè Yorùbá kò ní kọsẹ̀ láíláí, kò dẹ̀ ní kú nílé ìwèrèwé tọmọtọmọ. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti ronú pé kí Sunday Igboho kó kú nílé ìwèrèwé òun ló máa síwájú ẹ̀ onítọ̀ ló máa síwájú ẹ̀ lọ. Torí pé kí ni àwọn ò mọ anybody bẹ̀tà rí Sunday Igboho gẹ́gẹ́ bí ànábì wa, a rí Sunday Igboho gẹ́gẹ́ bí Jésù Kristi wa. Jésù Kristi. Ìtorí ẹni tó fẹ́ bá wa sọ̀rọ̀ tí ń pè wá, ẹ jẹ́ ká gbé akọ́ọ̀lì yẹn, má bínú brọ́dà mi. Ẹ ṣé gan ni. Torí ẹ̀ time, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká sọ ilé tó jó sọ̀rọ̀. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Àmín. Ẹ ṣé gan ni. Mr. Kéde, ẹ bá gbóhùn sókè kí a fi gbé ẹ má bínú, mo máa override àwọn call because ẹni tẹ́ kó bá sọ̀rọ̀ látẹ̀kan, I think they're trying to call in. Akéde, ẹ bá gbóhùn sókè kó tó di pé bàbá wa máa wọlé if we can get through to him, if otherwise ẹ ní sùúrù ká jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ èèyàn tí ó wà lórí Twitter space àtẹ̀kọ́ la ti ń pè yín àmọ́ tó ṣe line yẹn ní ìrọ̀lẹ́ yìí. Ẹ bá ṣé ń gbọ́ mi? Yeah, mo ń pẹ́ èèyàn mi. Okay, it looks like there's another thing playing at the background. There, ẹ tún play nǹkan kan ní background. No, ẹ mute yẹn mọ́lẹ̀, ìyẹn interfere, ẹ má play yẹn because ìyẹn máa interfere. Akédèjà gbọ́ látọ̀dọ̀ ẹ̀, then alẹ́ allow bàbá wa Òkèrèbídó, even though we are almost out of time, but àṣìgbọ́ méjì bí mẹ́ta. Akéde, let's hear from you because you've been on hold for a while. Quickly, to that circle. Yes, à ń gbọ́ yín, ó ń jáde. Mo kí brother mi Kúnlé Bakers, thanks for the super chat, kí n má lọ gbàgbé yẹn, ẹ ṣé gan ni brother mo tó jọ́ mẹ́ta. Jẹ́rí àìsàn tó ń ṣe Nàìjíríà, àìsàn tí ò gbóògùn. Ẹni tí àìsàn tí ò gbóògùn bá lè ṣe. Ẹ ní sùúrù síbẹ̀ bàbá Fatai Ògúnríbídó, màá jẹ́ kẹmọ̀ tí bá fẹ́ kẹ come in. Ẹ máa gbọ́n sí máa sọ̀rọ̀ lọ Akéde. Ẹni tí àìsàn tí ò gbóògùn bá lè ṣe, sí ẹgbẹ́ jẹ́ ọmọ àkúrò. Okay. Ó mọ̀ pé tí a ṣe fẹ́ ra pẹ̀lú ìbánisọ̀rọ̀, àwọn kan sọ pé a fẹ́ gbàjọba àti ìgbóhùn ní bákan kan. Tó bá jẹ pé báyìí bá ṣe ń bá lọ, a máa criticize wọn pé terrorist. Àmọ́ níbi tí Nàìjíríà lè dúró lórí kí Yorùbá lè ṣọ̀gbọ́n, kí Nàìjíríà sì lè survive ọdún bá wà yìí pẹ̀lú nǹkan tó ń lọ ẹ̀yìn ọmọ Yorùbá nítorí tọ́ náà. Ẹ̀yìn kan tí ẹ̀yìn àwọn apájọ́ ọmọ Yorùbá lè fẹ́ bá sọ̀rọ̀ báyìí. Ẹ̀yìn kan tó ṣẹlẹ̀ Nàìjíríà tó ń lọ lọ́wọ́ yìí. Ní ọdún tá a wà yìí, pẹ̀lú gbogbo tó ń sọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, pẹ̀lú àwọn nọ́ọ̀tì wọ́n rèsì flag jáde, pẹ̀lú títa àwọn Biafra tó ń lọ lọ́wọ́. Yorùbá lè ṣàkọ́ ló fẹ́ dá lọ́wọ́ alálẹ̀ sí ìjọba yìí. Àmọ́ a ní nǹkan tá a ní ti lọ́wọ́ ọmọ Yorùbá. Ṣé rí tí èèyàn bá fẹ́ gba ìlú tó bá fẹ́ dá dúró nǹkan yọ̀ kan tán kó máa ń dúró tán máa ń ní láti ṣe ni pé ṣé wọ́n lè capable láti defend ìlú wọn. Wọ́n ká nídìí rẹ̀ báyìí lọ́mọ Yorùbá. Ẹni tí ó bá wo ibi tí Nàìjíríà ń lọ lọ́wọ́ yìí, ẹ má jẹ́ ká wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Ẹ jẹ́ ká fi ara wa ahead of that time. Kò sí tó ṣe fẹ́ jẹ́ Nàìjíríà máa lulẹ̀. Àmọ́ ṣé a ti ní ìkàtà fẹ́ ara wa lọ́wọ́ lọ́wọ́ yìí? Tó bá ṣẹlẹ̀. Bó bá gbé máa ṣẹlẹ̀ ní o, bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ ní o, kò sí tó ṣe fẹ́ jẹ́ kó máa ṣẹlẹ̀. Kò ṣe àwọn Yorùbá sá ti rẹ́dì láti defend ara wa. Very good question. I'm sure we will have answer to that. Emma Binitori, mo fẹ́ rush in because we've been waiting for this call to come through. We'll come back to you in a minute. Binusa.
About Bonsuke, about Fatai Ogunribido, I know we're very, very limited with time now, not to show how the communication tonight, has not gone very well. But Bonsuke, let's hear from you, as you come into the program now. Thank you very much, Olayomi. Gbogbo ilé mo kí yín o. Ẹ má bínú, mo ti ń gbìyànjú láti ẹ̀kan. Fún èèyàn wọlé, ó kàn lọ sí voice mail ní normal call. And then wọ́n ṣàfihàn kò lọ. Eventually, thank God pé mo lè wọlé. Oh, how about that again now? Mo gbàgbé lọ. Mo jẹ́ ń ṣe àlàyé fọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ oòjíire wípé bàbá Akíntóyè wọ́n ń ṣiṣẹ́ takuntakun ní abẹ́lẹ̀ àti bàbá wa olóyè Sunday Igboho. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tẹ́rù ń bà wípé olúwa ló máa ń gbani ìlà kò kì í ṣiṣẹ́ ènìyàn. Ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká wo nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe. Mo sọ mo dúró ná. Ẹ ṣeun kan ní orúkọ tèmi ní Fatai Ogunribido. Ẹ má bínú pé ó pẹ́ jẹ́ kí n tó wọlé, mo ti gbìyànjú ṣùgbọ́n láyẹn ni ò wọlé ìfi òjò ẹ̀mọ̀ díẹ̀. Síwájú ohun gbogbo ẹ jẹ́ kí kọ́kọ́ ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín nípa ọ̀rọ̀ àwọn governors tí Ọláyọmí tó ti ṣe lálàyé fún àtẹ̀tẹ̀lẹ̀. Nǹkan tó máa ń jẹ́ bàmíjẹ́ fọ́pọ̀lọpọ̀ àwa tí ọ̀rọ̀ yé díẹ̀ ò ní wípé ìyàtọ̀ fi ń jẹ àwọn ọmọ káàárọ̀ oòjíire ó máa ń jẹ́ ká tètè gbàgbé ọ̀rọ̀. Ǹjẹ́ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ìjẹ́ wọ́n ti pé gbogbo àwọn gómìnà tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ìjẹ́ wọ́n ti pé Tinubu ló fún wọn síbẹ̀ bí abẹ́ ìrántí. Ìjẹ́ ẹ̀dẹ̀ rántí pé gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín lọ́sẹ̀ tó kọjá wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tá à ń rí ní Nàìjíríà lónìí àwọn tó ń fira wọn ṣe ọba lé wa lórí yìí imperial agent ni wọ́n gbà mọ̀ àwọn náà mọ̀ pé Nàìjíríà ò exist. All they are doing ni wípé wọ́n volunteer láti serve as agents to our imperialist tí wọ́n wá ń tẹ ògbó Yorùbá mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá bó ṣe rí nìyẹn. Gbogbo àwọn táwọn yìí àwọn gọ́vnọ̀ wọn wá láti wá ṣe ìjọba nítorí àwọn ọmọ Yorùbá ìyẹn àwọn tó jẹ́ senators wa àtàwọn gómìnà wa wọ́n wà ń bẹ̀ nítorí pé kí ni wọ́n wá jẹ́ iṣẹ́ Tinubu gẹ́gẹ́ bí Abọ́bakú Tinubu ibi tí Tinubu wá tí wọ́n sí ibẹ̀ náà máa lọ. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé wípé even ní àsìkò election àwọn ìgbésẹ̀ kan wáyé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn á ti gbàgbé ọ̀bóyá àfọkànsí. Tẹ́lẹ̀ kan bá máa sọ fún wa wípé even bí iná bá ń dógójò bá ń rọ̀ kan bá máa sọ wípé Tinubu ó máa lose election lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn kan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lórí irọ́ nítorí pé àwọn tó ń fẹ́ kí Tinubu jẹ gómìnà ń gbà yẹn àwọn náà fẹ́ gba Èkó lọ́wọ́ ẹ̀ ìyẹn ò kan àwa ṣùgbọ́n a kàn fẹ́ educate ara wa kó lè yé wa ni gẹ́gẹ́ bí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ má gbàgbé wípé wọ́n gbìyànjú láti fi gómìnà PDP síbẹ̀ nítorí pé wọ́n fẹ́ kí Tinubu lù sí both bases tó ti ní agbára lẹ́kọ̀ọ́ àti tó rí sùn ẹ̀wà which is Ọ̀ṣun state. Tí ò bá jẹ́ pé agídí tó dá sí pé ọtọ́wọ́ mi ò tó máa fi gàngàn fà á àwọn tí à ń sọ̀rọ̀ wọ̀nyí gbogbo àwọn ẹrù fáyà ń kó yẹn wọn ò wíṣì Tinubu well. Ìgbà tó dẹ̀ rí gbèsè tó ń gbé tó ti ń kọ Yorùbá nation kọ̀ọ̀kan wọ́n wá pínra wọn sí méjì ẹrù fáyà táwọn kan wọ́n wá láwọn support Tinubu àwọn kejì wọ́n support àwọn míì. Ìyẹn ni pé when the time comes for presidential election àwọn governors máa ń unite ni bó bá jẹ́ ewúrẹ́ ni wọ́n gbé kalẹ̀ òun náà fún bí pọ́lísì wọn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ìwọ́n ní ṣe agitation yìí ìbẹ̀rù wípé Yorùbá fẹ́ lọ tán bá jẹ́ kó dúró tán bá jẹ́ kó ṣe ní gẹ́gẹ́rẹ́ síbẹ̀ wọ́n fi dúgẹ́ kankan fi ṣe kí náà ti pè fìdí ẹ̀ ń bẹ̀ wípé ó máa fẹ́ support Yorùbá nǹkan tó ṣe jẹ́ kó ṣèjọba nìyẹn. Gbogbo gómìnà àtọ̀lọpọ̀lọpọ̀ àwọn ọba tá a ní nílẹ̀ Yorùbá àti gbogbo àwọn senators àti ọ̀pọ̀lọpọ̀ àwọn House of Reps members Tinubu influence tó fi wà bẹ́ẹ̀ yẹn ni pé Yorùbá gbọ́ngbọ́ngbọ́ngbọ́ ò ní ipa kankan nínú ìjọba tó ń lọ yìí bí kò ṣe pé Tinubu ni ìjọba yìí sì kò fi ṣẹlẹ̀ Yorùbá. Ìwọ tó bá rò pé Yorùbá ní ipa kan nínú ìjọba yìí a jẹ́ pé ipa ẹ lónìí mọ̀ wípé àṣìṣe ẹni tí a bá ń jẹ́ lónìí àṣìṣe ẹni òun la ṣe ń bẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé ẹ jẹ́ ká sọnù ká bá bàa sọnù ẹ jẹ́ ká kóra wa ká gbára wa kúrò ní ọwọ́ ìyà nítorí pé Tinubu ò wá láti wá sáàfù Nàìjíríà
àbí láti wá ṣe nǹkan kan nípa ilẹ̀ Yorùbá o torí pé àwọn ohun àti àwọn ẹ̀mẹ̀wà tó kó sábẹ́ tó ń fi owó sponsor governors senators house of reps members méjì náà ni wọ́n ń ṣe òun ni wọ́n ń sìn òun ni wọ́n dẹ̀ ń jábọ̀ fún gbogbo ìgbésẹ̀ ìdarí ló ti gbélé kó bó dẹ̀ ṣe gbélé kó ló gbé gbogbo state pátápátá ẹ jẹ́ ká gbàgbé nípa pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ pé a ní gómìnà rárá tó gbogbo nǹkan táwọn gómìnà ń ṣe àwọn ò rí pé àwọn ń gbẹ̀ṣẹ̀ nítorí pé ọba tó ń sàf ọba ọlọ́run tó ń sàf Tinubu ni so ọmọ Yorùbá yìí owó láwà ààrẹ tó ń ṣèjọba lé wa lórí rálẹ̀ Yorùbá ẹ má jẹ́ kí n sọ ọ̀rọ̀ púpọ̀ lórí ìyẹn bóyá ọ̀rọ̀ yẹn á yé wa díẹ̀ ẹlẹ́ẹ̀kejì à ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká sọnù ká má sọnù ẹ jẹ́ ká gbìyànjú ká gba ilẹ̀ wa padà nítorí wípé ọ̀rọ̀ tá à ń sọ lónìí yìí tá a bá fi máa rí ọdún mẹ́rin tó wọn Yorùbá bá kó ẹnu wọn jọ kó wà ní ìṣọ̀kan tá a máa rí ọdún mẹ́rin ilẹ̀ Yorùbá àní kò ní sí mọ́ á ní ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ fún wa tí ò yẹ pọ̀lọpọ̀ wa nítorí pé kí ni ẹ̀wọ̀n nǹkan tó kù lónìí tá a bá ń ṣàlàyé pé jápa kọ́ ni pọ́blẹ̀mù wa àti wá sí lóyìnbó kọ́ ni pọ́blẹ̀mù wa ìwọ tó kó Nàìjíríà tó wá sí lóyìnbó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ẹ lọ bèrè lọ́wọ́ wọn ìyà tó ń jẹ wọ́n tó débí wọ́n tó settle down bí ìgbà tó bìgínlẹ̀ ẹlòmíì ọdún mẹ́wàá kò tiẹ̀ tí ì bí mẹ́ kò tí ì mọ ibi tó wà rárá gbogbo ìyẹn kọ́ lọ́rọ̀ lónìí ṣùgbọ́n ẹ wá wo insurrection yìí tó bá di láàárọ̀ ọ̀la tó bá ti bí àwọn ọmọ ìlú yìí tó bá sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wá bí ẹ kóra yín jáde àfẹ́yín mọ́ bíbo la fẹ́ padà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa tó ti over 60 náà fẹ́ wálé tó jẹ́ pé wàhálà tó wà Nàìjíríà kò jẹ́ kán lè wálé nítorí pé Fúlàní fẹ́ gba ilẹ̀ wa wọ́n lé wa jáde kúrò ní ilẹ̀ wa wọ́n kó àwọn ọmọ tí wọ́n wọlé wọ́n dẹ̀ tó ń pa wá nínú láti máa reduce population àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ wa ìyẹn lọ bẹ́ẹ̀ torí pé mo ní ìgbọ́dọ̀ máa sọ̀rọ̀ lónìí nítorí pé ó pẹ́ kí n tó wọlé nítorí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ àwọn ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ó lè jẹ́ pé a new dimension of topic ni máa sọ̀rọ̀ lé lórí mo ṣe sọ pé èyí ó gbọ́dọ̀ wá náà gbogbo àwọn question tí àbúrò mọ́lá Ọláyọmí tó raise kí n lè dáhùn díẹ̀díẹ̀ sí kó tó di pé ètò yìí máa parí. now insurrection yìí tó bá di lọ́ọ̀lá tó bá ní pé ẹ̀yin ọmọ káàárọ̀ ẹgbẹ̀gbọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà àti àfẹ́ nílùú wa ẹ̀wọ̀ lọ́sẹ̀nsì gbogbo ọ̀pọ̀lọpọ̀ ṣọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá ni wọ́n dáná sun tán tó jẹ́ wọ́n ti pa àwọn èèyàn lóríṣiríṣi nílùú yìí so tó bá ní ká kúrò lọ́ọ̀lá níbo la fẹ́ padà sí òun la ṣe ní pé ọgbọ́n ọdún yìí èrè ẹ̀mí ni ẹ jẹ́ ká gbọ́n lọ́wọ́lọ́wọ́ lọ́sìn ká gbọ́n nínú ká gbọ́n lóde ká lè kóra wa jọ láti gba ilẹ̀ wa tó pé Fúlàní fẹ́ gbalẹ̀ àwọn òyìnbó tó dẹ̀ rán Fúlàní fẹ́ wọ́n jọ fẹ́ gbalẹ̀ tó pé ọ̀rọ̀ ìlú wa òun náà gbẹ́kẹ̀lé tí wọ́n ń sìn òun náà pàbàtì tí ò bá jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ Yorùbá ni àwọn Haúsá Fúlàní wọn ò nífẹ̀ẹ́ Yorùbá dénú wọn ò fẹ́ nǹkan kan gbogbo nǹkan tó jèrè fún ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti fi agbára gbà Nigeria Port Authority Yorùbá ló ní Airport Authority wa Yorùbá ló ní Lagos Foreign Exchange ló sọ di Nigeria Foreign Exchange pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan iná lórí máa sọ fún wa lórí program pé ìwé embassy wa nílùú yìí ilé Yorùbá building ni gbogbo ọ̀rọ̀ pátápátá ni wọ́n ti kó sí abẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀ torí kọ́ọ̀nù má pọ̀ jù nípa ti US Air Force tó wọlé ẹ jẹ́ kí n rán wa létí nígbà tí wọ́n gbé ìgbésẹ̀ láti wá carry out ethnic cleansing between 2021 to 2022 tá a bá rántí a rí wípé wọ́n kó àwọn oríṣiríṣi ajagunta wọlé àwọn mercenaries láti Libya láti the Niger Republic láti Mauritania láti all the francophone countries wọ́n kó wọn wọlé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n fàìlì wọn lọ sí military bases wa tó lọ kó aṣọ sójà sí wọn lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn rí lónìí tán sọ pé wọ́n ti graduate wọn for military school àwọn kan wọ̀nyí wọ́n fi ń prepare láti wá carry out ethnic cleansing tẹ́ bá bẹ̀rẹ̀ rántí nígbà kan wọ́n ní wọ́n lọ́ọ̀tì Fúlàní rédíò ní Nàìjíríà tẹ́ bá rántí nìkan bí ọdún bíi 2 sí 3 sẹ́yìn Fúlàní rédíò tí wọ́n lọ́ọ̀tì wọ́n ní French launches Fúlàní rédíò in Nigeria kí ni Fúlàní rédíò yìí kí ni nǹkan tó ṣe Nàìjíríà ìyẹn ni pé nígbà tí àwọn mercenaries yẹn wọlé gbogbo wọn ni wọ́n ní transistor tó fi ń control wọn màá dẹ̀ tó rọ ilé tí tẹ́ bá rántí ní Gulf of Guinea there was a French frigate àwọn ship ajagun kan wà láti France tó wá gún wa wọ́n ní pé ó wá lé àwọn pirates ló wá lé ìyẹn ni pé gbogbo àwọn scheme yẹn ní Buhari government náà gbà wọlé nítorí pé láti inú frigate yẹn ni wọ́n ní control àwọn rédíò yẹn láti
láti carry out ethnic cleansing yẹn kó tó di pé ọlọ́run gbàkóso táwọn Yorùbá fi gbà tó fi wá jẹ́ pé gbogbo akóra wa jọ nígbà rally tẹ́gùn bá wọn pé tẹ́wọ́n ní kó bẹ̀rẹ̀ ethnic cleansing iṣẹ́ àwọn máa lè parí ẹ̀ torí nǹkan tó rí nígbà endsars táwọn ọmọ Yorùbá jáde endsars àti gbogbo nǹkan tó rí nípa Sunday Igboho ní rally gbogbo yẹn ó jẹ́ kó bẹ̀rù pé tó bá bẹ̀rẹ̀ insurrection tàbí tó bá bẹ̀rẹ̀ ethnic cleansing níbo náà máa parí ẹ̀ sí àwọn tá a sọ pé afẹ́ parun yìí wọ́n á máa wá ròyìn wà òun náà ṣe wá tactically sọ wípé ẹ jẹ́ ká kúkú máa lo politics láti máa control wọn láti máa kó wọn ní ohun ọ̀rọ̀ lọ. ẹlẹ́ẹ̀kejì tẹ́ bá rántí nígbà tá à ń sọ̀rọ̀ yìí ní lórí Buhari regime àwọn ship kan wá sílùú Nàìjíríà orí pẹ̀lú tá à ń sọ yìí tá a bá sọ fún yín wípé àwọn Europeans wọ́n gbé economy Nàìjíríà lọ́wọ́ àwọn Europeans wọ́n control gbogbo ìjọba Nàìjíríà is autopilot tẹ ẹ bá anybody tán fi sórí àga wọ́n kàn fi tẹ̀kọ́ wájú gẹ́gẹ́rẹ́ wu ni kò ní nǹkan kan ṣe nípa bí Nàìjíríà ṣe ń rọ̀ òun lẹ ṣe rí bó ṣe ń mẹ́sàn foreign exchange wa òun lẹ rí tọ́sán Nàìjíríà di a consuming nation torí pé gbogbo àgbáyé lọ́wọ́ tó ń kó ọ̀rọ̀ lọ láti Nàìjíríà òun lẹ ṣe rí àwọn náà bá ní Dangote kọ́ àwọn náà promise Dangote pé tó fi support fún ìfàsí àwọn náà ni wọ́n kó gbọ́ ẹ̀rù wọlé torí pé wọ́n fi nǹkan yẹn kó ọ̀rọ̀ Nàìjíríà jáde ni wọ́n fi kó owó Nàìjíríà jáde ni àwọn ènìyàn tó wá ń sọ sí wípé tẹ́ bá gbọ́ news lónìí wọ́n ní àwọn OPEC sọ wípé ó máa affect oil and gas industry Europe kí ló kọ Europe àti Nàìjíríà tó wá jẹ́ pé oil and gas of pé Dangote refinery Nàìjíríà tó bá mi wẹ̀ ó máa affect economy àbí gas and oil industry Europe kí ló kan Nàìjíríà tó bá jẹ́ pé àwọn European náà control ìjọba wa àtọwọ́ wa àti gbogbo nǹkan tá à ń ṣe. wọ́n fi lónìí ṣẹ́rí gbogbo owó tá à ń pa pátápátá ní Nigeria Port Authority wọ́n deposit ẹ̀ sí báǹkì wa Nàìjíríà ìlú òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì ń bí ní báǹkì wọn wà wọ́n deposit gbogbo ẹ̀ sí ìyẹn ni pé akànní port ni àwọn bridge kó ni wọ́n control port wa torí bí gbogbo owó yẹn ń wá òun lẹ́dẹ̀ ṣe rí nígbà tí bàbá yẹn jáde síta ìyẹn Dámídò Sànúsí tó ní pé wọ́n ti audit Central Bank rí wọ́n ti audit NNPC rí ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa báwo lọmọ yìí ṣe wà tá a lè ronú ká mọ̀ wípé kò síjọba ní Nàìjíríà àfonífojì láwà ọkọ̀ ẹrú láwà wọ́n fi wá ṣerú ni. nígbà tá à ń sọ yìí tẹ́ bá rántí àwọn frigate kankan náà wá sí Nàìjíríà láti Spanish kìnnì kan wá sí Nàìjíríà warship ó wá sí Nàìjíríà ó wá sí Port Authority then British warship ó wá sí authority Apapa port tẹ́ bá rántí táwọn èèyàn fìmì ńgbà yẹn ẹ máa gbogbo àwọn kan yìí ẹ máa kó wọn papọ̀ kẹjẹ ká sọ̀rọ̀ mú ká má bàa sọnù ẹ̀yìn gbogbo nǹkan tá a ṣe láàyè yìí gbogbo ẹ̀ ní evidence wà tó gbọ́ àwọn tá à ń gbọ́ mi tá a máa rántí pé ìgbà kan wà tí British warship wá sí Nàìjíríà ìgbà kan wà tí Spanish warship wá sí Nàìjíríà yẹn ni pé coordination of the ethnic cleansing yẹn ni wọ́n wá carry out ṣùgbọ́n tó jẹ́ pé àdúrà gbígbà nílẹ̀ Yorùbá àti gbogbo ìrí tó rí wa ló tó bá bẹ̀rẹ̀ ethnic cleansing yìí ìjà wọn lè parí ẹ̀ bí. Adẹ̀gbọ́n nígbà tí bàbá Àmọ̀tẹ́kùn director ní Ọ̀yọ́ state tó ṣe àlàyé wípé Boko Haram has already encircled Yorùbá land. Adẹ̀rí mo ṣe ń kàwé èèyàn àwọn sójà wa àwọn Boko Haram wa tọ́lọ́dún fáìlì wọn sì lè gbó wa ní ilẹ̀ Yorùbá gbogbo àwọn kan yóò yẹ káàrún nípa ẹ̀yẹ èèyàn wa. So bàbá wa rí US Air Force tó wá sẹ́kọ̀ọ́ lónìí ẹ wá mọ̀ wípé ó mà ṣe o ó ní ìtumọ̀ ọmọ Yorùbá ó ní ìtumọ̀ ṣé ẹ̀mí pẹ́lẹ́dà tó kọjá nígbà tó ń ṣe kíni tó ń ṣe protest wọ́n kárí fúláàgì àwọn tí àwọn Rufai àti ẹ̀yábẹ̀rẹ̀ tán lọ kó wá láti Niger Republic wọ́n kárí Russia flag that sends a message to America wípé ṣé Russia tún fẹ́ wá láti wá take over Nàìjíríà bí wọ́n ṣe take over àwọn francophone countries ni tẹ́ bá rí American Air Force tó fly wá sí Nàìjíríà tó ní ìtumọ̀ ẹ jẹ́ kí n rán ilé tí ṣé àmọ́ ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ sí i. America is building the biggest embassy in the entire world sí Èkó jẹ́mọ̀ kí ni túmọ̀ ẹ̀ torí wọ́n ti rò pé we have been captured already our life is being used by them àwọn ni wọ́n ní wá tó mọ́ wá bí odò àgbẹ̀ lágbára kan wọ́n ti lo àwọn Fúlàní wọ́n ti lo ìjọba Fúlàní
all the offices tí ìjọba tí àwọn ìsìnkú wọn ti parí láti wá sọ wá di ìdàkudà nílẹ̀ Yorùbá so that nígbà tá a bá wá weak tá a lágbára wọn gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí i tó fi ní pa wá ká lè weak ká lè wá kárí àtẹ́tí place wọn òun pẹ̀lú nǹkan tó ti ṣe ń gbìyànjú tó àwọn náà wá fi Buhari náà wá fi accomplish gbogbo mission yẹn gbogbo mission Buhari ni pé to come and accomplish gbogbo plan ni wọn tí wọn ti ṣàtẹ̀mọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí consolidate agbára tí Buhari gbé wá nìyẹn òun náà ṣe dáàbò consequence tí wọ́n fi gbogbo Fúlàní ṣe security chief di entire Nigeria pé Fúlàní ló rẹ̀ di gbogbo security pátá Nàìjíríà. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká jí nítorí pé slave trade náà fi wá ṣe àwọn gómìnà tá à ń sọ̀rọ̀ yìí àwọn ní àti àwọn pastors tá à ń darú tí àbúrò mi dárúkọ láti ẹ̀kan gbogbo àwọn tá à ń sọ yìí sẹ́ àní ẹrú ni wọ́n tà wá sí they are slave traders president ni slave dealer senators o àwọn ọba àkọ́kọ́ tó fún ní oil jẹ́ pé abẹ́ òrùlé wọn ni oil wà tó ń tún sọ pé fún wọn ní nǹkan ohun ìní wọn gbogbo àwọn house of reps members wọ̀nyí gbogbo àwọn pastors yìí àwọn ni wọ́n kà wá fún bí ẹrú wọ́n àwọn òyìnbó yìí torí pé wọ́n kó wa bí ẹrú àwa la máa gbára wa kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe tá a bá gbára wa kò sí ẹ̀ tó máa gbà wá òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ òun so ẹ jẹ́ kí o gbọ́ Yorùbá ẹ jẹ́ ká dìde ẹ jẹ́ ká láti jẹ́ bàtí tí wàá sẹ́kọ̀ọ́ ẹ jẹ́ ká wọ̀ kẹ̀dá kí o gba àgbáyé mọ̀ ike we are in trouble a fẹ́ jáde kúrò ní Nàìjíríà kò kì í ṣẹ̀ṣẹ̀ náà ó tí àbárò ìgbésẹ̀ kò sí ẹni tó máa bá wa gbé o wọ́n dẹ̀ ní pé dáwọ́ pé ẹ̀dá àbí fún àrọ́ máa ń pa ìfún ẹ̀ mọ́ ni tá a bá ń bẹ̀rù wípé bí ìfẹ́ kú kìnnìkan títí tó máa fi jẹ wá wọ́n ti jẹ wá nísìnyí wọ́n ti fún wa títí tí wọ́n fún omi jáde tán ẹ̀jẹ̀ náà fẹ́ máa fún sí ìyẹn ni pé they want to eliminate us in mass òun lè ṣe rí tí wọ́n ti bọ́dà wa nísàlẹ̀ ń bí wọ́n ṣí bọ́dà sílẹ̀ lókè lọ́run torí pé ìjọba Buhari ni Tinubu continue ó dẹ̀ ṣe láì kó dẹ̀ lápò ìjọba yìí kò lágbára kankan ń bẹ̀ afẹ́ akọ̀ kò sí nǹkan tá a lè ṣe sí Tinubu represent wa gbogbo àwọn tó dẹ̀ sọ pé Tinubu ó ń ṣètò àwọn tiẹ̀ torí àwọn ló ń lò gẹ́gẹ́ bí slave traders òun ni slave dealers àwa fúnra wa la máa gbára wa ní agbára ṣe Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀ other topics tí ọ̀rẹ́ ọdún bá gbé àwọn bá ṣe máa tìtẹ̀ ní agbára Ọlọ́run máa tètè wọlé kí ẹ bá a sọ̀rọ̀ dáadáa ẹ ṣeun gan ni o ní agbára Ọlọ́run etí wa ò ní di o ojú wa dẹ̀ là á lè mọ̀ wípé oko ẹrú la wà àfi tá a bá kóra wa jọ láti gbára wa tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ẹ wo air force plane tó láǹdì yìí signal tọ́rí nípa Russia flag òun náà ṣe wá o ẹ jẹ́ káwa fúnra wa kárí sí àwọn tó ti kó lẹ́rú láti pípẹ́ wá tẹ gbogbo àgbáyé ní wákàtí ọ̀wọ̀ yìí tí dúdú wà pátápátá more than 70% of the entire blacks ní America ni o UK ni o DNA Yorùbá ló wà lára wọn àwọn tó kó wa ló kó ẹrú ní gbogbo tó ti kó lọ sóko ẹrú tí wọn ò rí lé dé sí mọ́ àwọn là ń pè ní dáńtà ń pè ní àwọn akátá àwọn èrèké nǹkan tá a máa rí fáìsì wọn láti máa ọ̀nà wọn láti gbà yí wa so ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ nítorí pé Yorùbá ò kì í ṣerú ọmọ ọba ni wá a gbọ́dọ̀ claim our whole royalty padà láti gba òmìnira wa tí a bá gbà á ó tọ́ fún wa nìyẹn ẹ ṣeun gan ni ẹ má bínú lágbára Ọlọ́run ẹ pẹ́ fún mi màmá rí yín bá ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa jọra wa bá sọ̀rọ̀ ẹ ṣeun. tó a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fatai Ogunribido pé wọ́n bá wa manage time yẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀ wá rí 1 hour yẹn lò fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ ní rally this is what the building looks like tẹ́ ń bọ̀ mo ń bọ̀ so if you're coming for the rally God's willing in October 12 postcode they need òun ní W12 7FA ẹ jẹ́ ká allow maybe 1 more to 2 calls ẹ bá ṣe briefly torí pé àfẹ́ kí program ju 3 hours lọ màá rush ẹ má bínú ẹgbọ́n sókè straight. yeah okay ẹgbẹ́ mi ta ẹ̀ka lẹ́tà gbogbo nǹkan tí àwọn tó sọ̀rọ̀ ẹ̀ sọ tán gbogbo wọn náà ọ̀nà jàǹnà bó Mr. Koiki briefly mo fẹ́ kẹjọ kẹ́ bá mi bóyá after ètò or bóyá another ètò mi tẹ̀ máa ṣe there is something going on nísàlẹ̀ lórí Nigeria báyìí and it's alleged èmi ò ní sọ pé tòótọ́ is there any I don't know to your best knowledge is there any agreement kankan lẹ́yìn àwọn leader wa bíi àwọn tó ń lead Yorùbá nation with Tinubu
any agreement, because what they are saying now is that artificial taveshi to Yoruba nation to Dodake that they want to back out of they are not pushing to report Ashiwaju to say to everybody. I don't know. I'm quite alleged, but it's kind of talk to generate. Sherry, you've said something that you said is a kind of thought. There's a lot of rumors that goes on that will go on, and people will always say, oh, in a rumor there's always going to be some evidence and fact. First and foremost, that's what I said. Enisuru. That's what I said. You should respond. Enisuru, I'm responding to the question now because this is a very, very important question, and I want to clear it out. First and foremost, okay, are we talking about the Dupo Onitiri version? Because if you're talking about Dupo Onitiri version, yes, okay. Dupo Onitiri, everybody knows the agenda. Okay. But over the answer, Nipa, I want to Baba Kitoya Tigbowo. I can tell you that is all bogus and there's nothing of such. That's false. Okay. Thank you for that. Many people sit down in their WhatsApp group and they don't have anything more than the fact that. This is not true. This is this. Many people know it's just a rumor and it's not true. That one aside. Then lórí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, Mr. Koiki, kò sí ìgbà kankan tí ó yẹ kí ọmọ Yorùbá àtàtà kó ronú pé a gbọ́dọ̀ wà nínú Nàìjíríà yìí. Àsìn kò yẹ kó jẹ́ thought wa rárá, kò tẹ̀ yẹ kó flash mind wa pé can we still remain in this Nigeria? Things are so bad, has been so bad. Okay. Tell us something compared north. Yeah, as in Irene. Okay. Things are so bad. Okay. So bad. 1,000 still the bread that they were mobile. Things are so bad. Okay. So Taba to pay the way that one you're saying Oyato. When people say things are so bad, Tobacco election Yoruba people will vote. That is what I'm saying. We are not in the same page. Okay, in terms of I want content prepare and that's the reason. That is the reason why we need to penetrate into that level of the people that still have these, myopic thinking that there is something in it with them. We got to go in all out for them. What I mean by that is, the education has to come up online and goes proper into, the local grassroots and penetrate it. If not, many of them will die. And like I said, I mean, I don't want to go into all the details, but I know that about 1 million people, I've said it and I stick to that, 1 million people will die before we get to where we're going. And those are the kind of people that will die along the line. That is it, because to be honest with you, if people, I want to take Kale from 2027, right? I know that already, yeah. To be honest with you. Yeah, it's only a con, which is right. Sometimes that's when you're saying some things, Nigeria, people are preparing. Even though, to be honest with you, yeah. we according to the rumor, that we are like, by towards to the Tamash election, there will be a build that everybody, each executive come out of 6 years. So then, Baba they say Tinubu is playing a lot of games. That particular one, that bill way, they want to amend the constitution and allow Tinubu to go on as a kind of a president. Only look on to change the constitution one. I will have to go back and come back on this particular instance. What they've done is they've changed the constitution to make the president take longer years than the one to lower Nisin. So Tinubu is also working. He's working. What Tinubu thinks is doing is he wants to be there longer than his expected timeline. And he wants to change that. Yes, so when they're telling him, when they're telling him about the constitution,
It's not talking about constitution. It's talking about how much more power Nimo need Timoli Fiwa. And it's not have the power to resolve the crisis of regional, restructure the country. It is for a different mission. It's a complete different mission. The rumor, Mr. Koiki, that was ball. The little, with my personal knowledge, I want to have a sumo politics APC stuff. That before we are planning to go back to regional government. One of the plans is the two coastal road from Lagos to Calabar, from coastal road from Badagry to Kano. So two regions according to the plan. I'm not. So what is the connection of the road gonna do if we go our separate way? The road. No, not separate, but we'll go back to regional government. Oh no, so what impact is that going? We see. Let me say something. Sherry, bridge is only blow down. That is what we are. So all this, Tinubu is using a delay tactics. He's a criminal. I've told everybody. Tinubu is going to do exactly what is going to. Sharon, don't play out in Mexico right now. I want to check more Mexico, Dada. Yeah. Kilo mansion in Mexico. According to Kota Mochi, drug barrel. That's exactly what Tinubu wants to do in Nigeria. As long as you know that, then that's exactly. But in Mexico, that is exactly what Tinubu is going to do for you in Nigeria. So that is exactly what Tinubu wants to do. Mission and Gongon here. So now how could we come out of this? How do you come out? Is because our people are not going to listen to what we are saying. They are not going to listen because they are under the influence of the marabouts. Most people think that we are just sitting there, people are not listening. They are under the influence of the Fulani marabouts. They're not going to listen. So that is where it will end up into the M1. Yeah. A lot of millions of, not money, billions of naira lolo. To settle some guys. 6 billion, 6 billion naira. You spend more than that. 6 billion, Lokosita. We come and protest the Southwest. Government. Yeah, it is local government. Omota, group Kokon, Wam Fayan Kokale, Wagba Ute, Wajadi, Adjeromi local government, La Papa. Kure, Oloja, Wagbatite, Olopa, Batite, Soja, Batite, Ponshi Kiwuni. That's why I tell you. And I'm more Igbo dear no con things were so calm. So a mimo you go to the ebite and be by the pa to con run je kekere awon yo wa won ronu koja ini. Sharing don't play out in Nigeria. Tinubu is shocked to see the flags of Russia on the ground and the territory of Nigeria. That he was not expecting. He's expecting a lot of things to fight him back. But the Russian flag came as one joker. And we don't even know what next. Time of people the next phase of what the Northerners are going to do again. I have done program for 3 years. I've never seen a Fulani come and talk to me live. So they are becoming very bold because they know that they have a lot in stock. So our people are not going to listen because Mosokwe Tinubu is holding 45% of the Yorubas, including our kings and our politicians. So they're not going to listen. Only though, you know now. If I'm not exaggerating, Tinubu Mafel, this man is fucking having. You know, everybody in Tassi. So the problem one here. Lagos Padilla, and I believe you are the one that has been creating
a lot of I've just seen you come into the chat. Don't run away yet. I want to go back because this particular Twitter handle has been one of those, and I hope is that one that has been fighting back to back. He has joined the show right now. Yeah, he's the right one. Yeah, but yours doesn't have the tick at the moment, so I believe this is not the right one. This is not the original one. No, can't show the original one. Let me have a look. 1 minute. Mumbo, brother, don't quit. Okay. Yeah. I want to tell you, Lagos party yìí. Bọ̀bọ̀ tó wọlé tó ń gbọ́ mi nísìn. Àwọn tí Tinubu ni. So these are the Otisajade olórí burúkú. Ṣẹ̀rígbó Otisajade. They're bombasted. Bishop ó ti kúrò lórí Twitter space tó ti ń sọ tí mo ti ń sọ Otisajade. Ẹ bá sọ̀rọ̀ lọ. Àwọn Yorùbá ọmọ náà face. But now, àwọn Fúlàní náà Màjàmùsá náà ń ṣe. Wọn ò mọ ẹ̀dà tó bá pé Ìgbò náà ń bá jù wọn ò mọ Yorùbá wọn rò pé àwa kan ní so wọn ò mọ níbo la lè gbà yọ níbo làwa náà lè gbà yọ. To be honest with you, níbo la fẹ́ gbà yọ. Ibi tá máa gbà yọ ni pé the North are playing the game that Tinubu is not expecting. The Southeast will play the game that Tinubu is not going to expect. And we are also going to play a game that he will not expect. And I will not say more than that. In time when you're fetching the pay, Sherry Taban one is in terms of pay, what is sign agreement to come, then they expect me to come out and say something and reveal something. And I'm not going to reveal anything. It doesn't matter, what the tricks that comes in. Look, I at least 4 years I've been in these. Sherry Tinubu and so on. Monty, the late Allah is of fame at Igbo, and I'll just leave it like that. Gbogbo yóò mọ̀ nǹkan sọ fáwa ní private nínú yàrá wọn nínú kọ̀rọ̀ wọn tó ń ṣe inú palace inú private residence wọn, and I'll just leave it like that. So yẹ ká máa bá ṣe lọ gbogbo kìíní yẹn ṣe ẹ má wọrí ara yín. So gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ wá ń gbọ́ wa báyìí láti lé tó wà lókè àjò tó wà ní kíní tẹ̀ ń gbọ́ ìlú. Kílódé tó ṣe sájáde tó tún wọlé padà ọmọ àlè bomb bastard Lagos party. Ẹ jẹ́ kí gbogbo wa ká ní ìrònú wàdà ká rò lẹ́ẹ̀mejì ní ilẹ̀ míì ilẹ̀ Yorùbá náà là ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi lọ́wọ́ báyìí wà ní Nàìjíríà. Only Igbo people must go. But Lagos party, I don't know whether it's the same one here. Otisalo Eke olórí burúkú. Only the Lagos, only Igbo must go on the 20th to 30th of August. I have only 1 month. Idiot. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi tó jọmọ Yorùbá ò wà nílé ò wà lájò gbọ́ dáadáa ní ju ìlú ìkan lọ ní ju ilẹ̀ Yorùbá ìkan lọ. Ẹ jẹ́ kí gbogbo akájọ pawọ́pọ̀ kájọ túnṣe. Nǹkan tó ní káàkù bá ní láti ṣe tó bá jẹ́ èèyàn kan lórí bá sọ̀rọ̀ ó wà ní Nàìjíríà èèyàn méjì lórí bá sọ̀rọ̀ ó wà lókè òkun ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ lè fowó ràn wọ́n lọ́wọ́ ẹ fi ràn àwọn yín tẹ́ lè fọ̀rọ̀ yìí sọ ẹ̀yin tẹ́ wà intellectual property ẹ jẹ́ kí gbogbo akájọ pawọ́pọ̀ kájọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá pé gbé kéyìn ẹ jẹ́ kájọ gbé. Mr. Koiki, Ọlọ́run adé ràn yín lọ́wọ́ agbára kan agbára yín. Thank you, sir. All right. Mr. Koiki, ẹjọ́ má bínú sir. Lagos media yẹn orúkọ ẹ̀ ní Ìfẹ́ Olúwa. Mo tẹ̀ ní orúkọ ẹ̀ kò sí nǹkan mọ́ orúkọ ẹ̀ ṣe orúkọ ẹ̀ is as useless to me anyway, it doesn't matter. Tẹ̀ ní orúkọ ẹ̀ ọmọ àlè ni. Ara àwọn olórí burúkú kí aláwọ̀ mọ̀mọ́ olórí bomb bastard ni ẹ̀rí tó ń wọlé tó ń jáde. All right, we've done the 3 hours clock already with 40 minutes past the hour. Moki Momsimi, Moki Dada, Moki Kunle Bakers for the super chat. And as many of us silent, quiet listeners, there's a lot that Tinubu thinks he knows about the North, just like
MK Abiola thinks he knows about the North until he was killed. Tó bá sọ fún ọmọ Yorùbá pé àwọn Hausa Fulani, no, àwọn Fulani, the Northerners, wọ́n máa pa Abiola, ṣé wọn àwọn èèyàn máa dispute ẹ̀ pé wọ́n lè pa. Tó bá sọ fún ọmọ Yorùbá before even the election of 1990 pé bàbá yìí o bó ṣe ń lọ yìí o àwọn máa pa sọ̀hún ni o, because he was one of them. He loves them, he enjoyed the, you know, everything around them until he was killed. And Tinubu was just like reason say gbogbo atabari picture yẹn màá lọ wá jáde again màá lò bí alọ́la àti bá ní time. A rí pé Tinubu lo ó máa wà lẹ́yìn MK Abiola. So òun fẹ́ prove nǹkan kan but wọ́n ní jẹ́ kó reprove délẹ̀. Whatever he's planning to prove wọ́n ní jẹ́ kó prove délẹ̀. So gbogbo ilé tán wá nísìn wọ́n sign agreement kan pẹ̀lú Tinubu. Tinubu is not going to sign any agreement with anybody to issue Yoruba nation. I can tell you that. Baba Froster gidi criminal gidi ni bàbá tẹ̀ ń rí yẹn. Tinubu ò ní sign any goddamn Allen Conde ọmọ àtọjọ́ mẹ́ta. I haven't signed you know, for a few days now. Mokin Grammar Comfort Adeleye. He's not going to sign any agreement with anybody. So bí àwọn bá sọ pé Tinubu ń sign agreement pẹ̀lú àwọn tó ń ṣe Yoruba nation ọmọ wọn ti gbé ní mugun. Yàwá Grace Oríṣiríṣi ọ ti gbé ní mugun. Oh yes, APC is already a dead party. APC tẹ́ ń rí yẹn is already a dead party. Ọmọ float party ní Mọ́lára. And that will the end of APC. The end of APC yìí 2015 ni gbọ́n mi kan ti sọ fún mi pé the end of APC ni 2015. Pé APC yẹn the end of it was from the 2015 after tọlọ march pẹ̀lú CPC olórí burúkú dead or alive Buhari tẹ̀yìn tí tó tá mọ̀ bí ó ti kú bó wà láyé bó kú sí Saudi bó sí Saudi whatever it happened. But gbogbo tó bò mọ́lẹ̀ ojú Ọlọ́run tó ẹ máa káwá wà worried. In tó ń pa wọ́n lẹ́kún nísìn ni pé ọ̀nà owó làwọn fẹ́ fi pa náà táwa ń sọ yìí. That's in tó fún àwọn ní concern nìyẹn because àwa ti jẹ́ bàbá headache fún Tinubu àtàwọn ẹ̀mẹ̀wẹ̀. Ìyẹn mo ṣe lọ pẹ̀lú àwọn governors. Ẹ rí pé I focus on the line because I want to end this program and I want us to go home with something. Because in every program, you have to take something concrete out of it. Tí bá ṣe program mo fẹ́ kẹ́ rántí nǹkan kan èyí tí mo ṣe láàárọ̀ apple àti mango trick. Àkókò mọ̀ pé lè ní máa tó wá sọ lálẹ́ but the trick tí Tinubu ń lò ó tútù bẹ̀rẹ̀ sí ń lò nísìn. It's a fraudster. Now let's even agree pẹ̀lú nǹkan táwọn èèyàn sọ pé wọ́n ti sign agreement. Ṣé wọ́n sign pẹ̀lú àwọn Igbo náà? Wọ́n bí wá ni o. Ṣé Tinubu bó sign pẹ̀lú àwọn Yorùbá has he done the same thing with the Southeast pẹ̀lú àwọn Simon Ekpa? So that means pé Simon Ekpa náà ti sign agreement pẹ̀lú Tinubu. Ṣé Simon Ekpa àbí Nnamdi Kanu ó ń sign lọ́wọ́lọ́wọ́ nísìnyí pé ọmọ Tinubu àbẹ já release mi ó tẹ̀ ti sú mi ibi tí mo wà báyìí. Ikú ti fi pa mí báyìí. Bàbá mi Razak Bankole ní Tinubu always telling lies. Àwọn tó mọ̀ dáadáa mọ̀ sí mi wà lára àwọn tó mọ̀ dáadáa. Ṣé bí èdè ló ń ṣe ní London kó tó padà sí Nàìjíríà ní 1999? Okay, ṣé Tinubu wà on exile ní UK? Ṣé àparọ́ ọmọ fún yẹn ni? Ṣé nígbà tó wà ní UK ṣé wọ̀ lẹ́gbẹ́? Mo ń béèrè ni èmi gan tẹ́ pé mo wà ní UK for 24 years ìyẹn kan lè sọ pé mo wà ní ẹgbẹ́ kankan but I participate in many events within the Nigerian community. Apart from being a media personnel, there was a lot of things, at least, kódà ìtọ́nà ń ṣe Ìjẹ̀bú Òde kìíní kan, mo kàn lọ represent ni pé yes, nítorí wọ́n náà ń lọ, wọ́n dẹ̀ mọ̀ pé Koiki ọmọ Ìjẹ̀bú ni ó yà nìṣó. La lọ sọ́dọ̀ bàbá bomb bastard olórí. Mo ní bomb bastard ní gbogbo wọn, the former Nigerian High Commissioner tó padà ṣe bẹ́ẹ̀dẹ̀ táwọn èèyàn kú sínú pátí ẹ̀ ní London bíbá gbogbo wọn la máa fún ní oyè oríṣiríṣi. Bàbá George Oguntade
àwọn èèyàn kú covid, àwọn èèyàn kú nígbà pati, àwọn tó lọ jẹ pati wọ́n padà kú, àìmọye àwọn tó kú dànù tí mo débẹ̀ tíyàwó ẹ̀ sọ pé wọ́n invite mi pé kó lọ sọ fún Koiki pé kó máa kúrò ní pati àwọn. Ṣèbí tí báwọn jà tipẹ́ yìí lẹ́sẹ̀ ń rò pé bóyá ó mọ̀ mí, ó náà mọ bàbá mi nígbà tí bàbá mi ṣe printing press. Mo sọ the same thing pẹ̀lú ìyàwó Ọbásanjọ́, bomb bastard, àwọn wèrè. Èyí lẹ́rìn wọn bí èèyàn, èmi ò rí wọn bí èèyàn, olórí burúkú ni gbogbo wọn. Wọ́n sì mí kọ́ ni kí n máa ṣépè fún mi. Bomb bastard ni gbogbo wọn. Ìyàwó Ọbásanjọ́ sọ fún mi pé òun ṣiṣẹ́ lábẹ́ bàbá mi nígbà tí bàbá mi tó ní printing press. Pé àwọn máa ṣe ìbògúndè. That was in 2017. Ọ̀tọ̀ nìkan tèmi bá lọ sábẹ́kúta. Àwọn tó mọ̀ mí lórí social media tó mọ̀ pé media ni mo ṣe wọ́n ní Mr. Koiki anytime tẹ́ bá ti wà Nàìjíríà àwa gbé èmi lẹ́yìn pọ́n máa fi mọ́tò air condition wá gbé mi, mọ́tò tó wá gbé mi orú mú mi dé Abẹ́òkúta ni, but mo mind, mo ní kó ṣí window, mo lọ fún wọn ní free publicity. Ẹ̀yin lẹ́sẹ̀ mọ̀ mí ẹ lọ sábẹ́kúta níbi tó ti ń ṣe kí ló ń pe aṣọ tó máa ń ṣe yẹn. I went there and from there wọ́n ní okay ká ṣeré lọ sábẹ́kúta Ọbásanjọ́ library, mo ní ó dáa àti ṣiṣẹ́ tẹ̀yìn tán. Èlò làwọn máa sọ fún mi, èlò lẹ́fẹ̀ẹ́ san fún mi. Ẹ̀yin lówó lọ́wọ́ ni, ẹ lówó náà. Ẹ yẹ ká wo bó ṣe lè work. Táwọn èèyàn bá rajà, tẹ bá make owó, ẹ look after me. Ìyẹn kan lè jáde Nàìjíríà kó sọ pé nígbà tí mo wá ń ṣe media fún yín for free, mo gba owó lọ́wọ́ yín. Èlò lẹ́fẹ̀ẹ́ san. And I'm talking about in 2017. Bá ṣe dé ọ̀dọ̀ OBJ library nìyẹn. Mo ti kọ́kọ́ débẹ̀ wọ̀ jẹ́ kí n wọlé. Mo know that. Wọ́n ní àwọn ṣe event kan nínú center yẹn. I was not allowed to go in. Wọ́n ní wọ́n invite me. Mo know that. In tí mo bá wá tẹ́lẹ̀ kan nìyẹn, library la fi wá wò, wọ́n dẹ̀ jẹ́ ká wọ library, wọ́n jẹ́ ká wọ library. Bí àyẹn ṣe sọ̀kalẹ̀ nínú private lift wọn báyìí, ọwọ́ mi ló jáde sí. Bí dẹ̀ ṣe súnmọ́ ẹ̀rọ tó wá látara London, àwọn sì kúrò kí màmá yìí ní bá súnmọ́ màmá yẹn. Ìyàwó Ọbásanjọ́ ni mò ń sọ yìí o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tẹ́ rè pé gbogbo àwọn ìyá yóò gbádùn, gbogbo wọn kòkòrò rìn lórí gbogbo wọn pátá. Bí ṣe súnmọ́ nìyẹn, ìbáná ẹ̀ka sọmọ́ mi, ó ní ẹ lọ káná lẹ́sẹ̀kẹsẹ̀ bí ṣe dárúkọ mi báyìí, orúkọ yẹn ring bed ni. Ó ní ọmọ Mọ̀jídì Koiki, mo ní bẹ́ẹ̀ ni. Ló bá so mímú. Ló bá dún ní ká padà sókè nínú private lift yẹn, gbogbo security wọ́n mi ta. Bọ̀bọ̀ tó sì wọlé táwọn ṣì ń fi máa rọ́fà Dubai, ọkùnrin ti sún lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyàwó mi ló bá wọn wé gèlè níjọ́ yẹn. Ẹ̀yin tẹ́ wà ń lé gbogbo àwọn olóṣèlú yẹn, olórí burúkú ni wọ́n dẹ̀ bomb bastard. So bí ṣe ń sọ lọ, ẹ bá rò pé gbogbo wọn gbádùn wọn. Bó ṣe gbé mi lọ sínú private lift ni bá ṣe padà sókè nìyẹn. Nígbà tá a padà sókè lóbìjè lòun náà ló jáde nínú yàrá ló ń ṣe kẹ̀tẹ̀ kòtò. Ìyẹn Ọbásanjọ́ kan náà bá dọ̀bálẹ̀ mú wá kí wọn. Lọ́wọ́ ní kí ni mo wá ṣe ní Abẹ́òkúta. Mo ní mọ́mì báyìí ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ kò mọ̀ mí àmọ́ra tẹ́lẹ̀, but for the father he knows my dad from the name of my dad. Orúkọ bàbá mi ìyẹn máa ń pè ta ní bàbá ìtò wà ní Scotland, ta ní bàbá ẹ̀. Èmi kò dárúkọ bàbá mi fún ìyàwó Ọbásanjọ́. Ó mú mi padà wọnú private lift. Wọ́n ní private lift. Àwọn tó bá mọ ibi Abẹ́òkúta kan náà ni mò ń sọ. So we went back. Mo kí Ọbásanjọ́ OBJ. Mo á ní mọ́mì lẹ́sẹ̀kẹsẹ̀ mi náà. Mo ní mo fẹ́ tẹ cover event on ṣe nísàlẹ̀ yẹn lọ́ba bounce mi lọ́níwọ̀ tó bẹ̀. Wọ́n náà làwọn ní bíbà. In táwọn bá ti sọ lọ́gbọ́dọ̀ gbà. Wọ́n náà ló bounce ẹ̀. Ìyá yẹn bá tẹ̀lé mi padà wá sísàlẹ̀. Ìgbà yẹn wọ́n ti sọ fún mi pé ṣé mo lè wá sí Ìbògúndè. Báwọn máa ní Ìbògúndè, àwọn tó jẹ́ ọmọ Ìbògún gbọ́ program báyìí. Tẹ bá wo live video nígbà yẹn ní 27 ẹ̀ẹ̀mejì ni mo cover. Wọ́n sanwó fún mi, ọ̀fẹ́ ni mo ṣe. Èyí máa ń rò pé téèyàn bá ti wà pẹ̀lú àwọn Ọbásanjọ́, bọ̀ mo wá láìkì kí lọ bá yẹn, ẹ fún mi lórúkọ bá yẹn, Bákẹ́ntì, kábíyèsí yẹn, kábíyèsí Ìbògún, bàbá yẹn like mi gan. Mo dẹ̀ ti mọ àwọn, èmi ò tẹ̀ wá mọ̀ pé axis kan náà ní gbogbo area yẹn. Ẹ̀ẹ̀mejì ni mo bá yín cover Ìbògúndè, tó san £1 fún mi. Ẹ̀yin wá ń pọ́n wọn lé. Ẹ̀yin wá wà nù Nàìjíríà, ẹ̀yin náà máa fún yín contract, Ọbásanjọ́ máa fún yín contract, ìyàwó ẹ̀ máa fún yín contract. Kí má fọ̀rọ̀ gùn. La bá
nìyá yẹn bá tẹ̀lé mi padà wá sísàlẹ̀ la bá wọnú hall yẹn lọ àwọn tó ti bounce mi tẹ́lẹ̀ bọ́ ṣe rí ìyàwó bá sọjọ́ báyìí mọ́mì ẹ má pe mọ́mì lòun náà bá pọ́n mi lé ọmọ mi dé nísìn òun náà fẹ́ cover mídíà ni ẹni kò lè cover ní bíbá wọ́n ní ká ló sọ bẹ́ẹ̀ mo ní ẹ̀yìn kọ́lẹ̀ sọ bẹ́ẹ̀ lẹ́ǹkan nìyẹn bá ẹmọ nàìjíríà ló bá ń fẹ́ ṣẹ́jú sí bẹ́ẹ̀ ṣẹ́jú sí mi ṣé mi jẹ́gẹ́ bí ọmọ nàìjíríà bíbá ẹni mo sọ fún abroad mo ti wá mo sọ fún yín pé ká kọ̀ọ̀kan fún nǹkan tẹ̀ ń ṣe ní bíbá ilẹ̀ bounce mi no whatever you want to do you can do it that is the kind of must you know somebody lábá já wọnú hall jọ pa gbogbo music lèmi náà picture yẹn wà lọ́wọ́ mi màá ní kó bá mi wá jáde màá show ẹ̀ fún yín lọ́la lèmi náà bá ń dẹ́ngẹ́ post awọnulé just to let you know pé èmi ti wà on the mission ọ̀rẹ́ mi come to Nigeria ìgbà tẹ́mi wá Nigeria wò bíbà bẹ́ẹ̀ dà kó dọ́dọ̀ Ọbásanjọ́ àṣé ó sì máa tẹ́ mo sì máa lọ tẹ́ níwájú wọn ìyá burúkú yẹn December ló ń ṣe ìbògúndé yẹn nígbà tá a máa lọ èmi ò dẹ̀ ní mọ́tò ní Nàìjíríà ọ̀kadà ni máa ń gbé káàkiri àwa bọ́lẹ̀ ní junction kan ṣá àwa gbé ọ̀kadà tó máa gbé wa wọnú ìbògùn ọmọ Ọlọ́run ló ní kí n má wọ white tí mo fẹ́ wọ̀ mo fi yẹn sínú backpack aṣọ tí mo wọ̀ bú débẹ̀ ni bá ṣe wá dọ́dọ̀ wọn mo fẹ́ kẹ́ máa farabalẹ̀ gbọ́ ẹ̀yin tẹ́ ń jẹ́ ọmọ Nàìjíríà pé these people have no iota of respect for anybody wọ́n lè respect ẹ̀ lẹ́nìkan ya wèrè lọ́la ìyá yẹn ya wèrè mọ́ mi lọ́wọ́ o ìyàwó Ọbásanjọ́ kan náà tó ń gbé sílé tó ń tẹ̀lé káàkiri nísìn tó máa ń lọ sọ́dọ̀ ìyá àdúrà tó máa ń lo glasses yẹn woman tó ga yẹn òun náà ni ó tún náà another wife kan ìyẹn wá fine ìyẹn da àjọ pàdé ní ọ̀dọ̀ Kòdàpọ̀ Williams ní Àkókò Londo State bí ìyàwó náà lè máa pè wọ́n London làwọn wà màmá dáadáa ni màmá yẹn ó tẹ̀ tójọ́ mẹ́ta tí mo ti gbúrò wọn làbá débògùn bí ṣe débẹ̀ báyìí pálọ̀ yẹn tóbi gan gbogbo ẹ̀ ń ṣe yàntàn ló ń ṣe yùntàn bí ṣe wọlé báyìí èmi tẹ̀ ká pé the same ẹ̀nà àpọ́nlé tó gbé fún mi ní lábẹ́òkúta ló máa tún gbé fún mi ní bògùn ní bá sọ wá ní mọ́mí èmi ní who invite the first question tó bẹ ó ní who invited you ó yà pé mo gbọ́rú ẹ̀rí. That is the kind of tricks that this bastard use on every single one of us. Mo ní ẹ̀wọ̀n pa ara ọmọ London àbí à ń ṣe èrè ni mo sọ yẹn mo kàn sọ sókùn mi wá ìyá ìyá wèrè ni bẹ́ẹ̀ làwọn DSS tó ń fún wọn ní protection làwọn yẹn ti ṣẹ́jú sí mi pé ẹ̀mọ̀ káwọn yẹn ti rí mi later èmi náà ti di big boy lábẹ́òkúta nìyẹn o sọ àwọn yẹn ti dá mi mọ̀ ara mi ti ń hot inú ti ń bí mi ó ní who invited you bí ẹ torí àwọn guests tó wá wà nínú pálọ̀ wọn ni o who invited you I didn't invite you nobody invited you money but in Abẹ́òkúta no ìbánu ilé ìdóbẹ̀lẹ̀ ni làwọn DSS ní sáà mú mi mọ́ ọ̀ṣà mú mi wọ yàrá kan pé skọ́nskọ́n wà lórí ìyá yẹn o what do you want to do don't listen for now kò gbọ́n kankan mọ́ o. But that doesn't mean that you cannot be in this program. Olórí burúkú ìbùkún la mọ́ sùn. They are all born bastard. Ìyẹn náà dé later gbogbo wọn ṣì yan tan yòtò. Orí Ọbásanjọ́ báyìí ibi tí mo ti ń rìn kọ́ mo kàn ń wò báyìí ni. So when some of you, what I just want to let us know tonight is that these are criminals that are fraudsters. Wọ́n máa ń trick èèyàn. Àwọn ló máa pọ́n yín lé, àwọn ló máa já yín wálẹ̀. I was but later, she apologized and but at the end of the day, ògùn ṣe pé mo gbọ́wọ́ lórí ẹ̀ kábíyèsí ọba ìbògùn yẹn mo rántí orúkọ wọn mọ́ ó ràn pé bákẹ́ǹtì lè fẹ́ fún mi lórúkọ wọn bàbá yẹn like me gan mo ṣe bá wọn sọ̀rọ̀ some 2 years ago bàbá yẹn wá ní ọba ìbògùn yẹn lélẹ̀ His Royal Highness Ọba Adésínà Káyọ̀dé Fálúàdé Olú of Ìbògùn picture wọn lọ́sẹ̀ fi ránṣẹ́ sí mi àwọn lélẹ̀ bàbá yẹn like me gan mo dé ọ̀dọ̀ tí wọn many times for another thing entirely ẹ máa rò pé wọ́n boy ẹ máa ń wọ́ndà ẹ bá sórí social media ẹ rò pé orí social media ló ti mọ̀ mí Nàìjíríà ni ẹ̀ẹ̀mejì ni mo cover Ìbògùn day tí wọ́n san £1 fún mi because I didn't need the money. I just wanted to do it. I love what I was doing and I was very, very passionate about it.
so tẹ́ bá ṣe ń rí mi pé lálẹ́ pé ta lélẹ̀ lọ sí Ìbògùn pé Koikimedia ṣó wá sí bíbáyìí. And I have video evidence and so many other pictures. Mo kí kábíyèsí. Wọ́n tẹ̀ pé wọ́n lọ́la. Ìtọ́ sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation mo ní sọ fún yín. Ìgbà àwọn eléyìí tí wọ́n mọ̀ pé Yorùbá ń lọ. Ìtí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation is not for the public consumption. Ẹ yẹ ká dé mọ́ bẹ́ẹ̀. So what I'm just trying to explain to us that these are tricks that politicians, mo kí Akalamago, brother me, I gotta go now because as you can tell, you know, it's 10 o'clock. It's 3 hours, 30 minutes. Kò ń ṣe kí program gùn la fẹ́ mo fẹ́ kẹ́ mú kankan kúrò ńbẹ̀. So tá bá lè ṣe bẹ́ẹ̀ fẹ́ mi tí mo wá láti UK. Èyí tẹ́ wá ń lé ajá ló máa fi sórí títì tó máa fi lé yín dànù. Bọ̀ torí pé èmi náà ó mọ bàbá mi náà. Àná òun ló ṣàlàyé bàbá mi fún mi. Pé àwọn ọmọ jídì ló tún so mọ́ mi pé you are now a big man. Where do you live? Mo ní London. Who is your mother? Mo dárúkọ mọ́ sí mi. Àwọn gbọ́n gbà pé màmá ẹ̀ lọ London. But they are nothing. Tó o bá ti lọ máa tọrọ bárà lọ́wọ́ wọn, o máa lápọ̀nlé lọ́wọ́ wọn. But ẹ bá ti ń lọ, dádì, project mi, ẹ bá mi pé governor. Wèrè ní gbogbo wọn níbẹ̀ pé governor kankan, wọ́n máa sọ sínú fáìlì ni. Inú bíìlì lọ́ máa jù sí. So we need a country that works, a country where you don't need somebody to know somebody to contact somebody. Look, ìlú ìyẹn ni bèbí yẹn sọ pé abẹ́ sínwín 9 million jobs wà lórí Reed, lórí Indeed. Immigrant wo ló ń gbaṣẹ́ lọ́wọ́ yín? 9 million ló wà lórí Reed, iṣẹ́ tó wà nílùú yìí. Ṣé fẹ́ ṣiṣẹ́ cleaning ni? Ṣé fẹ́ ṣiṣẹ́ hairdresser ni? So ẹ̀yin ọmọ Yorùbá, mo kí ẹ̀gbọ́n mi, ẹ má yẹ kí èèyàn kan fún yín. Gbogbo àwọn olóṣèlú, they are all the same. Look, family mi kan mo fẹ́ go into too much details. Mo tẹ̀lé so many times nígbà tí mo wá Nàìjíríà, mo máa ń rẹ́rìn ni. Ṣé òṣèlú náà lẹ ń ṣeré àní ẹ̀gbọ́n ló máa ń pè mí. Àní ẹ̀gbọ́n. Bí wọ́n máa já níjọ́ kan, mo ní ìkọ̀kọ̀ ní já nìkan tó ń ṣe, àwọn ọmọ máa já níjọ́ kan. Ẹ̀mọ́ tó máa ń ṣe fún yín. Wọ́n á fún yín ní hajj, wọ́n á fún yín ní Jerusalem trip, bó wọ́n ní fún yín lówó. Ẹ wá máa lobby fún slot. So tẹ́ bá rí ẹni tó lọ sí Mecca, lára slot tó gbé fún wọn nìyẹn. That's why people lobby and lobby and lobby. Bẹ̀rù àwọn MC Olúọmọ àwọn yẹn, àwọn big boys làwọn yẹn, àwọn yẹn jẹ́ owó orí títì ní 400 million every month ló ń gbà lójú títì. So ẹ ká dé mọ́ bẹ́ẹ̀ for now. Mo kàn yẹ kẹ́ mọ̀ pé this will not work. That kind of society kò lè work. Society tèmi rí from 2015 títí dé 2018 ni mo ti wálé. Kí tó wá wálé ní 29. Ó rà pé mo wálé ní 2019 kẹ́ tó ṣe election. I was almost lynched to death lórí burúkú àwọn tó wà ní estate kan lábẹ́òkúta. Tán ní kí ni mò ń ṣe, mo ní mò ń record. Wọ́n ní kí ni mo mì pé mò ń record. Ṣé mo rí pé nǹkan lọ níbẹ̀? Mo ní kí ló ń lọ níbẹ̀? Ṣé ojú ń dùn wọ ò rí pé mo gbé INEC badge sára? Ojú ń dùn yìí. Wọ́n ní ṣẹ́dọ̀ NTA mo ti wá, mo ní kí ló jẹ́ NTA, mo ní Koikimedia, wọ́n ní àwọn ló jẹ́ Koikimedia, mo ní international media. Mo ní ṣé wọ́n ní media kan lè wá cover ní bíbá ni. Crime ní gbogbo wọn. Election tẹ́ ṣe lé Ogun State ní 2019. Mo pity gbogbo yín. Ẹ tún máa ń fẹ́ lọ ṣe election mi. Kò lè work. Ó lè ní gbogbo wọn. The 60 lane jẹ́ mo kí yan. So ibi tá máa rí mọ́ nìyẹn for lálẹ́ yìí. So ká tún continue ní ọ̀la. Kọ́lọ́n kó ṣọ́ wa dọ̀la. Igwe James mo kí gbogbo ọmọ Yorùbá. Mo kí Masbi. Mo kí àwọn medias wa. Holiday ló ń lọ ní ilẹ̀ àjòjì àti Jerusalem. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń lobby fún ni. Tó bá yẹ pé mo fẹ́ gba Mecca màá ti gbà tipẹ́ láti 2015 tí àwọn APC ti wà lórí ìjọba. They are all the same. Àti PDP àti APC o. Màá dúpẹ́ pé àbàràjẹ́. Ìyẹn mo ṣe lè jáde kí n nọ́ọ̀kì gbogbo wọn. Kọ́ mú rìsíìtì jáde pé wọ́n sanwó fún àwa àbọ̀ ń ṣeré àwọn olósanwó fún criminals. Kàkà bẹ́ẹ̀ service wa à ń fún yín for free ni. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọlẹ́ǹkan sí o. Odò agbóhà kò ní gbé ọ̀dà lẹ̀. Kí n máa lọ tirẹ̀ mí náà. Ìta ṣe tó lálẹ́. So mo kí Bishop Adesina, mo kí gbogbo ẹ̀yin tẹ́ dá sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa tún wò. Mo bẹ ṣe wọ́n wò yẹn ẹ̀sánwó ẹ̀dáwó sílé Ọlọ́run.
We're having a good numbers of people that are watching us. We appreciate it, but we need your contribution so that we can do other things and other things and other things, you know. Yeah, I send message nísinsìnyí pé bàbá ọmọ electricity ti lọ́lẹ̀ o. Text message ìyàwó mi ó ṣe wọlé ní sẹ́ ó lè send sí mi. Electricity ti lọ́lẹ̀ o. Tètè mówó jáde. Ṣé ti bá dé lọ́la nísìn àbí tá wà lọ́la tí mo wà lọ́túnla. Koiki bó ló wà mo ní nánú ilé mi kí ló mi pò ní nánú ilé ẹ̀. Ẹ̀wọ̀n pé kò ní make sense. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. My first time here, well done sir. Àjọ ní àjọṣepọ̀ tó dáa. À ń bá Tinubu jà níbi a nífẹ̀ẹ́ o, a máa ń bú dáadáa o. A fẹ́ràn Nàìjíríà níbí báyìí o, Yorùbá ni wá o. Tẹ́ bá ti wà pé kájọ máa àdẹ ń ṣe crypto níbí báyìí, à ń ṣe yahoo níbí báyìí. Ọmọlúàbí ni wá, à ń bára wa sọ̀rọ̀. A máa ń bínú síra wa, a dẹ̀ máa ń gbọ́ síra wa lẹ́nu. Tó bá jẹ́ pé irú platform tẹ́ fẹ́ nìyẹn, à ń sọ̀rọ̀ kó àtòbó ń bí o, à ń ṣe fracas níbí o. Platform oríṣiríṣi ló wà o, self determination là ń pè bíbá yìí o, lábẹ́ bàbá wa olóyè àti bàbá mi ọmọ Adéyẹmọ àti Professor Adébánjá Akérè. Ẹ tó bá jẹ́ first timer, ẹ jókòó, ẹ gbọ́n tí mò ń sọ. Tẹ́ bá ní ìbéèrè, ẹ tọ́jú ẹ̀ pamọ́ pé Koiki báyìí màá dá yín lóhùn. Wọ́n tó bá bú mi màá bú bàbá ẹ o. Ọmọ tó so bó ṣe jẹ́ nìyẹn. So nígbà mi ẹ lè má rí notification iṣẹ́ tí Lai Muhammed ṣe sílẹ̀ fún platform mi nìyẹn. Ó reported mi èmi Simon Ekpa Nnamdi Kanu àtàwọn mélòó kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bí àwa la fi pín Nàìjíríà pé kó take me out completely. But mo sọ fún Google pé ṣé orí yín pé ṣá ṣé Nàìjíríà ni mò ń gbé, ṣé Nàìjíríà mo ti register platform wọ́n ní no. Mo ní ẹ sọ fún Lai Muhammed pé bomb bastard ni ìjọ tó bá wá London máa sọ bẹ́ẹ̀ fún lójú ẹ̀. So they make sure that the platform you will not get notification. So search for me. I don't have a time for programs, but you will always find me after my program or live. Moki Bubuao. I gotta go now. Thanks so much. Moki Momsi Milan Konsi. Moki Bubu our family. Moki Aburo. Moki Bubayin Korodu. Moki Walata. Moki Bubayin Tia Shisheni NHS. Moti Kindada at the beginning of the program. Ẹ jẹ́ ká pàdé ní October nígbà tó lóyè ń bọ̀ ní London. Bẹ́ẹ̀ni, pastor ni wọ́n náà wọ́n support Yorùbá nation ní Koiki, àdúrà yẹn á máa gbà ní. Gbogbo ibi tẹ́ bá ń ṣe sí, tẹ́ bá ti sọ pé lórúkọ Jésù, á ti gbà kẹ́ tó dárúkọ Jésù. Thank you so much and good night. I will be back again tomorrow and next day and next day and next day. Anthem ni mo wá so that I can kick the anthem in and we can go home and sleep. Good night, everybody. ICTV, brother mi, mo wá tún lọ wá àwọn program yìí náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀. Thanks so much. If you couldn't get through with the call, I'm sure there will be some other time you will call in. And on that note, Orileede Masun, ó dàárọ̀. Orileede. Kàgbéga. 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 Ìgbàgbọ́ ni bàtì bẹ̀rù. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Àwọn ọmọ Odùduwà, ọmọ Odùduwà dìde bọ́ sí ipò. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa níṣẹ́. Wọ́n ní. Good night, everybody. I'll see you later. Ó dàárọ̀.